Thank you guys. Thank you. Thank you everyone. Hello people. How long? Thank you guys. Thank you people. Yeah, thank you. Good evening everyone. Good evening viewers. Good evening. Hello, good afternoon, good morning fans all around the world. I'm saying hello to each and every one of you. Thank you guys, thank you. Yeah, lovely outfit I've got there. Beautiful. My fans that lives in America, I'm sure a whole lot of them are still at work, and that was the reason why I delayed the show, you know, for another 30 minutes. I would like all my fans worldwide to join me. You guys should please share this video. Let's share till we enter about 1,000 plus. So eba mi share mo ki gbogbo ẹ̀yin pàdé Abike Jagaban, ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀yin tí ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin fans Abike Jagaban worldwide. I welcome you all on this evening live chat. It's good to have you guys here. It's always a delight to welcome your opinion, your suggestions and advice on this show. So thank you so much for being a part of this drip. I welcome you all. I told you that I cannot predominantly run this show without you guys. There's no me. Without God, there's no us. So thank you for being a part of the vision. Thank you so much. I welcome you all on back. Thank you very much. Mo kí yín káàbọ̀ sórí ètò gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin uncle, ẹ̀yin aunties mi, ẹ̀yin ọ̀rẹ́ Jagaban, ẹ̀yin pàdé ẹ̀, ẹ̀yin ọkọ, ẹ̀yin boyfriend, àlè yìí náà ní nǹkan yíyàn. Ìmọ̀ tí lè ṣe sí. Bọ́mọ ẹni bá dára ó di dandan kọ́kùnrin mọ́ lé káàkiri. Wọ́n lé mi lọ́lọ́kù o. Adúpẹ́ fọ́lọ́run o. Kíní tí ó bá tàmọ́ ni wọ́n nílé, so adúpẹ́ fọ́lọ́run pé wọ́n ṣì ń lé àwa torí ọmọ tó snake Jaga snake
So thank you so much, guys, for being a part of this vision. Ati 1 year, o ṣe díẹ̀, o tọ́dún kan, a máa dúpẹ́ f'Ọlọ́run for bringing us, you know, this far. You know, Olúwa ṣeun. Láìsí ẹ̀yin, kò sí Abike Jagaban. Láìsí Ọlọ́run, kò sí kankan nínú wa. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba jídára ni, àṣeyìí òun ni. Ọba tó sọ pé kò ńgbà tí ẹ̀dá bá rò kó tán. Ọlọ́run tó sọ pé òun ni má ṣe bẹ̀rù. Ó ní bó bá wò òun, ó lóun á jẹ́ kán bí ọmọ òòjọ́ láàárọ̀ tó bá wò òun Ọlọ́run wá lù pa tó bá máa fi di alẹ́. Nígbà tárúgbó wà ńbẹ̀ tó wọn Ọlọ́run ò pa. Ó ní tó bá wá wò òun Abike òun Ọlọ́run, ó lóun á jẹ́ kí ẹlòmíì dàgbàdàgbà. Ọmọ tó bá fún gbà mí, ó lóun Ọlọ́run á lù pa. Òun kàdé wẹ́ lómi, òun á fún lọ́mọ ànídálẹ́, àṣeyìí òun ni ọba jídára ní tẹ́dá kan ò tó bí. So ká dúpẹ́ f'Ọlọ́run tí ò fi wá dára tí òun wà. Alhamdulillah rabbil alamin. Adúpẹ́ f'Ọlọ́run, adúpẹ́ f'Ọlọ́run, adúpẹ́ f'Ọlọ́run. Bọ́tà ṣe ń lùlù bàjẹ́ tó Ọlọ́run ò jẹ́ kó dún. Wọ́n ń lù lọ́tún, wọ́n ń lù lósì, wọ́n fẹ́ kó dún, wọ́n fẹ́ kó bàjẹ́. Wọ́n gbẹ́ kòtò, wọ́n fẹ́ ká kó sínú ẹ̀ ká má dìde mọ́. Gbogbo èrò bí tọ́ta rò sí wa bí kó ṣe ni. Gbogbo ìlùbàjẹ́ tán lù, wọ́n fẹ́ ká bọ́ta jó sí. Àmọ́ nítorí pé Ọlọ́run ni Ọlọ́run, kò máa jẹ́ ká tiẹ̀ retí gbọ́ débi pé àjò sí. Adúpẹ́ f'Ọlọ́run. Ọ̀tá wò wá títí. Ó ní lójú ewúrẹ́ wọ́n níbi kálápàtà kú ni. Àbí bẹ́ẹ̀ kọ́ lójú àwọn ọ̀tá yé wa bí ká sùn ká má jí mọ́ ni. Àmọ́ torí pé Ọlọ́run ni Ọlọ́run ọba jídára kó máa jẹ́ kí mọ̀tá yẹn máa ṣẹ lórí wa. Àwọ̀ṣọ inú ń bọ̀tà àárín ìlílẹ̀ wọ́n nínú ń bẹ́lẹ́ ṣi. À ń jóúnjẹ àárọ̀ tó ń bá tọ̀sán ń bá talẹ́. Inú máa ń bí àwọn ọ̀rẹ́ mi tàn súnmọ́yàn ká má wàá sọ ọ̀tá. Ẹ jẹ́ ká dúpẹ́ f'Ọlọ́run jàre. Ọba jídára ni. Ibi tó ti jọ mí lójú jù lára rẹ̀ tó máa ń dá. Òun ni kí n gbọ́ pé àwọn kan dúró kọ́ láwọn ayé àwọn tó bí àwọn parapọ̀ àwọn abiyamọ ayé àwọn fẹ́ ṣépè fọ́yàn kan. Ọlọ́run lòun òun Ọlọ́run. Ó ní tí ò bá tí ìyá òun ó ní kò tí ìyá ẹ̀dá ni. A wá yọ ẹni yẹn lọ́wọ́ wọn báyìí. Ìgbà yẹn a wá bẹ̀rẹ̀ sí ní progress ẹni yẹn. A máa pò kìkì ẹ̀, a máa pò kìkì ẹ̀, a máa pò kìkì ẹ̀ ní kíákíá. Àwọn ọ̀tá ayé a máa wò pé kí ló dé? Ṣọ́mọ ta ní ká ṣe kí ni ká sọ wẹ́ẹ̀dẹ́lẹ̀ ṣóun ló ń pele sí lójú ayé wa yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ f'Ọlọ́run. To those of you that are my non-Yoruba speaking audience, I really apologize that I'm going to run most of tonight's, you know, topic in Yoruba language. You know, I would just like the people that are involved, you know, to understand me fully. I would not like to speak too much Oyinbo, too much English, because I would like all my Yoruba people that are involved in this unrest, in this ruckus, in this fracas, to understand it, because I know most of them don't even understand deep English. So I'm not going to be using my dictionary, those big grammar tonight. No use of those big grammar. I will come down to their level. I would like each and every one of them to understand what I'm saying. So peradventure, if there's anything, you know, I have to chip in English, then you guys will be at advantage of that very line. So you can hang on if you want to understand, if you want to know what is happening tonight. But like I wrote out there, that's peace pact with terms. Peace pact with terms. What is pact? Is an agreement. What is treaty? It's like a paper signed by two different people. It could be country, it could be two different, you know, partners to reach an agreement. You sign a treaty. Both of you will sign a treaty to reach an agreement with terms. So that is what I'm doing tonight. I'm signing a peace pact. We are signing this peace treaty, the agreement between the Omoewe and Omoaye, but with terms and conditions. Sorry about that, people. Right? Omoibiru Adamo Ipiesi Wade o Waidu Lomo. Okay now. Alaji ló kàn lálẹ́ yìí o. Ẹ ṣá ra máa gbọ́ bàrí yẹn kó ra máa dún bẹ́ẹ̀. Oh, network, there's nothing wrong with network. Someone actually called my WhatsApp and I had to call them off. So people, I want to believe most of my audience tonight are Yoruba people. The Yoruba indigene. Sorry. Are you an Ogun State? Abeokuta, Oyo, Ilaro, Ibadan, whatever, Ekiti. Isale Eko, Lagosian on this medium tonight.
sit down and relax. Let's take the ride together. It's going to be really thunderous, like I promise. It's going to be loud. I ain't here to cry, to get emotional for anyone. No, you see, that my hair, I don't want it to be coming romancing my face. So, you know, I don't like hair romancing my face. Anyway, guys, let's get at it. There's been a lot going on social media in recent time. And as you all know, my impact in the drama and every other person that are involved impact in the drama. Gẹ́gẹ́ bí gbogbo ń ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lórí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí a rójú tú ẹ̀ tí a mọ ìdí ẹ̀ ẹ mọ ipa tèmi Abike Jagaban kó nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀hún ní orí social media ẹ mọ ipa tí every other person kó ní orí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ní orí social media. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà níbí ní alẹ́ yìí máa rọ̀ yín máa bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi share video yìí. I am calling on all Yoruba, all Nigerians in diaspora to come together to listen to what is happening. We've had a lot of critics all around the world. Some people will watch us and they will be like, àwọn obìnrin yẹn wọ́n jà ní London, kò máa ń ṣèjà kékeré, ẹ má dá wọn lóhùn, wọn lọ́kọ ni, wọn lẹ́bí ni, wọn lólùbáwí ni, wọn ọ̀rẹ́ ni dó wọn dáadáa ni. Àmọ́ ìjẹ́ mọ̀ kọ́ sọ pé ẹni tó kàn ló mọ̀. Ìbá ṣe pé ó kan ìkan lára àwọn wọ̀nyí tí wọ́n rànú ẹnu wọn ni. Bóyá wọn ò bá mọ nǹkan tó ń sọ ẹni tó kàn ló mọ̀ ẹni tá bá nà wọ́n lòun ni ara máa ń ta kò wá ń ṣe gbogbo ìgbà náà ní pé tó máa ti gbá ilé tí ọ̀tún kó máa kọ tòsì sí irọ́ o bẹ́ẹ̀ lómi bá gbá ilé tí ọ̀tún fi rọ́ṣì kó méjì fún padà ní etí òsì double slap etí òsì ẹ̀. So next time tí ọwọ́ ẹ̀ bá fẹ́ yá á rántí pé slap kan ṣì wà reserved nínú méjì tí wọ́n fún òun tó jẹ́ pé ẹni tóun bá tún gbá nẹ́ẹ̀sì ìgbà tí kan ṣì wà o rìsàvù á nílé tí òun torí ẹyọ kan mo gbára wájú méjì ló gbá òun o ayaran tí a ká ọwọ́ ọmọ ẹ̀ sí aṣọ. So let's endeavor to share this video. I would like all my fans all around the world gbogbo àwọn olólùfẹ́ Abike Jagaban ni mo fẹ́ kàn gbọ́ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀. So please guys kindly share as I reduce that music. So the music is going to be lowered now. Thank you, Mofe. I've lowered the music. So you guys should join me. Let's talk it. Let's rub minds together. I've been seeing a lot of things going on since yesterday morning. Àti oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tí mò ń kà lọ́tùn lósì yìí? What is happening? Èní ò kì í ṣe ọjọ́ ọjà rárá. Ọjọ́ àlàyé náà máa ń pè ní ká ṣe àlàyé kó yéra wa yéké gbogbo ìgbà náà kọ́ l'Abike máa wá ló máa jójójójó ló máa kọrin fún yín ẹ mọ̀ pé ìgbà mi wá ní ọ̀rọ̀ wà kò sí ààyè ìgbà mi àyà wà kò ní sí ọ̀rọ̀ ẹ mọ̀ pé gbogbo ọjọ́ tó bá wọn èmi Abike máa jẹ́ káyè wà máa jẹ́ kí ọ̀rọ̀ tún wà ìjọ́ tó bá wọn mi kí n fọ̀rọ̀ wọn ṣẹ̀fẹ̀ máa jẹ́ kí ọ̀rọ̀ wà kò ní sí ààyè ìjọ́ tó bá wù mí máa jẹ́ káyè wà mi ò ní fọ̀rọ̀ sí máa da gbogbo ẹ̀ sí ẹ̀fẹ̀ máa fi wọ́n pa máa fi wọ́n nù máa kúrò ńbẹ̀ nítorí pásíkò tí tò ní gbogbo ọjọ́ tó bá wù mí kí n jókòó bí ọlọ́pọlọ ọmọ tó kàn lé ọgbọ́n tó dàgbà sílé òye tó jókòó tó bá wọn àgbàlagbà jẹun tó bá wọn múlẹ̀ òun lèmi Abike Jagaban òun lèmi tó lọ pẹ́ Basira Gaba ọmọ tó kàn lé ọgbọ́n tó bọ̀ fàgbà ni èmi ò kí ń yájú sí àwọn àgbàlagbà wọn ní arọ́ba fún wọn lòun lọ bá ń pa gbogbo àwọn tó súnmọ́ mi tó mọ̀ mi tó mọ orú ọmọ tí mo jẹ́ tó jẹ́ àwọn àǹtí mi díẹ̀díẹ̀ pàápàá wọn sọ fún yín pé olú ọmọ ni ọmọ tó ṣe yangàn ni ọmọ tó yẹ pé tí kò bá sínlé gbogbo lè máa ń mọ̀ ní pé olú ọmọ ò sínlé òun ni Abike òun ni Tolúlọpẹ́ Basira Gaba tí ẹ mọ̀ bí àwọn tí wọn ò lójú tí wọn ò bá wá rí èmi Abike mo rí mo dẹ̀ mọ̀ àwọn tó wá mọ iyì mi tó mọ̀ mi tó súnmọ́ mi dáadáa wọ́n mọ̀ mi wọ́n sọ pé yes ọmọ tó kàn lé ọgbọ́n ọmọ tó rọ̀dá ṣákálẹ̀ nínú ẹ̀ ni kò ń ṣe ọmọ játijàti kò ń ṣe ọmọ tó ń yájú sí àgbà àmọ́ àwọn àgbáre ni kò ń ṣe àwọn àbíàgbà àwọn àgbà játijàti àgbáre tó bá farabalẹ̀ tó dúró àgbà ó di dandan kọ́ ọmọlẹ́yìn ẹ̀ kó ṣe kíni kó bọ̀wọ̀ fún ẹ àgbà tó bá dúró dọ̀tí ọmọlẹ́yìn ẹ̀ wọ́n á fi ṣẹ̀sìn wọ́n á wọ́n lélẹ̀ dáadáa wọ́n á fi pa ló ń jẹ́ bẹ́ẹ̀. So ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ ká máa ká lọ ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí o àyè dẹ̀ wà mo fà àyè lẹ̀ mo fi ọ̀rọ̀ lẹ̀. So now I'm gonna take it from last year ibi tó ti bẹ̀rẹ̀ ní last year right mo ti máa mú bẹ́ẹ̀ àmọ́ ní alẹ́ yìí torí pé
tí ó bá máa parí pátápátá, like I told you, it will only end with these terms. And ìdí tí mo ṣe bọ́ta ní àárọ̀ kùtùkùtù, ṣe rí pé àárọ̀ kùtùkùtù ni mo gbé post mi jáde, ni mo sọ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Abike Jagaban, ẹ̀yin ìyá ẹ̀, ẹ̀yin bàbá ẹ̀, ẹ̀yin uncle ẹ̀, ẹ̀yin auntie ẹ̀, ẹ̀yin fans ẹ̀, ẹ̀yin àbúrò ẹ̀, ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀yin pàdé ẹ̀, ẹ̀yin ẹbí ẹ̀, tẹ́ jẹ́ pé ẹ mọ̀ Abike Jagaban, ẹ mọ̀ Tolúlọpẹ́ Bàsírá Gábà dáadáa. Mo pe gbogbo yín ní ìdájí, mo ní ẹ join mi ní alẹ́ yìí, ó nídìí. Ẹ mọ̀ kọ́ máa sọ pé tí ò bá nídìí, wọ́n lóbìnrin ò kì í jẹ́ kúmólú. Ó nídìí ni obìnrin mi ṣe jẹ́ kúmólú sí orí line ní ìdájí kùtùkùtù tí mo gbé kinní yẹn sí. Torí àwọn àgbáre, àwọn àgbàlagbà alálùbáríkà, àwọn àgbà tí Ọlọ́run yọ́nú sí, àwọn àgbà t'Ọlọ́run fi àṣẹ sí ẹnu wọn, àwọn àgbà tẹ́ pé tán bá wà níbì kan orí ọmọdé ò lè wọ́, kò dẹ̀ lè jábọ́ láàrin ọjà. Àwọn àgbàlagbà t'Ọlọ́run jogún ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀ fún, tán pè ní abiyamọ, àwọn àgbáre tí nǹkan ò gbọdọ̀ bàjẹ́ lójú wọn. Wọ́n ti pè mí Abike. Àwọn tí mi ò rò pé wọ́n ti ẹ̀ lè pè mí ní àná láti ìlú wa ní Nàìjíríà, wọ́n máa pè mí. Àwọn ìyàwó àwọn governor tí mi ò expect, mo ti ní mi ò ní dárúkọ wọn, àmọ́ bí wọ́n pọ́n mi lé ni. Odidi first lady of a state contacted me, called me, pé àwọn ń bẹ̀ mí, àwọn fi orí adé bẹ̀ mí, àwọn fi gbogbo ọba aládé tó wà nílẹ̀ Yorùbá àwọn tún fi bẹ̀ mí, àwọn fi gbogbo àwọn ará síwájú ìlú bí tí èmi Abike ti ṣẹ̀ wá, àwọn fi bẹ̀ mí pé àwọn ti deliberate ní orí ọ̀rọ̀ yìí. There's been so many groups tí wọ́n discuss ọ̀rọ̀ èmi Abike Jagaban àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, tí àwọn èèyàn ń gbé wá sínú group pé can you imagine Nigerian women what they are doing to each other abroad. Ó láwọn wá ń follow ẹ̀, mi ní dárúkọ ìyàwó governor tó jẹ́, torí mo ti sọ pé nítorí àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn ìka èèyàn, mi ní gbé orúkọ wọn síta kán má bàa lọ tún yẹ̀yẹ́ ẹni ẹlẹ́ni. Ṣé mọ̀ pé ní tí ò bá níran, tí ò lẹ́bí, tí ò lẹ́ni tó ṣoríire nínú ẹbí wọn, tóun náà dẹ̀ bí oríire kalẹ̀, tó bá ti rí gbogbo nǹkan tó dáa, ó máa bàjẹ́ ni. Torí ìdí èyí ni mi ṣe ní dárúkọ wọn àwọn gan ò fẹ́ kí n dárúkọ àwọn, torí wọ́n bẹ̀ mí, gbogbo àwọn obìnrin yẹn ni wọ́n bẹ̀ mí. 2 AM ni mo sùn ní òru àná tí wọ́n bá mi sọ̀rọ̀, and that was why mo ṣe lè join kíní polodi pé kí n jọ àwọn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn dẹ̀ ríbi tó pẹ̀ sí, àmọ́ má pẹ̀lú ọ̀bọ jáwúrà, má jẹ́ kí oníyangí, má jẹ́ kó depo sí àlá ẹ. Oníyangí títí tí ẹ ti bàjẹ́, má jẹ́ kó kó bá Abike. Ìràwọ̀ ẹ̀tàn ọjọ́ iwájú ẹ̀ dá, arírú ọmọ tó jẹ́, gbogbo wa la ti ń follow story yìí bọ̀. Wọ́n wá bẹ̀ mí, wọ́n fi ìlú tí wọ́n ti jáde tẹ́mi Abike tí mo mọ̀ ń pẹ̀, tí mo dàgbà sáàrin ẹ̀, wọ́n fi bẹ̀ mí pé Abike sọ fún gbogbo àwọn tíìmù ẹ dá sí àwọn ẹni ìbàjẹ́ yìí ní ara. Wọ́n ní gbogbo ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ lórí social media pátá àwọn máa ń discuss nínú WhatsApp group, àwọn actually follow ẹ̀, àwọn rí bó ṣe ń lọ. Wọ́n wá ní kí n jọ, wọ́n ní kí n lọ, kí n sọ fún gbogbo àwọn ọmọ mi to cease fire, that they need to stop, which, you know, I was really impressed. It really impressed me. I thought I was nobody, but for the wife of an head of state, Odidi #1 in the state, to have contacted me, to have called me, it means a lot to my career. It means a lot to my world. I never thought I could be noticed. And nítorí àwọn tí ò ṣẹlẹ̀ fún tó bá gbọ́dọ̀ eléyìí, kí náà máa sọ, wọ́n ló tún ti parọ́. Èmi Abike ò ń parọ́, ọmọ tán bí lére ni mi má ta ṣẹ́ṣe. Ìyà ò jẹ́ mi, ẹ̀rí dúró mi ni, mi ò jọ ọmọ tí yà ń jẹ, ṣẹ́ ti rí mi. Mi ò gbowó oúnjẹ lọ́wọ́ èèyàn. Wọ́n ní àjànàkú, wọ́n ló fojú ṣẹ́wọ̀ bọ ni, wọ́n ní bẹ́ẹ̀ lọ́bọ òkúkú tọrọ jẹ. Ọbọ Abike ò tọrọ jẹ, ó tẹ wọn àjànàkú kó fojú ṣẹ́wọ̀. Èmi Abike ò tẹ̀ bálẹ̀ rí kí n wá kanlẹ̀kùn ilé yálà ya bàbá anybody pé ẹjọ́ ẹ fún mi lọ́bẹ̀ kí n fi jẹ. Ọlọ́run ò máa jẹ́. Ṣe rí báyìí, ọmọ bíbí ire tán bá ti bí ere tó bá yá, ire yẹn á ṣe kíni, á tó ẹ̀ wọlé padà wá nítorí pé bíbí ire ni ẹ. Bíbí ire lèmi Abike. Àwọn tó ní mí gbogbo bí tán bá wà lẹ́yìn, inú wọn ń dùn ní pé olú ọmọ làwọn bí kalẹ̀, ọmọ tán fi ń yan gan ni, ọmọ tó ń gbógo ìdílé ga ni. Èmi nìkan ni mo dá wá sí orí social media. Ní ọjọ́ tẹ̀ní kọ́, mo wà lógun lọ́gọ̀, mo ti di ẹgbẹgbẹ̀rún. Tí n bá ń lọ lórí títì, wọ́n fà mí lọ́tùn, wọ́n fà mí lósì, wọ́n fà mí sábúrú, wọ́n fà mí sí dáadáa ni. Right, wọ́n fà mí sí dáadáa.
eléyà ní Àbíkẹ́ tó wọ́n ní Àbíkẹ́ tí má bira mi pé kíni mo ṣe wọ́n ní o ṣe tó gbà wá ǹjẹ́ tí bá jẹ́ èyàn burúkú ni ǹjẹ́ àwọn kan máa bọ́ta bá mi ya photo ǹjẹ́ àwọn kan máa dúpẹ́ lọ́wọ́ mi ǹjẹ́ màmá jẹ́ ẹ̀bùn ibi ni gbogbo wa wà ní last year mo rò pé bí tí ìbànújẹ́ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn fáwọn ọ̀tá yé mi téèyàn kan pè mí tó fún mi ní odidi mọ́tò a car gift last year. I think it was sometime around Christmas. I wouldn't forget. So, to buy and follow story me, follow last year. I'm sure you guys can remember vividly when I was given a car last year. That was where the hatred started. Fully. Peki no fun. Kilo nso. O paroju. O tile paroju. Ori mi eleda mi. Mama genda shola shobura bi toga. Abike o moropa. And that is what is working for me. Originality, integrity has paved the way for me so well. I have come to present my Primark top when I'm wearing Primark. I have come to present my couture, my beautiful dress like this one when I'm wearing it. I'm not one of those that fake. I don't live on fallacy. I am not one of those deceptive ones on social media. I don't believe in intimidating anybody. Traumatizing the sick, nor the poor is never my style. I don't do it. And you all know it. So if you follow the story so well, then you will know where we're coming from. Ayé yín dáadáa láti last year. Pé Àbíkẹ́ ò ṣọmọ tó ní ìgbéraga. Kì í taṣọ àgbà mọ́lẹ̀. Àwọn àgbà gidi, àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn. Bí King Wasiu Ayinde Marshal K1. Bàbá tèmi Àbíkẹ́ ni. Mo bọ̀wọ̀ fún wọn síwájú. Mo ti rí wọn. Mo ṣe nǹkan tó yẹ kí ọmọ kó ṣe fún bàbá ní gbogbo ìgbà mi ò ní yí lórí títí kí n tẹ aṣọ mọ́ mọ́lẹ̀ ọmọ tí ò bá ní àgbálẹ̀ nìkan òun ló máa ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀ àmọ́ mo tuntun sọ mo ní àbí àgbà kọ́ àgbà játijàti kọ́ àwọn àgbà re àwọn àgbà alálùbáríkà àwọn àgbà tí ò kì í bínú tí ọmọ wọn máa ń pọ̀ jọjọ tó pé kò ṣe pé àníṣe wọn àbá lọ bọ̀ wọ́n ní Àbíkẹ́ mà ti ṣe lágbájá wọ́n ní ẹ fílẹ̀ kó ṣe mí ọmọ mi ni àwọn àgbà rẹ̀ nìyẹn tó máa sọ pé àgbà tí ò bínú wọ́n lòun lọ́mọ ẹ̀ ń pọ̀ jọjọ ojú èmi Àbíkẹ́ rí orí tó nínú iṣẹ́ tí mò ń ṣe yìí ẹ̀yin tẹ́ wá tàgán lè má mọ̀. It is not easy to be fighting a just cause. It is not easy to be a human rights activist. It is not an easy task to stand in for people, to give your voice to the voiceless. Of course, I receive all the bullets, but I don't care. Why? Because I am built with stone. Because I got God's back. Ọlọ́run bẹ ní ẹ̀yìn mi Àbíkẹ́. Kò jẹ́ kójú tì mí. Kò jẹ́ kẹ́sẹ̀ mi yẹ̀. Kò má yà yín lẹ́nu pé ẹ wo ọmọ náà rèé o. Pretty. English kìíní mi o. Bọ́lọ̀ ń ṣe dá mi rè. Pé gbogbo òkò tó ń sọ yẹn, why is she not dented? Kò yà yín lẹ́nu pé gbogbo òkò tẹ́ sọ pé kí ló dé tí ò ti ṣubú. Ó yẹ kó ti ṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń rọ́ èpè sórí àwọn ọmọ yín lójoojúmọ́ lórí social media tẹ́ ń pè. Tẹ́ máa ní ọmọ àbí lágbájá yẹn àwọn ọmọ tẹ́ bí nínú ara yín àtọkùnrin àtobìnrin tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè láì kí n ṣe èmi Àbíkẹ́ kò yà yín lẹ́nu bí èpè yẹn ò ṣe tí ìjà kọ̀ràn kó má jà pípele mà ní èmi Àbíkẹ́ máa ń pele sí ká dúpẹ́ fọlọ́run ọba kò ṣe mímọ̀ ṣe mi o Ọlọ́run ọba ni nítorí kíni gbogbo owó ṣẹ̀dá tó bá ń nomi jẹ́ èèyàn kúrò tó ń nomi jẹ́ àwọn èèyàn tó ń fún aláìní tó ń náwó fẹ́ni tó kù díẹ̀ káàtó fún Ọlọ́run ọba ló máa bẹ́ẹ̀ gbọ́ ti tiẹ̀ wọ́n ní Ọlọ́run ọba ló ń lé ẹṣin fún màálù tí ò nírù so mo fẹ́ dúpẹ́ fọ́lọ́run ọba mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ tí ń follow wa bọ̀ that has been really constant, supportive, morally, physically on this program. You guys have been really incredible. You've been amazing. I tell you, I couldn't have had a better team. You guys have done very well. Without your support, without your love, I don't know where we would have been. Òótọ́ ni pé wọ́n hit wa, wọ́n ṣe gbogbo wàhálà, àmọ́ àṣubú. Ọlọ́run ò jẹ́ ká ṣubú. Wọ́n tún set stage call. Wọ́n ṣe gbogbo ẹ̀ pé bóyá ó máa rẹ̀ kò rẹ̀ mí o, kọ̀ràn kó rẹ̀ mí Àbíkẹ́. Wọ́n ní máa mẹ́wẹ́ rẹ̀ lódò. Máa wá fi pele sí lójú àwọn ọ̀tá. Bẹ́ẹ̀ gan ni. So Adúpẹ́ Godwin, thank you so much, Sister Abike. Thank you. So now, guys, I'm going to be reading out my bullet points. It will be coming as question, and I am hoping to get answers. I'm giving all Omwewe Pata, and Omaye the privilege to come to this media. Comment freely. Share your fair opinion. Let's hear what you've got to say. I don't want to get you tonight. I want to free you. Your expression
is warmly welcome tonight. You know I can never be bothered, but I'm going to prove the points that I wish to prove tonight. This is what I told the First Lady when she called me, that I have heard all what you guys said. Oh, sorry, you women, I will not call them because they are my mommies. Oh, the people that called me, they are, in fact, if you people should hear their name, they are top dignitaries, prominent Nigerians. Those that keep our flag flying, those are the ones that called me. And because of them, because of my mommies around here abroad, my daddies, my uncles, my aunties, those that mean a lot to me, I am going to agree to the peace pact. But I told all of you, with terms and conditions, and we're going to be watching. And I told these women that called me, thank God they said they've been following the story, they have evidences. I told them to write it down, to note it, that very soon they're going to see what evil these people are. But before that, I'm going to be taking you into full details of what has been transpiring between myself, between my team and them. They are number one and HJ team number one, which is the woman standing talking right in front of you. So you all know what brought me into the limelight. Emo di tí mo ṣe jáde, emo nǹkan tó gbé mi jáde pé ọ̀rọ̀ ọ̀rẹ́ wèrè, ọ̀rẹ́ òfò, ọ̀rẹ́ ẹ̀yà, ọ̀rẹ́ ìbànújẹ́, ọ̀rẹ́ tó ń kọ̀sí èèyàn ní wàhálà. Òun ló gbé mi dé orí social media. And I thank God because the storm did not swallow me. Ọlọ́run ò jẹ́ kó gbé mi nítorí kíni, torí pé mi ò ṣe ibi. Gbogbo ìwọ ṣẹ̀dá tó bá gbọ́ mi ní ayé yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣe dáadáa. Tẹ́ bá ń ṣe dáadáa, tẹ́ bá ṣe, òun ló máa lànà fún yín bí tí ó bá jàbí pé kò ti sọnù. Bó bá ń wáyé kọ́ láwọn ayé àwọn abiyamọ ọ̀kà, àwọn olórí ibú táwọn ń jẹgun ọmọ àwọn lójoojúmọ́ kan pariwo jù bẹ́ẹ̀ lọ. Bọ́lọ́run ó bá gbà yín, Dáfídì yín lọ́wọ́ kìnìún. Wẹ́lẹ́ ni. Ayọ̀ Daniel yín kúrò ní Kristi nǹkan kan ní yín ṣe wàláì. Ẹ má ṣe dáadáa. Ìwà dáadáa yẹn máa ń sọ fún yín pé ìwà ni ó kù ọkù bó o bá dé sáré, ẹ̀sìn kan ló kù ọkù bó o bá dé sáré. Ìwà yẹn gangan ni, ẹ̀sìn kan níwà, àti rẹ́ni tó ń borí tó yàkàjú ṣèbé lọ, arẹ́ni tó fojoojúmọ́ gbé bíbélì káàkiri tẹ́ pé ìkánú wọn ó worse. Wọ́n lè pààyàn kan bẹ́rí èèyàn kẹ má rí ẹ̀jẹ̀ ní ọwọ́ wọn. So ẹ̀sìn kọ́ ọ̀rọ̀ ìwà ni. Ẹni tọ́lọ́run bá wá jogún ìwà yẹn fún, òun nìkan ló ní ilé ayé. Ẹni tọ́lọ́run ò jogún ẹ̀ fún, wàláhì ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ tí ò tí mọ̀. Ẹni tọ́lọ́run máa bá tiẹ̀ jẹ́ ni wọ́n ló máa kọ́kọ́ gbà wà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá wa ṣó gbà wà lọ́wọ́ àwọn àti wa, ó ṣìdí wọn fáráyé wọn pé ẹ wo ẹni tẹ́ rò pé yàn gidi, ẹ jẹ́ kó ṣẹ̀ sí tán. So mo dúpẹ́ fọ́lọ́run. So now mo máa bẹ̀rẹ̀ lórí àwọn kan tán láwọn abiyamọ ayé tí wọ́n ń pè sí orí fóònù, lórí fídíò àti show Rupiano, Madam Rupi of Manchester. Tọ́níhà, àwọn ò fẹ́ faramọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé àwọn ọmọ AJ wọ́n ní wọ́n máa ń ṣáìdì pé kán rape. You all know what I stand for. I cannot condone any indiscipline. Seriously. When I say indiscipline, you all know what I mean. Because I am not a saint. I am not a saint. I'm not that flawless. I used to tell you. Ẹlẹ́ṣẹ̀ ni èmi, ẹlẹ́ṣẹ̀ ni ẹ̀yin. Àmọ́ tó bá di pé ká parọ́ mọ́yàn, kẹ́ gbé ẹ̀bi fún aláre, kẹ́ gbé àre fún ẹlẹ́bi. Èmi Àbíkẹ́ ò ń bá wọn fọwọ́ sí. Kí nìdí tí mi ò ṣe ní fọwọ́ sí? Ní last year mo ní mo mú olè. Olè tó ń jalè, tó ń lo ike oníke. Olè tí ò níṣẹ́ lọ́wọ́, tó máa sọ pé òun give away ní every Sunday. Mo wá rò pé ìyá wọn tó lóhùn stand for indiscipline, bóyá ó máa bá mi fi ọwọ́ sí. Bóyá máa jọ lọ mú olè yẹn sọ tòótọ́, àmọ́ torí pé olè yẹn wà nínú tíìmù ẹ̀. A máa gbọ́ nǹkan kan bóyá sọ pé ẹ mọ̀ pé òun ò kí ń tolerate shit. Ìyá máa tolerate shit. Ó máa fi ọwọ́ bo olè tá mú ìyẹn Bùkọ́lá Jésè tó yẹ pé gbogbo ayé, gbogbo ará Manchester ló mọ̀ pé odù ike kó nọ́ọ̀kì oníke kó ṣe nǹkan tí ò dáa kó lọ sẹ́wọ̀n. Ó ní record history of olè jíjà, criminal record, right? So kò lè ní òun ò mọ̀, ó trace ẹ̀ ó rí àmúdaṣọ àṣírí bò wọ́n nítorí pé ó rí pé ọmọ ewé ni wọ́n. Now ìyẹn ẹyọ kan bẹ́ẹ̀ yẹn àwọn abiyamọ yẹn, ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin abiyamọ, question and answer ni tonight. Ẹ̀yin abiyamọ yìí, ẹ jọ̀ọ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Wọnúọlá
The $1 lady is a woman that I raised the money for last year. The woman that lost her child last year, that we raised fund for the funeral. Sorry, this year. I was going to say, pardon my statement there. So the woman that lost a child, that we raised the money for funeral, the woman that we opened PayPal account for, the woman that we opened GoFund for, so she could have a proper funeral for our child. Now, when the lady lost her child, share video, yo, please share. Keep sharing. In question and answer. Gbogbo ẹ̀yin abiyamọ gidi tẹ́ bá ní làákàyè tẹ́ jẹ́ abiyamọ gidi tẹ́ ní ọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí wọ́n fi ń pọmọ tọ́mọ ò gbọ́dọ̀ jábọ́ ẹ̀yin àgbàlagbà gidi tẹ́ bá sọ pé tẹ́ bá wà lọ́jà orí ọmọ tuntun ò gbọ́dọ̀ wọ́ ẹ̀yin ni mò ń bí o kò ṣe àwọn àgbàlagbà tí wọ́n ní làákàyè kò ṣe àwọn àgbà lásánlásán kò ṣe àwọn àgbàlagbà òpùrọ́ kò ṣe àwọn àgbàlagbà tó jẹ́ pé àwọn gan ò ní kan lé tó máa kọ́ wọn débi pé àwọn á ní nǹkan tó fẹ́ filẹ̀ fáwọn ọmọ tá à bọ̀ lẹ́yìn ẹ̀yin àgbáre ẹ̀yin ìyá lálùbáríkà tẹ́ pè mí tẹ́ ń bẹ̀ mí tẹ́lẹ̀ follow story ẹ̀yin ọlọ́pọlọ èyàn ẹ mọ̀ kí mo máa sọ gbogbo gbà máa ní ọ̀rọ̀ yìí o alẹ́ ní máa bẹ̀ mí sọ̀rọ̀ yìí o mo lá ní sẹ́ǹsì tó dájú ọ̀rọ̀ yẹn o ẹni máa bá wa dá ọ̀rọ̀ yìí o a ní sẹ́ǹsì tó mórí pípé wá so ẹni tó ní sẹ́ǹsì tó lórí pípé yẹn tó ní ọpọlọ tó ní làákàyè ẹ̀yin àgbà yẹn ni mo bẹ̀ pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀ mo bẹ̀ yín ọmọ yín ni mo jẹ́ orí ìkúnlẹ̀ ni mo wà ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bá wa dá sí tàbá tó rẹ̀ yín tẹ́ kì í ṣàgbà náà ẹ̀yin ọmọdé bíi sàwáwò èmi Àbíkẹ́ tọ́lọ́hun jogún làákàyè tó jogún ọgbọ́n tó jogún òye ayé fún màá fẹ́ kẹ́ bá wa dá náà at the same time ẹ bá wa dá ní dáadáa ẹ jọ̀ọ́. So now ìgbà tí ọmọ bèbí yìí kú ọmọ 11 years ló kú ní ọwọ́ ẹ̀ ìyẹn Wọnúọlá. She lost a child, an 11-year-old daughter. She lost her child to sickle cell anemia. Kò dùn mọ́nù pọ́mọ òun kú. Kò dùn mọ́nù pọ́ òun fojú sunkún ọmọ. Àmọ́ then àwọn ewé group mo wá rí tán wá gbé òkú ọmọ náà pẹ̀lú pósí. Wọ́n wá gbé òkú ọmọ tó ti kú ọmọ 11 years. Èmi Àbíkẹ́ ò ní bá wọn mọ sàárì ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ gidi abiyamọ alálùbáríkà tẹ́ wà lórí line ní mọ sàárì ọmọ. Ẹ̀yin èèyàn gidi tí Ọlọ́run dá tó fi feelings sí yín ní ara. Tẹ́ feelings, tẹ́ ní ìtara abiyamọ. Tẹ́ wà lórí line ní mọ sàárì ọmọ. Ọmọ yín ò ní kú lójú yín gbogbo bẹ́ẹ̀ bá ṣe dàgbà tó kọ́lọ́run ò bá jogún ẹ̀mí gígùn fún yín. Èmi àti ẹ̀yin àní bá wọn kúkú òjijì. Gbogbo àgbàlagbà tá bá gbà sọ́lọ́run kókó jẹ́ kadà. Ní dẹ̀ èyí tá máa fi wo ibi tó ọmọ wa ti máa kú. Now ọmọ yẹn wá sí òkú ọmọ ẹ̀ kú o. Mo wá ṣe nǹkan tó dàbí pé yàn kò ṣe rí. Mo raise owó fún ní orí show yìí. Owó tí a raise fún òun kọ́ ni owó tó bá wá. Owó díẹ̀ ni ó kù sọ. Ó ní ẹjọ́ kò fún òun lówó díẹ̀ ẹ jẹ́ kó fi sí òkú ọmọ òun. Ẹ ràn òun lọ́wọ́ ẹ bá òun sí òkú ọmọ òun. Nítorí pé government ò gbé. Yálà owó tó bá wá la kó fún or not. The money was raised above our budget. The money was raised above our own expectation at the same time. She only wanted like a 3,000 pounds, but we eventually gave her almost 18,000 pounds on this show. Kudos to AJT. Have we done anything wrong there? That was where they picked on this lady, because we gave her money, because we raised the money for her from individuals on this show. It wasn't from my own personal pocket. It wasn't from any of his personal pocket. It's the little token here and there, contribution here and there, that made that huge sum. Owó kékèké tá fún lọ́tùn lósì yẹn, òun ló ṣe kíni, ó yá kí ló wá ṣe. Ó má bà wọ́n nú jẹ́. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní attack ẹni tí ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú. They launched a big attack on this aggrieved woman. A bereaved mother of an 11-year-old daughter. They launched an attack on her for coming to ask for arms for support from us. Now, the reason why I mentioned that is, where were those women that called themselves Abiamoye that wanted to support
Something that Rubiano deliberately caused herself. The sorrow she deliberately caused herself. By traveling, meeting someone on Facebook, someone you don't know. You met him on Facebook, on social media. She deliberately caused herself all the sorrow. And what did they? Elenya biamaye. E dide fun yen. Fun eni to ṣe àfọwọ́fà fún ara ẹ̀. Ibo lenya biamaye yi wa. Ẹ̀yin tẹ́ sọ pé we are women, we are standing against indiscipline. Why can't you all come together and join hands with me, Abike Jagaban, to support Wonuola so that the lady will not go and commit suicide? Do you want her to commit suicide? Do you want her to die? Do you want her to continue grieving over that child she has lost? Why did you all not get up to support her? That is question one. Question one. Ẹ̀yin abiyamọ ayé ẹ̀yin ìkà tẹ́ pera yín lábiyamọ ayé tẹ́ lọ gbèjà ẹni tó ṣe àfọwọ́fà fún ara ẹ̀. Tó bá jẹ́ abiyamọ gidi ní lóòótọ́, èmi rò pé ẹni tó bí ọmọ tó gbé ọmọ sínú fún dídí oṣù mẹ́sàn-án tọ́mọ fò ṣánlẹ̀ tó kú ní ọmọdún 11 oyún tó rù fọdún kan tó tọ́tọ̀ fún lọ́yàn fọdún kan tó wá ṣe bẹ́ẹ̀ tó pọ̀ ọmọdún 11 ọmọ yẹn wá ṣe bẹ́ẹ̀ due to sickle cell anemia ó wá ṣánkú mọ́ yẹ lójú. Èmi rò pé bẹ́ẹ̀ ló yẹ kára ti tẹ ẹ̀yin abiyamọ ayé tó kù tẹ́ fẹ́ gbé ọmọ yín sìn. Ẹ̀yin abiyamọ ayé tẹ́ pera yín lábiyamọ gidi yẹn mo rò pé bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ti dìde pé kí ló dé tẹ́ ń bẹ̀rẹ̀ sí ní ṣe ìkàbá ìfẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ. Kí lọmọbìnrin yìí ṣe fún yín? Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀yàn láyé bó ọmọ bá kú lọ́wọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá mo rò pé yẹ ká soft pedal ní kára wá wálẹ̀ ká parí ìjà yẹn. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má wò báyìí, ẹ má jẹ́ kó gbógun ti ọmọ yìí. Ọmọ náà ọmọ tó kú ọ̀hún ó wá di ọmọ tí gbogbo yín tẹ́ wá ń gbé kiri ẹ wá ń gbé fọ́tò ẹ̀ kiri ẹ má jẹ́ kó jogun omi. Up till 3 days ago, the picture of that girl was still on the internet with her coffin. This is her coffin. Look at her in the coffin. Look at her. The picture of that little girl that died. Ọmọ òun tó ṣọ́kú mọ́ yẹ lójú. Òun rèé. One, this is Elizabeth's picture. Please come off for burial. Come and do the coverage and go live on Facebook for people to see how you did the burial, because you are still going to bury the rest of your children. How can they be doing this? They put my picture and then they put the girl. Look at the poor girl in the coffin. Look at it. This is what Iyaewe did on the Williams show. Can you see the poor girl in the coffin? This is Wonuola's daughter, right? That is Wonuola's daughter. I'm sorry, guys. That is the girl in the coffin, blocked. They even blocked a dead child. Can you say that? That is her in the coffin. That is my own picture beside her. So these are the price I have to pay. In Kotong Ba lọ́wọ́ mi rè. Nítorí pé mo jáde mo jà fún ẹ̀tọ́ ìlú. Nítorí pé mo jáde mo jà ìjà òmìnira fún àwọn èèyàn mi pé let my people live. Live and allow others to live. This is social media. It is created for networking. It is created for people to come out and vent their head, to share your fair opinion, to express yourself freely without anyone having to give you boundaries. So this is where I have gone wrong, because I told them to stop. Because I told them not to do this to this poor girl that is lying in peace in the Lord. Why do they have to still traumatize the mom? This picture has just been posted 2 days ago by the Williams, which belongs to Esabod Tokumbo Ashabi Aboderi. Now, Enyabiamaye ati Rupiano Foko Shade to support run women empowerment. I think this is where you should come in as a woman to fight for your fellow woman. If not over anything, for a child that has been certified dead. When they certify someone dead, do you know when a child is certified dead? She is actually dead. Gbogbo àwọn tá ń jà yìí, ìkọ̀kọ̀ nu wo kì í ṣòkú o. Àìtí di òkú, ọ̀run ò dẹ̀ ní jẹ́ ká di òkú láìpẹ́ ọjọ́. Torí èmi Abike Jagaban àti gbogbo àwọn tíìmù mi, èmi Tolúlọpẹ́ Bàsírà ọmọ olówó gàbà. Èmi máa dàgbà, máa dògbó. Máa fi erigi, máa fi jobi, máa forúnkún, máa fi pọ́wọ́ bá ẹ máa ń sọ.
ikú kan ò ní mi pa bọ́lọ́jọ́ bá ti dé mi rí baba lákú bá ẹni tó lè gé ọjọ́ mi kúrú torí bí ó bá ti yọ Ọlọ́run kò yá èèyàn ní lórí ọ̀rọ̀ ayé mi Àbíkẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ èjè tó kù pátápátá àwọn ọmọ mi àwọn team mi member mi bí ó bá ti yá Ọlọ́run ọba kò sí baba lákú bá kankan nínú yín tẹ́lẹ̀ sọ pé ó ti yá yín láì tí yá Ọlọ́run ogún ọdún lẹ́ni gbọ́ngbọ́n ìlòkè òkè gbọ́ngbọ́n ní fún gbogbo àwọn team mi. So that is question number 1 there. Ọmọ yìí ti kú, she is certified dead. Why can't Folashade, the CEO of Women Empowerment, come out to do a show? Why? Because Wonola does not belong to the bully team, does not belong to their team. If only she were to be with them, probably they would have said something about her. So that is what. That one is gone. Emma Jibi Moshen call Ejo Tori Olo. Mo fẹ́ kẹ́ máa dé. Mo fẹ́ máa rí answer the reason why they did not come out for her. Those abiyamọ ayé. Ibi tó yẹ kí tara abiyamọ, ìwọ tó fún ọmọ náà yàn. If you have once nurtured the child and you know how it feels. Mo fẹ́ mọ̀. Gbogbo point tí ìyá ewé àti Làfúnkì tán sọ lánàá. Àwọn ni mo fẹ́ counter because Làfúnkì Esther One, she wasn't dead when all this thing happened. I thought she was that peace ambassador. That was the peace ambassador that came out earlier this year. She used to be part of my team. Làfúnkì was once bullied by Esabod. Làfúnkì has been bullied by Esabod a million times. If you guys remember, December, January, February, Abike Jagaban was the only person that came out to fight for Làfúnkì. I fought for her. I stood against the Omewe, isn't it, for Làfúnkì. I fought a fight openly. I told Yewe to stop bullying her because the moment Làfúnkì said she was coming out to do Ìrírí Ayé, everybody went mad. Not just at me, but orí èyí. Pé Làfúnkì ò lè ṣe Ìrírí Ayé, ó gbógun ti Làfúnkì ní gbogbo ọ̀nà. Ó bọ́ta ó bú Làfúnkì. Ó ní kò ríṣẹ́ ní Walmart, ó ní aṣọ tó máa ń gbé wọ̀, ó ní kò ń ṣaṣọ nọ́ọ̀sì, ó lọ sọ páṣọ àwọn tó ń fọlẹ̀ ni. Ẹ máa rántí gbogbo yín, mo fẹ́ kan rántí ní ẹjọ́ ẹ máa rántí tí n bá parọ́ ẹ máa já mi. Ẹ̀yin ọmọ ewé náà ẹ bọ́ síbi ẹ sọ tẹnu yín. Tẹ́ bá ti sọ àsọjáàmù, àwọn ọmọ mi ò ní block yín. So now, ìgbà tó bully Làfúnkì, I came out, if you all remember that video, go back to my wall and watch it on YouTube. I came out for Làfúnkì severally to defend her. I came to face Yewe for her. That Yewe stop bullying Làfúnkì kò sí nǹkan tó máa ṣe fún Làfúnkì. And that time, Làfúnkì too will come out and say, Tókunbọ̀ Àṣàbí, tó bá bí ere, tó bá tún bú Infinity àbí Jagaban, màá bá ẹ jà. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin èèyàn mi, kí lẹ rò pé mú Làfúnkì sọ pé Tókunbọ̀ tó bá tún bú Jagaban àti Infinity, màá jáde fún ẹ. Because Làfúnkì herself knew that Yewe is a bully. That is another certified statement from Làfúnkì to ascertain pé Iyewe is a bully when the going was good between myself and Làfúnkì with Infinity. I want you guys to note this point. We're not fighting tonight. Mo kàn fẹ́ make sense jáde fún yín ni. So now, ìgbà tí Làfúnkì tó ń jáde tó ń bá wa bá Iyewe jà torí pé Iyewe bully ni. Tèmi náà ń bọ́ta fún Làfúnkì gbogbo àti Iyewe bá ti bú pé òun máa tú àṣírí ẹ̀. Làfúnkì mọ̀ ń gbà yẹn pé Esther Tókunbọ̀ Àṣàbí Abọ́dẹ̀rìn is a bully. And that was why she did all those videos she went to clean for her. But now the table has turned around. Orí ti yí padà. Ìlú mà ti ṣe kí ni ó ti yí padà lẹ́nu Làfúnkì. Now, nítorí pé Làfúnkì ò rí seat ní orí ọ̀dọ̀ wa yìí mọ́. Mo wá ń gbọ́ pọ́n sọ pé Làfúnkì náà sọ pé àwa ọmọ ayé, àwọn ọmọ èjè, ìdí tá ṣe jọmọ ayé àlejò ọmọ ọ̀run àlékù. Nítorí pé mama live ni. Wọ́n ní as long as God liveth, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ayé yóò ṣe liveth. Ẹ̀mí wá gùn pẹ́. Torí ẹ̀ la ṣe pé ora ọlọ́mọ ayé la ṣì wà yé àmọ́ bọ́run ṣe rí. Ayé là ń jẹ sọ ọmọ ayé ni ẹ, we are really enjoying it here. Because no one knows how the other side looks. So mo sọ fún àwọn tèmi pé ọmọ ayé àwọn ọmọ tó já sí wọ́n já kùtùkùtù wọ́n à ń ṣe ọmọ tó máa ń rubbish. We are not those certain. Them are rubbish intelligence wa. And you can't silence us. We will always fight for our human rights, wherever it is. Gbogbo bí tá bá ti bára wa la máa ti jà fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ èèyàn ni a máa ń pè. Ẹ̀tọ́
ọmọ ìlú ẹ̀tọ́ ènìyàn. So now ẹ máa bá mi di àwọn point yẹn pé kí ló bring Lafunky out against Esabod ní November, December, January is because she knew Esabod was a bully. Up to the point that the table turned around. Kó tó di pé òun àti Infinity wọ́n jà. So now, Lafunky peace ambassador. Another question I'm going to ask you is yàtọ̀ sí pé Tokunbo Asabi Aboderin out of ìlara, owú, àìnítẹ̀lọ́rùn, ìkà tó fi kọjú ìjà sẹ́mi Abike pé ta lọmọ náà tó fẹ́ déèyàn lẹ́gbẹ̀ẹ́ òun nìkan lòun fẹ́ káyé máa gbọ́. Ǹjẹ́ a lè bi Lafunky pé báwo lòun àti Infinity náà ṣe tó fi di pé ó wá joyè ọ̀dàlẹ̀ tó wá da Infinity níwájú gbogbo èèyàn. Èmi àti ẹ ni mo rò pájọ ní argument. Ó dẹ̀ mọ̀ nǹkan tó cause argument. Ó bọ́ sórí line mi. Ó ní can you stop abusing Tokunbo Asabi Aboderin níjọ́ náà lọ́n tí mo ń ṣe fídíò. Ǹjẹ́ ẹ rántí ẹ̀yin èèyàn? Mo fẹ́ kẹ́ máa rántí o. Ǹjẹ́ ẹ rántí ẹjọ́ ẹ rán mi létí? Ṣé rántí pé níjọ́ náà lọ́n à ń ṣe fídíò? Láìjà ni Lafunky bá bọ́ síbẹ̀ lójijì ló bá ní can you stop, I'm out of here. Ni mo bá lọ pé sórí ẹ burú ni you are out of here. Out of where? After all, àjọ jà yìí ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé mi ò mọ̀ pé ó ti lọ ń bẹ Esabod pé kó má sọ gbogbo story Eselu tí ó fẹ́ sọ. Mo wá lọ bá pé I fought your battle for you. We are still fighting the same cause. How come you walk into my live chat to tell me to stop abusing Tokunbo? I thought we should be on the same side. I did not realize that she has gone behind me to appease the woman, not to tell the story that she knew between herself and Oba Eselu. You know, it's just like you have one of your team member turn against you in public, saying, Abike, I'm out of here. If you know you want to abuse Esabod, let's have that jobuni. No, fún ìwà ẹ̀ka tó máa ń ṣe. Ibẹ̀ lára ti fún mi. Máa fàjú yẹn lọ. Ẹ̀yin èèyàn mi mọ̀ bóyá ẹ rántí. Òun lọ àná bí ìwà ẹ̀ka, ìwà ọ̀dàlẹ̀. Tí Lafunky ṣe fún Infinity, ìkọ́ra ẹ̀. Pé mo lọ ṣe fídíò fún pé you don't dare it with me again, girl. I can be really daring. That's me naturally. So I warned her off never to try such with me on my live chat anymore. If she had come into my inbox to say that, probably I would have taken it lightly with her. But she did not do that. She actually wrote it out there. Tí gbogbo yín bá rántí, ẹ rántí bó ṣe kọjọ́ náà lọ́hùn. Gbogbo ẹ̀yin fans mi náà lẹ bínú pé kí ni Lafunky mi? Kí ni nǹkan tó ń kọ́ yẹn màmá? Ọ̀rọ̀ ò yé àwọn ọmọ. Ṣé ẹ rántí ẹ máa rántí o ẹjọ́ mi ìfẹ́ kí ọkọ bò mí? Mọ nǹkan tí wá sọ mo bọ́ta àwọn admin mi go mọ nǹkan tí wá sọ. Ìwọ ẹyọ kan yìí mà ló mú Lafunky ló bá gbaná jẹ. Ló bá ní pé kí n fò kí n show. Next in tamari Ọlọ́hun di camp òun lọ sí ọ̀dọ̀ Tokunbo Aboderin to face us. Eré ni a sì pé ká tó wí ká tó fọ̀ ó ti gbé gbogbo audio gbogbo nǹkan tó fi ètékété gbà lọ́wọ́ Infinity. Ọmọbìnrin yìí má dá gbogbo sí orí social media. Rántí ni peacemaker ambassador peace bó ṣe máa sọ pé I have more than 20 audio, I will release them. Mo gbọ́ ni máa release má bá ti ẹjẹ́ tán ní Infinity ẹjọ́ ẹ̀yin èèyàn mi bóyá mo ti gbàgbé ẹ rán mi létí tí n bá parọ́. And then she betrayed him so open. I've never seen anything like that in my whole life before. Two people fight, would disagree to agree. But nǹkan tó ṣe yẹn ìwọ ọ̀dàlẹ̀ ayérayé ẹni tátijọ́ ń jẹ tátijọ́ mu tó ń bínú ẹni. Wọ́n ní gbogbo alàgbà tó sinú délẹ̀ tí a mọ̀ èyí tínú rúnú wọn. Lafunky wà lára àwọn alàgbà tínú ti ń rún láti dé wọn. Ìjọ́ tó wà tí Infinity ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ nínú ti ń rún. Àmọ́ gbà tí Ọlọ́run máa mú ó má ṣìṣe. Ó ṣìṣe yẹn within 1 month Ọlọ́run fi ṣe ẹ̀sìn. Ìyẹn peace ambassador yìí ni o kẹ́ máa rántí. So now she did that. She released all the audios, everybody's audio. Thank God that your CEO was not involved in so much mess in the audio. Because I rarely talk to people. And if I eventually now talk to you, those are the things, whatever it is that I will say to you, are the things I will be more than proud to say in public about whoever at all. Èmi Abike ò kí n bẹ̀rù.
mo máa ń sọ pé ẹni tó bá tijú fún ni òun la máa ń tijú èmi Àbíkẹ́ mi ní tijú baba ńlá kú baba ọmọ ẹnì kọ̀ọ̀kan tí ò bá ní mí ní ìsinmi ẹni tí bá máa tijú ajẹ́ ni yìí bí àwọn olórílẹ̀-èdè àwọn ìyàwó gọ́vnà tó pè mí tó ń bẹ̀ mí àti àwọn ẹ̀gbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ ìyá fún mi gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyá fún mi tẹ́ ń bẹ̀ mí kò ṣe pé mi ò rántí mo ń mọ̀ pé ń bẹ̀ mí àmọ́ tí àbábadé rúbi tábadé yìí náà ọ̀rọ̀ tí lè yanjú. You guys should keep sharing. Keep sharing this video. Share with as many people as possible, seriously. So now, this was the role our peace ambassador, Lafunki, Esther One, that was the role she played in the drama. And the moment she played that role, everything became messier. It became drastically messier. If you agree with me. The moment tó ṣe ìwà ọ̀dàlẹ̀ tó ṣe yẹn lógún bá bẹ́lẹ̀ pátápátá ṣé mọ̀ pé ìyá ń dìbàjẹ́ tó lóun máa ń jẹ́ ń dìbàjẹ́ ṣé tí mọ̀ pé kà nìyẹn láti ilẹ̀ ibi táyé bá ti bàjẹ́ táyé bá ti rún táyé ò lè rójúmọ́ ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ni Tòkunbọ̀ máa ń pitch tent ẹ̀ sí láti ilẹ̀ ó wá jàjà rí Lafunki. Now tell me, do you think I'm welcoming Lafunki back to Omewe? Do you think it was a genuine welcome back? Hell no, people. She wanted to use her. And I like her. Yewe, she's smart. And when you say someone is smart, I give it to her. Because when she's lying, ó ti mú gbogbo lupo tẹ́ máa fi ká, ó ti di. Ṣé rí ìgbà tó ní pé mo máa lọlé. Ìgbà tó ti gbọ́ fírífírí pé ó mà ti dé Nàìjíríà, ó sáré prepare ẹ̀rọ. Ó ní wọ́n mà ti gbé wèrè yẹn lọlé. Toró mọ̀ pé máa rí mi lẹ́kọ̀ọ́. Inú hotel ni mo wà tó ti parọ́ mọ́ mi pé wọ́n ti gbé mi lọ́lé. Ìgbà tí mo tún bọ̀ kí ló tún sọ ó náà tún ti ń gbé mi bọ̀. Àwọn irọ́ tí ò make sense. A ṣe smartly but ó máa ń já. Ó máa ń jo ṣé ara ẹ̀ náà ló máa ń jo. Àmọ́ in the beginning she can be so smart ẹnu àmàdún ni fọ́rọ́fọ́rọ́ wọ́n ti gbé lọ́lé. Ẹ ti gbàgbéjọ́ tó ń ka reference letter mi tó ní immigration. Our reference number is 248 wo òun rèé. Gbogbo reference number rẹ̀ tó fi níwèé máa jẹ́ kó gbé edeko ẹ ti gbàgbé ni ẹ̀yin èèyàn mẹ́jọ ṣe ti gbàgbé ni ẹni tó ka reference number mi ńjọ́sí mo máa ṣe bẹ́ẹ̀ mo máa lọ seko mo máa lọ ṣe fàájì ilé ayé mi Panashuku kan tí mo mọ̀ ṣe yẹn náà èmi gangan ẹ change orúkọ mi Queen Panashuku ọba àwọn panápaná wo hands up mo I hold up to it to the name mo máa bá fàájì mi lọ seko ìgbà tí tún máa dé ẹjọ́ kí ló tún sọ ó tún cook up another one so ni wọ́n wá gbé mi wọ́n mo wá lọ́wọ́ àwọn ọmọ mi ni so ẹ bá mi ẹ jẹ́ tún get ẹ bẹ́ẹ̀ yẹn o back to the peacemaker peace ambassador. So now lẹ́yìn tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ní dàrú tí gbogbo ojú ìjà Infinity àtàwọn Adétòrò tí gbogbo ẹ wá it now became messier gbogbo ẹ wá dojúrú finally ó wá lójú pọ̀ kùtùkùtù àwa lójú tí ẹ mọ̀ ẹ jọ̀ọ́ kí ni ọmọbìnrin yìí kí ni pa tó tún kó náà ó fò lọ bẹ́ẹ̀ fóró ó di orí wọ́ọ̀lù Fọláṣadé àti Bukky Jesse gbogbo ìgbà tó bá ti bẹ̀rẹ̀ ìjà tí wọ́n ń bú èmi Àbíkẹ́ Jagaban kí ni Lafunki máa ń ṣe náà tẹ́ bá rántí ẹ̀yin èèyàn mi the peace ambassador will share the video and she will stir up the war she will ignite the fire to burn more and more and more till everyone become ashes. That is our intention. The intention of the peace ambassador. Ó fẹ́ kí gbogbo wa jóná ká di ẹrú ni. Àmọ́ ẹni tó bá dẹ́rú, wọ́n lóhun lẹ́rú máa ń tọ̀. Èmi Àbíkẹ́ ní làákàyè. Gbogbo ọjọ́ tẹ́ bá rí mi tí bá dé ọmọ pé mo wá mu ògógóró yẹn. Gbogbo àwọn ọjọ́ yẹn kọ́ ni máa ń mu ògógóró mi yẹn o. Mo lè fi dé mọ́. Àmọ́ wọ́n ní tí a bá díjú ká ṣe bí ẹni kú. Báwo lèmi Àbíkẹ́ bá ṣe mọ ẹni tó fẹ́ràn mi? Àwọn ọ̀nù tíìmù mi gan ò fẹ́ràn mi tẹ́ bá fẹ́ gbọ́ ibi tó yá ayé mi dé nìyẹn. Mo ní lẹ́yìn ìjọ́ tí mo ti bá Jíbìkẹ́ jà mo ní ẹ̀rọ ayé bà mí látara Jíbìkẹ́ torí ẹ̀ kò jẹ́ kí n trust so many people. I won't lie to you. I have so many friends now. I love you all, but I will tell you openly, I don't trust most of you. I only play with you when I have to play with you. I smile when you need to see my white teeth. Orí mi pé jù. Ìjọ́ tí Jíbìkẹ́ ti dalẹ̀ mi Àbíkẹ́ tó ti ṣe adúrúkà tó ṣe fún mi. Ìjọ́ yẹn mo ti on guard
for everybody to come across until I am fully convinced that you're my friend. And you know what it means? You have to pass those tests. Loyalty tests. I will never trust anybody. Láyé mi mọ́. Even though there's still a few of you that close mommy. Ta ló ń jẹ́ ọ̀rẹ́? Ta ló ń jẹ́ ọ̀rẹ́? Àwọn ọ̀rẹ́ afia jẹ má fi ayo wo. Ṣebí inú ilé ayé náà la rí. Wọ́n ní ẹ̀ǹkùlé. Wọ́n lòun lọ̀tá wà. Ṣebí inú ilé gangan la ṣe ni tó ń bá tẹni jẹ́ ń gbé. So kí náà ta fẹ́ ṣe fún mi látọ̀dọ̀ àwọn ewé tó fẹ́ dùn mí. Ìgbà táwọn ọmọ inú ilé mi náà tán lè ṣèkà fún mi. I'm not saying they have, but this is just the theory of life, philosophy of life that we all have to understand. Lafunki dìde from inú ilé tèmi. Ó fún mi ní wọ́jẹ. Lafunki tèmi dìde ìgbà tí iye ewé bọ́ta tó bá títí ẹ̀ jẹ́ tó sọ story ọkọ ẹ̀ tí mo defend. Ó decamp out of hatred, out of àìlóye, lack of wisdom. Ó mà decamp, ó mà lọ ṣèkà fún mi ní ọ̀hún yẹn. Mo mà dákẹ́ mo fi ọwọ́ lẹ́ràn. Àṣà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àṣà ogun ò tí bẹ̀rẹ̀. Lẹ́yìn eléyìí kọ́ ó di kó máa share video àwọn Ṣadé odidi peace ambassador madam ìrírí ayé master. Bú dáadáa. Mi ti ṣe fúngbà yẹn o. Gbogbo yín tẹ́ bá rántí jẹ́ mọ̀ pé mi ò kọjú ìjà sí Láfúnkì. Ṣé mọ̀ pé mi ò dédé ṣe video fún rí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Mo sì ń wo ìdúró tó dúró àti bó ṣe ń deal pẹ̀lú Infinity. Mo fẹ́ wo bí tí gbogbo ọ̀rọ̀ yẹn máa gbé wa lọ ẹ̀yin èèyàn mi. Lẹ́yìn eléyìí ìyèwé wa ṣe kíni ó rí pé ọwọ́ òun ó ti tẹ̀ nǹkan tó òun fẹ́ one of our team. But now she can gather information from her to fight Infinity. That was when the evil woman was hell-bent on ruining Infinity. So she used Lafunki as a weapon to hit him. Not because she wanted her. Why did Lafunki, why did the Yewe not put Lafunki in her admin till tomorrow? Because she has not backed her trust. Because Yewe would never trust Lafunki. Remember, she knew how she came to her, how she decamped. She knew that she would do the same thing to her the moment she's able to penetrate them fully. She would do the same thing to Omoiwe. So, one fulaye, one funi limit, baby bye. Òun ló lè dé. Wọ́n jẹ́ kí Lafunki wọnú àwọn ọmọ ewé. Àmọ́ kí ni nǹkan tó plan àwọn ọmọ ewé tí Lafunki bá ti wọnú chat group wọn. Wọ́n fẹ́ lò ní o. Wọ́n ní welcome olórí Lafunki. We welcome we with love. Thank you for the peace pact. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n fẹ́ gba information yẹn tán ni nípa Infinity kan fi bàjà. Kò ṣe pé wọ́n fẹ́ fún ní seat. She doesn't have a golden seat on the Ewe group till tomorrow. But we gave her one. Remember when she comes into my show? Bẹ́ẹ̀ni mama ṣe olórí Lafunki Baltimore. Àbí kí ni wèrè lòun jẹ́ ńgbà yẹn náà. Olórí Lafunki Baltimore máa pọ́nlé, máa ṣàpọ́nlé ẹ̀. Mi mọ́rí mi ò rí láyé mi ó kọjọ́ máa dúgbò mi. She's not someone that I think I've set my eyes on before. Even while we were growing up. Because age group mi ni ọmọ 40 àti 42 age group ni wọ́n. Ọmọ 42 àti 44 age group ni wọ́n. Ìrírí mi mọ́rí. And I always tell you people that I couldn't have rolled with her even if I knew her way back then. Because we do not belong to the same class. Èmi àti Lafunki ò kì í ṣe same class. Mi ò belong sí class ẹ̀ rárá ní gbogbo ọ̀nà. Eléyìí ò ṣe pé mo fi fumble. If you look at me, ẹ lọ wo gbogbo photo mi. Look at my mode of dressing, everything. Lè ever fi mi wé Lafunki. Lè fi Lafunki wé mi. Ṣó yé yín? Put it there. Lè fi Lafunki wé mi. Ibo la ti jọra. Jọra. Ìmúra wa ò jọra. Òye wa ò jọra. Lè reason bákan náà. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí ó gbé fídíò jáde. Ó ní ìyáláyà wọn. Ìyáláyà ohun tí èmi máa ń pè ní àrólé mi Abike. Ó ní ó máa ń sọ̀rọ̀ mi. Ó ló máa ń rojọ́ mi. Ẹ jọ̀ọ́ kí ni mo ṣe ńgbà tí Lafunki ṣe? Tó sọ. Mo padà bọ́ta ni. Mo wá hẹ́lì ìyáláyà wọn. Because she's part of my team. Because I love her. Because I remember those days that Ìyáláyà wọn has fought this battle with me. Did I come out to disgrace her? Did I sell her out? Did I sell her out to the away group? No. I never denied her. Neither did I stop talking to her. Even though Lafunki posted some stupid posts as evidence. Did I ever believe Lafunki against my team? My team will always be my team. And these are the qualities I have as a leader here.
Me can sell our team me out. I protect them when I have to. I stand in for them because I represent truth. Me ò like àwọn èèyàn tó máa ń ṣe àgàbàgebè láyé mi torí èmi ò ṣe lè deal pẹ̀lú Jibike. I will keep saying it. Àmọ́ ẹ wo role tí Làfúnkì play. Káwọn tó rí nǹkan díẹ̀ ni wọ́n lọ fi yẹ̀yẹ́ èèyàn ní ọ̀dọ̀ wọn. Àlàyé là ń ṣe lálẹ́ yẹlé yóò ń ṣèjà o. So the beautiful should not mo kàn fẹ́ kẹ́ máa tẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí. Rónkẹ́ Yàláyà wọn, you're welcome. Ẹ máa tẹ̀lé àwọn ọ̀rọ̀ yìí ni o. Ìyẹn lọ bẹ́ẹ̀, Madam Peacemaker. Ẹ tún bá mi dé, mo tún dé síbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ìyá yìí wá sọ lánàá yẹn Tókunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn. Mo wá ń gbọ́ tó sọ nínú gbogbo kíní ẹ̀. A ní ọmọ òṣì, ọmọ tálákà mania, ọmọ tó ti fẹ́ kú tán, ọmọ tí kú máa pa, ó wá máa ń wò báyìí. Ẹ jọ̀ọ́, ìrítẹ́ rí mi yìí, ṣé mo jọ tálákà mania? Ẹ jọ̀ọ́ o, gbogbo ọjọ́ tèmi Àbíkẹ́ ti ń jáde pẹ̀lú àwọn money mania. Wọ́n ní ìrínisí, wọ́n lóhun ní ìsọni lọ́jọ́ bí Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Wọ́n tún wá máa ń sọ kankan. Wọ́n ní ẹ̀dá tí ò dáṣọ fún ni, wọ́n ní kò lè pe ni lẹ́lákìsà. Ẹ̀dá tí ò fún ni ní oúnjẹ kò lè pèyàn lélébi. That man that I have not knocked on his door to give me food cannot call me a poor woman. The man that I have not knocked on his door to give me clothes, you cannot call me a nude woman that she's naked, she doesn't have clothes over her. Why? Why? Because I have not come to ask you for clothes to cover myself. So therefore, you cannot call me a naked woman. You can't tell me, oh, look at her standing nude out there. Because I have not begged you for garments to clothe myself. And that's your body. He who does not feed one cannot refer to one as the poor one. Because I never come to your door to ask for food. Ìwọ tó máa pè yàn ní money mania, olówó ilé ayé, àwọn èèyàn àti ẹbí ẹ wá ní màmá. Ẹ kó àwọn aṣọ tẹ́ wọ̀ ní 5 years jáde. Ẹ jẹ́ ká wo irú aṣọ ìgbàlódé. Èmi Àbíkẹ́ ni tó bá mọ̀ mí dáadáa, tó bá ń gbọ́ ibú owó baddest money, mother Angie. Ẹ ti mọ orúkọ mi, ẹ mọ̀ tán. Èmi Àbíkẹ́ ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó bá ṣe kíni, tó bá kọ̀ tó kún wọ́n ní kò kí ń pariwo. Olówó kì ń pariwo. Olówó kì ń pariwo. Nǹkan tó bá dùn, tó bá ní oyin gbà mí, ó máa ń dọ̀ ẹ ní mọ̀. Ṣóyé yín. Ìgbà mi tí yàn bá rí wúrà, torí fàdákà, ó ní tètè rí. Nígbà tí ó ṣe àwọn kíní Oṣòdì tán ti dá ṣáínṣáín sí tó ń dún wíníwíní. Báwo ni ìwọ ìyá yìí ṣe máa pè mí ní tálákà mania lórí show nígbà tó bọ́ mi? Ẹ̀dá tí ò ra oúnjẹ fún ni kò máa ń pe ni lélébi. Ẹni tí ò dáṣọ sí ni lọ́rùn, ó máa lè pè mí lélẹ́kìsà. Ẹ̀dá tí ò mọ bí mo ṣe ń gbé, bí mo ṣe ń san bills mi, whether mo live on benefit or not, báwo lè fẹ́ pè mí lárugún gbà tí mi ìkọlẹ̀kùn lé ẹ̀fọ́ jẹ. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin olówó ní group yín, point àwọn kan tó ń sọ sí mi tí mo láti dáhùn gẹ́gẹ́ bí ọmọlúwàbí ni mo sọ fún yín. Òun nìyẹn. Irú ẹ̀yin tẹ́ pè ní business mogul tó gbé níyà ẹ̀ sínú ilé àkọ́kù, ilé tí wọn kọ́ tán, tẹ́ fi 5,000 ránṣẹ́ sí ìyá yín. Àbẹ́ni tó wá fìyà jẹ̀yẹ́ láti odidi Nàìjíríà tó gbé wá sílùú òyìnbó, tó wá gbé lọ sí Dublin nínú ilé adúró tí yà pa ìyá ẹ̀ síbẹ̀ débi pé ó ń yàgbẹ́ oúnjẹ. Kí ló ń jẹ́ tálákà mania? Kí ló ń jẹ́ money mania? Èmi Àbíkẹ́, mo kọjá ọmọ tẹ́bi ń pa. Ẹ bá bi Jibike ọ̀rẹ́ mi dáadáa tí ò bá ní fàbò sisi. A sọ fún yín pé ibú owó mother Angie ni bẹ́ẹ̀ ni, kò parọ́. Kò ní parọ́, òun lèmi sọ openly yìí. Ẹ bi wọ́n dáadáa. A ní Àbíkẹ́, ibú owó mother Angie, mi ò lè fara wí ẹ̀. I don't give false statements. Bí yàn bá ṣe tó ló ṣe máa sọ. Síbẹ̀ kò máa gùn mí rí sáwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ mi tó máa wà lórí line, Bọ́lá George, Bukky, Yusuf, gbogbo wọn. Wọ́n sọ fún yín pé tàbíkẹ́ bá dáná tán, á pe tẹbí tará gbogbo ará àdúgbò ní alẹ́ ẹ̀bọ́ tinú bí òun ṣe parí ẹ̀ wá jẹun sí mi lọ́rùn. Kí ló kù díẹ̀ káàtó fún ọ̀rẹ́ mi kí n di irú ayé tèmi live nìyẹn. Bẹ́ẹ̀ mi kí n pariwo. I told you that I believe in simplicity because it works for me. I'm not someone tó máa lọ lójú títí tí máa bá yín wọ tí máa ti mú vest ẹyọ kan bíi £2.50 ní Primark títí wọ jeans £10. I am okay. I'm covered. I am a simple dresser to the core. Ìjọ tí má dẹ̀ máa wọ vest yẹn náà tó bá máa jẹ́ designer ni kò lè wọ̀n because ẹ ti mọ̀ pé life mi simple ni. So nǹkan tó bá wà wùn yín kẹ́ táàgì pé mo wọ̀. Ìyẹn ò ní pé kí n rẹ́ mọ ẹni tí yà ń jẹ kémi lọ máa bá wọn náwó sí pé ẹ̀yin tálákà mania. Ọmọ tán bá fi owó tọ́ tó jẹun yó, ó máa láwọn kankan tí ò ní sọ́ńtà. Kọ̀nà kó pé èèyàn tálákà mania á bù fáwọn tálákà yẹn ni á daṣọ àṣírí bò wọ́n.
àmọ́ ọmọ tí ò bá rí ọlá rí á gbé kíní ni á sọ ọmọ àkọ́kọ́ á lóhun ọlá níyanu á sọ èkejì á lọ láti débẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni tó bá tún ní kí lórúkọ ìkẹta á ní mi ò mọ̀ pé mo lè rọ́lá rí ṣe rí báyìí pé ìyàtọ̀ wà nù wọn nínú àwọn tó máa ń pè ní mo bọ́lá ńlé mo jí bọ́lá orúkọ yẹn yàtọ̀ ṣóyè yín so èmi Àbíkẹ́ tí ìwọ ìyá yìí máa ń pariwo lójoojúmọ́ ọmọ òṣì talakamania mi ẹ̀rẹ́ agota ní mo wọ̀ jọ́ sí ublot ìjì kò lè yé yín gbogbo ẹ̀dá tó bá yẹ pé ìdí ìbàjẹ́ ló máa wà gbogbo ọjọ́ ayé ẹ̀ nǹkan rẹ̀ kan ò lè jọ wọ́n lójú àfi bí kọ́ máa bàyàn jẹ́ kẹ́ máa rárá bú fún àwọn èèyàn mo ti bí yín nínú ẹgbẹ́ ewé mo ní àìmọye ìgbà níwọ peace ambassador ti jáde wo etí mi sórí ìwọ ti tàwọn Upton Park o mo mọ bí títí máa ń ṣọ́ọ̀pù mi ìtẹ́lọ́rùn òun lèmi Àbíkẹ́ ni mo wà after ìmá tí wọ́n gbọ́n kọ́ mi tínú mi ti dùn kò bá wùn yín kẹwàá góòlù sára láti òkè orí yín dé abẹ́ ẹsẹ̀ kábọ̀sì bọ́ sí ṣerú ẹ̀yìn ilẹ̀ fẹ́ wa góòlù sára mo mọ àwọn tó máa warú góòlù yẹn sára tí má jókòó sẹ́gbẹ̀ wọn tí má jókòó sẹ́gbẹ̀ Fọlọ́runṣọ́ Alákìjà tó bá wọ ilẹ̀kẹ̀ kékeré mo mọ̀ pé bú ilẹ̀kẹ̀ ló wọ̀ yẹn ìbínú pearl ìyálàyà platinum àwọn ìbínú ẹrù ni tó bá ṣe tó ń tó ló báyìí mo mọ̀ pé tó ń bàtà ó lè kọ́lé kò ṣerú ọ̀dọ̀ ẹgbẹ́ ọmọ ewédè mi Àbíkẹ́ máa jókòó sí ní nǹkan kan yín máa address mi as talakamania ẹ wo dúró mi ẹ wo bí mo ṣe ń sọ̀rọ̀ mo ní good presentation ìjọ tí mi ò bá bá ẹ̀fẹ̀ wá tó níbi kí wọ́n aṣọ ọmọ ọ̀tá Òṣòdì yẹn fún yín this is just me naturally fáwọn tó mọ̀ mi èwo nínú àwọn ọmọ ewé ni mo fẹ́ bá tò láyé mi èwo nu yín lọ láti débẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ fún tí ó fẹ́ wú mi lórí torí mo máa wo oúnjọ́ náà mo wo birthday tí màmá Monimania ṣe màmá Monimania ṣe birthday ẹ lo họ́ọ̀lù bí họ́ọ̀lù tó máa ń rẹ́ǹtì fún àwọn tó fẹ́ practice ijó oníkété ẹ tí ẹ lè mọ̀ pọ́n ṣe nǹkan rẹ nínú irú họ́ọ̀lù yẹn bóyá kọ́kọ́ àwọn youth pé jẹ́ ká lọ practice acrobat àwọn local youth tún ní o kò lè jẹ́ àwọn ọmọ mi àwọn ọmọ gidi tó ń jó bíi káfí tó yẹ pé tó bá kó wọn wá sí bíbáyìí àbí bí táwọn Alicia Keys àwọn Beyonce ti fẹ́ lọ jó ní Hollywood irú yẹn kọ́ o àwọn local bóyá àwọn ọmọ kéékèèké primary school wọn kọ̀ wá ẹwọ́rú hall tẹ́lẹ̀ ẹ ti ṣe pátì màmá olówó pátì ìyá olówó odidi Monimania àti owó ń gùn ẹ wo aṣọ tẹ́ wọ̀ ẹ wo bàtà ẹsẹ̀ yín ẹ wo gbogbo ìgò tí ìyá olówó ń wọ̀ lórí show gbogbo àwọn sunglasses Harry Potter ibo lẹ ti rírùgbọ́ Harry Potter tẹ́ ń wọ̀ yẹn ìyá odidi ìyá olówó kí ló dé tán múra fún yín báyìí èmi Àbíkẹ́ I don't do my things to spite anybody. I'm not one of those that intimidate. My life relies so much on simplicity. I keep saying that. Mi lè fẹ́ jáde sí kẹwàá gbogbo nǹkan sí mi lọ́rùn. Àwọn ọ̀rẹ́ mi tán bá fẹ́ ra nǹkan fún mi, wọ́n máa lọ gbé big chain. Màá ti sọ wọn pé I won't wear. I believe in tiny things, simplicity. Mo like nǹkan tó bá ti tóbi jù lára mi. Àmọ́ tí àwọn ọmọ ọ̀tá ẹ̀yin tẹ́ pera yín ní olówó ẹ̀yin Monimania tẹ́ bá fẹ́ ṣe nǹkan bó bá jẹ́ pé odidi kọ́ọ̀pù yìí náà fi ṣe pendant fún yín ẹ máa wọ̀ káyé lè rí pé wọ̀ nǹkan re ni kí ló dé ìbá ṣe pé wọ́n bí yín mówó ni kò yẹ kẹ́ dàgbà kó wá máa jọ yín lójú màmá olówó Monimania àwa talakamania náà lélẹ̀ orí show talakamania ibẹ̀ làwa ti raise odidi almost 20,000 pounds fún Wọnúọlá ọmọ tí ọmọ ẹ̀ ṣaláìsí kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ ọmọ yẹn orí show yìí àmọ́ orí show ẹ̀yin Monimania there's a woman madam kí lórúkọ madam kíní yẹn ẹjọ́ ẹ̀yin èèyàn ẹ rán mi létí I'm going to remember now that woman in Nigeria that woman tó ní ss kíní yẹn wait madam Bọ́lájí àbí kí lórúkọ woman yẹn ẹ wo woman yẹn ẹ wo she came for help on Esabod show what were you able to raise for her 100,000 naira òṣì owó bẹ́ẹ̀ bá kanlẹ̀kùn èmi madam Modúpẹ́ thank you very much Lizzie Eniola madam Modúpẹ́ kanlẹ̀kùn ẹ̀yin Monimania agídí lẹ fi rí 100,000 naira rẹjọ ẹjọ ẹ bá mi ṣírò iye tó ń jẹ́ 18,000 pounds in naira we raised millions of naira for Wọnúọlá on this show to the glory of God millions of naira we raised on this AJ show for that woman that lost her child.
A woman that is distressed, that is sick, a vulnerable woman, that woman that is on sick bed, called Madam Modupe in Nigeria, she knock on your door for help. You could hardly raise 100,000 naira for her. Ẹ̀yin money mania, ẹjọ́ kí ló dé ṣán ti kọ́kọ́rọ́ bí kọ̀sì, àwọn ẹṣirẹ́ kọ̀sì, wọ́n ti di kọ́kọ́rọ́ vote yín mú, ibi tẹ́ gbé owó sí. Òye mi ẹ ṣàlàyé fáwọn ọmọ ayé. Dáadáa lèmi Àbíkẹ́ máa fi gbogbo ilé ayé mi ṣe. Bí ṣe rí gẹ́lẹ́ sí àwọn ọ̀rẹ́, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni mi ò bá sọ̀rọ̀ mọ́lé ni àjà o mo cut wọn off fún ara mi ni. Torí mo mọ̀ pé tó bá débi tí mo dé ya sì máa jàgbẹ̀yìn náà ni. Torí kò ní dùn wọ́n nú. Ọ̀pọ̀lọpọ̀ ní mi ìdẹ̀ kí ń pè tó yẹ pé mo mọ̀ pé ọ̀rẹ́ mi gidi ni wọ́n, mi kò kí ń pè wọ́n ni. Wọ́n ti rí pé tí ọwọ́ yẹn ò bá ti tèkúdà, ò ní lọ bèrè ikú tó pa bàbá ẹ̀. Iṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ ayé ni. A lot of people are not happy with me. Our family member mi gonna go, man lọ sórí line yẹn mọ́ o. Kò matter. There will always be challenges in everything tí yàn bá ń ṣe láyé yìí. Wàá face challenge ṣáá ni. O ní láti wá sórí social media wàá búyàn kó tó rí challenge. Àwọn míì iṣẹ́ tó ń ṣe iṣẹ́ alákọ̀wé ni. Ọ̀tá pọ̀. Wọ́n jí láàárọ̀. Ó lè jẹ́ receptionist wọn ló máa bínú. So mi ò wà bothered pé bóyá ẹ fẹ́ràn mi àbí ẹ fẹ́ràn mi. Ẹ̀yin money mania. Ẹ̀yin money mania. Tẹ́ pé 5,000 naira lẹ́ send business mogul. Sí màmá tó bí yín lọ́mọ tẹ́ gbé sínú ilé àkọ́kù. Gbogbo ọ̀nà lẹ ti fi ara yín wọ̀n gẹ́gẹ́ bí tálákà mania. Money mania. Mọ̀ nǹkan tó mú yín sunkún jọ́ sí ni. Ẹ wá sí orí show nítorí 350,000 350 euro. Tẹ́ parọ́ mọ́ Nọ́sẹ̀línì kó gbé owó yín lọ ńgbà tẹ́ mọ̀ bẹ́ ṣe owó mọ́. Ẹ̀yin money mania. Ẹ fẹ́ gba ajá Scotland Yard. Kí ló dé tí wọ́n kó bí ajá 10 wá fún yín? Wọ́n gba ajá la gbọ́, àmàrájá àrí kankan. Àwọn èèyàn gidi security tí wọ́n máa ń lò, àwọn baddest security bodyguard, wọ́n sanwó wọn fún security company, not until you use ajá. Wọ́n wà loaded with arms. Ẹ bàbá ẹ máa ń tẹ̀lé David Cameron. Àwọn money mania ni àwọn tó ń sin Theresa May jáde. Tí bá mi Àbíkẹ́ bá fẹ́ jáde lórí show, àwọn bodyguard á lọ yàmàyàmà. Àwọn èèyàn tẹ́mi rò pé yẹ kán máa pè ní money mania nìyẹn màmá. Gbogbo nǹkan tó bá ń jó yín lọ́wọ́ ẹ lọ rẹ̀ lẹ̀. Ẹ rẹ̀ lẹ̀. Ẹ lọ fi ọwọ́ yẹn jólẹ̀ ńlẹ̀. Nítorí kíni wọ́n ti kọrin fún yín, wọ́n ní olówó ọdún kan tí ò jẹ́ kára àdúgbò gbádùn. Wọ́n ní kẹ́ ṣayé jẹ́jẹ́. Wọ́n ní ẹ bá ṣayé jẹ́jẹ́ kẹ́ jẹ́ kára àdúgbò gbádùn, ẹ ṣe ṣayé jẹ́jẹ́. Torí àwọn kan ló ti ní kẹ́ tó ní. Àmọ́ nǹkan tẹ́ ní ọ̀hún gan náà kò tí balance pẹ̀lú àwọn tó ń pè ní olówó gangan. Yó òun lẹ ṣe rí tọ́rọ́ tí tọ́rọ́ jọ yín lójú. Bẹ́ bá yó ni, bẹ́ bá rí tọ́rọ́, ẹ mọ̀ pé ẹ ti rí nǹkan kan, bẹ́ bá rí 1 million euro lẹ́gbẹ̀ẹ́ àwọn míì gan ẹ sì máa tẹríba. Ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run fún ọmọ tó ṣí Facebook network yìí tó pé gbogbo wa pé ká wá ṣe rádaràda tó wù wá tá à ń ṣe yìí. Olówó ni ẹni Ọlọ́run kẹ́ ni. T-shirt mà ló ń wọ̀ kiri. T-shirt ẹ máa jọ tèmi gan bí Primark tó wọ̀ lọ sí Nàìjíríà. Kò máa gbéraga. Ó máa darapọ̀ mọ́ gbogbo àwọn ọmọ onífíìmù àwọn Kúnlé Afọláyan gbogbo wọn. Ó máa jọ ń ṣeré kiri. Mark Zuckerberg máa ń wọ office to office, rubbing minds with the young minds in Nigeria, talking to everybody. He limits himself to that level. He reduced himself to everybody's class. He spoke with the poor. He rubbed minds with the rich ones. Nǹkan tó ń pè ní olówó nìyẹn. Olówó tó máa rẹ́ra ẹ̀lẹ́ tó máa wọ t-shirt táwọn èèyàn máa jókòó tó máa níta lójókòó síbẹ̀ tó máa sọ pé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá lójókòó yẹn. Táwọn èèyàn máa ní really? Wọ́n á tún bojú wẹ̀yìn. Tẹ́dẹ̀ máa wo bẹ̀ lóòótọ́ tẹ́ máa rí pé Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni. Tẹ́ bá rí àwọn olówó gidi ìmí ẹ lè rí wọn kọ́ wọ chain kọ́ wọ gbogbo jágbajàgba tó ń kó sí ọrùn. Ẹ máa rí wọn ní àwọn intellectuals. They dress simple. They talk simple. They take life simple. Everything about them indicates simplicity of life. Tó máa ń jẹ́ káyé rọ̀yàn lọ́rùn béèyàn ò bá ti múlẹ̀. So ẹ̀yin ẹgbẹ́ money mania àrípatẹ́kọ́ àrí èyí tó tẹ́rẹ́ carpet fún màmá yín pé ó lè kú ọtí tẹ́ra yẹn lè. Eléré tẹ́gbà gan eléré olówó ni. Ó kí o ó ti kí jù. Ta ló kọrin fún yín yẹn náà? Jẹ́sàn ni Adékọ́ ló kọrin fún yín. Màmá money mania
aṣọ tẹ́wọ̀ gan wọ́n mà ní àrírú ẹ̀rí lọ́jà wọ́n ní ẹni tó bá tún máa rírú ẹ̀ wọ́n ló máa lọ bá company yẹn ni kó ṣe fún wọn níbi 10,000 euro lẹ́ra lẹ́sì tẹ́wọ̀ yẹn àti gèlè yín bàtà tẹ́ra yẹn náà níta lò wọ́n ròyìn wọ́n ní kò sírú awọ yẹn màmá ipa tí olówó money mania nǹkan tá a rí bẹ́ẹ̀ náà nìyẹn ẹ ṣe jẹ́jẹ́ ẹ jẹ́ kára àdúgbò sinmi tẹ́ bá tẹ̀ wá fẹ́ búyàn tẹ́ fẹ́ bú ìyá èèyàn tẹ́ fẹ́ bú bàbá èèyàn ṣe máa wá wọn délé irú èmi àbí kẹ́kẹ́ tó bú mi bẹ́nikẹ́ni bá wá fún yín ní information nípa mi try kẹ́yìn náà go out of way yín find out nípa mi dáadáa mọ orú òbí tó bí mi kẹ́ tó náà ká burú sí torí mo rí pẹ́nu yín yá láti bú gbogbo àwọn èèyàn ọmọ ọ̀ràn kíran ọmọ kìnnìkan lọ ṣe jẹ́jẹ́ o tí àwọn ìyàwó gọ́vnà tó wá bẹ̀ mí first lady tán bá ń gbọ́ èyí ní ọ̀rọ̀ ẹnu mi o tí mo fẹ́ kọ́ mọ gbogbo òkàtẹ́ ti ṣe ní orí social media so ìyẹn bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ bí ṣe ń sọ tẹ bá tẹ̀ wá ń sọ àwọn kan tẹ máa ń stage pé kọ́ máa calling àti èyí jèsè àti eloquence gbogbo wọn a máa dá wọn máa ní ọmọ Àbíkẹ́ yẹn ó ti lè ṣépè jù ó máa ń ṣépè ó ti lè ṣépè jù ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí show mo fẹ́ bi yín pé ṣé ẹ rí ìgbà tí Bukky Jesse tó ń ṣépè fún àwọn ọmọ kéékèèké àbí ẹ rí ẹjọ́ gbogbo bí tẹ́ bá ti gbọ́ èpè lẹ́nu èmi Àbíkẹ́ ever rí pé èmi Àbíkẹ́ ever bọ́ta kí wọ́n ṣépè fún anybody kí n dédé wá máa ṣépè ẹjọ́ ẹ rán mi létí I would like to know ẹ rán mi ní etí gbogbo bí tẹ́ bá ti gbọ́ pé mo bọ́ta wá sọ̀rọ̀ òdì mo wá ṣe back to sender ni àmọ́ ẹ̀yin abiyamọ ayé bílẹ̀ wa o tí Bukola Jesse tó ṣe fídíò fún gbogbo àwọn ọmọ kéékèèké tó ní òun á fi ọwọ́ òun gbé ọmọ sí torí kò sẹ́ni tó máa fi ọwọ́ ẹ̀ gbé ọmọ sí nínú tíìmù mi Àbíkẹ́ ẹ gbọ́ gbogbo bó ṣe ṣépè ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ òdì tó pè lórí gbogbo nǹkan tó bá ti ara ẹ̀ jáde àti gbogbo àwọn tó bá kù ìwọ ìyá ewé wà stage show wọ́n wá sọ pé wọ́n wà for peace wọ́n wá ń ṣépè tó bá ṣépè ẹyọ kan pé ọmọ wọn ní ọlá yẹn ó máa gbé ọmọ ẹ̀ sí ìwọ ìyá ewé wá sọ pé yes agbèsìn mo wá wora mi pé irú àgbàlagbà wo rè for example àwọn elépè yẹn irú ẹ̀ díẹ̀ máa play ẹ̀ fún yín sìn pé kẹ́tí ẹ̀ gbọ́ pé ṣé àgbàlagbà náà ní elé torí kò yé mi o ẹ jọ̀ọ́ ẹni sùúrù mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu àgbàlagbà kò ní dáa fún yín olórí burúkú yẹn ní òfò ẹni àdánù olòṣì olórí burúkú fọlọ́dí àwọn tó pé ìyá rẹ̀ ò ní pẹ́ sunkún lórí rẹ̀ láìpẹ́ láì jìnà ìwọ ń sọ pé òun porúkọ àwọn ọmọ tèmi lórí láì yẹn ó ní wọn á kú bébí àwọn ọmọ mi ló máa kú ni bọ́mọ rẹ̀ yọ pọ́ ṣoṣo yẹn ló máa kú ni pé ìpàdé dojú ọ̀nà. good ibi ẹyọ kan yẹn kí n tó tún play ẹ̀ fọ́dà mo fẹ́ play ẹ̀ fọ́dà ó ní polodi ó tún tà kó ṣe báyìí ó ní ọmọ polodi ọmọ kan ìyẹn Esther Tókunbọ̀ fúnra rẹ̀ ó ń ṣe àgbàlagbà lọ́dọ̀ tèmi ọmọdé ni ọmọ rádaràda ní pàápàá ó ní polodi á fi ọwọ́ ẹ̀ gbé ọmọ sí polodi ò lè fi ọwọ́ ẹ̀ gbé ọmọ sí Dorcas Adéyínká ò lè fi ọwọ́ ẹ̀ gbé ọmọ sí nítorí pé kò sí ní ìbàjẹ́ inú òun ni Ọlọ́run bá máa ń wò kò kí ń wo ojú bẹ́ẹ̀ ni kò kí ń wo ọ̀rọ̀ ẹnu ẹ mọ̀ kí n máa ń pe gbogbo àmà láàrínú lóde olùmọ̀rọ̀ ọkàn òun nìkan lọ́ba tó rí tán tó dẹ̀ lè sọ tán bó tilẹ̀ jẹ́ pé tí àwọn míì máa ń di sí ohun ẹ̀ bọ́lọ́run bá ń sọ̀rọ̀ ìbáṣepọ̀ atẹ́tí dáadáa ni àbá mú ẹni tó jẹ́ ẹni re àtẹni tó jẹ́ èèyàn burúkú ìwọ ìyá yìí òbí irú polodi ní ọmọ ó kọjú sí irú polodi kò sí ẹnikẹ́ni tó bọ́ta ever wá bá ìyá yìí jàre kò sí ẹni tó dédé wojú ẹ̀ rí ẹ wojọ́ bẹ́tìdẹ̀ táwọn adétòrò sọ fún pé ó dẹ̀ kí polodi ọmọ yìí ń respect ẹ̀ ni ọmọ yìí ń pọ́nlé ní gbogbo ọ̀nà pé mọ́mì mi ìsọ̀rọ̀ yìí àmọ́ kí ló fa trend fún polodi because ó lọ join team àwọn tí Esabod rí as contender which is me Abike Jagaban èmi nìkan ló rí bí ẹni tó ń bá dù competitor òun ń sọ̀rọ̀ Abike náà ń sọ̀rọ̀ ọmọ yìí mà ti rọ́ gbogbo èrò òun lọ ṣó yẹ kó ṣe é pé ìwọ ni tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ló máa kú ni tó bá jẹ́ pé ọmọ kan tí polodi ni máa tó bí ni oní ẹ̀rí ó tún wá tàka ẹ tún máa gbọ́ o. tá bá sọ mọ́ pẹ̀lú pé ó máa sọ ẹ̀ padà.
ṣé ń gbọ́ dáadáa o mo fẹ́ kẹ́ máa gbọ́ dáadáa ní o. Now nǹkan tí Polodi sọ ni pé ńgbà tó sọ pé Polodi máa kú gẹ́gẹ́ bó ṣe sọ fẹ́mi náà last year pé èmi Àbíkẹ́ o kọ́ máa wo ọmọ yẹn o kò lè wọ April tó bá jẹ́ tó àrírú ẹ̀rí ọmọ yẹn ò ní ìyè èmi Àbíkẹ́ máa yè irú ohun yẹn náà ló sọ sí Polodi that Polodi was gonna die and nǹkan tó ọmọ yẹn sọ nínú fídíò ni pé ìwọ ìyá burúkú yìí ó dédé sọ pé òun á kú òun ò ní báwọn kúkú ọ̀wọ̀wọ̀ ìyá Sábọ̀dé lè yóò dà ó ṣe bẹ́ẹ̀ ọmọ yẹn wá dà ẹni tó bá ro kúrò mí ẹjọ́ ẹ̀yin èèyàn kí ló máa ní ká sọ wọ́n ní kẹ́ ro kúrò wọn padà back to sender ni you ain't cursing ẹ lè bí ọmọ gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní abiyamọ tẹ́ lọ sásì ẹsẹbọd yàtọ̀ sí Bọ́lájí Èkìn èmi ò tí ì rí àwọn àgbàlagbà mi gbogbo àwọn alájà oníkọfí everybody ti sá kúrò lórí ṣú ẹ̀ because èpè ti pọ̀ jù ìkà ti pọ̀ jù a lot of people left her show because she curses too much wàá ṣépè láàárọ̀ wàá ṣépè lọ́sàn wàá ṣépè ní alẹ́ especially tó bá rí àwọn ọmọ bí Abike Jagaban torí bí competitor èpè yìí máa ń pọ̀ ẹ ti gbàgbé pé yàn kan ló bí àwa náà ni so gbogbo èpè tó ń ṣẹ́ mo fẹ́ kẹ́ máa gbọ́ o. bó ṣe ń sọ nìyẹn o. kò lè dáa fún yín olórí burúkú yẹn ní òfò ẹ ní àdánù olòṣì olórí burúkú Polodi àwọn tọ́pẹ́ ìyá rẹ̀ ò ní bá sunkún lórí rẹ̀ láìpẹ́ láì jìnà ìwọ sọ̀pọ̀ òun polúkọ àwọn ọmọ tèmi lórí láì yẹn oní wọn á kú bẹ́ẹ̀ àwọn ọmọ mi ló. so now àṣé òun ní ìtara pé káwọn ọmọ òun máa kú ó ní Polodi ó sọ pé àwọn ọmọ òun máa kú so ó mú àwọn ọmọ tiẹ̀ da ìyẹ́bò ó fẹ́ kán kú tòkunbọ̀ àmọ́ ó fẹ́ kémi Àbíkẹ́ kú lọ́wọ́ àwọn tó ní mí ó fẹ́ kí Polodi kú máwọn tó ní lọ́wọ́ wọ́n ti ní nírú aṣọ wọ́n ní kò kí n faṣọ ya ó lè fa tàwọn tó bí wa ya ìwọ kọ́ ló dá wa ó mọjọ́ tán ṣẹ̀dá wa bí bẹ́ẹ̀ ọjọ́ kú wa kò sí ní ọwọ́ rú ẹ̀ nítorí pé wọ́n ti gbé àwọn kan tó ti kú déwájú ẹ̀ rí níwájú ewé yẹn wọ́n ní kò fewé jí wọn ó rí wọn jí ẹ̀dá tí ò lè jí òkú kò lè pa àlàyé wà láì ẹ lọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ so now gbogbo ìwà àkà tí ìyá yìí tó máa ń wù pẹ̀lú èpè ńláńlá tí ò kì í ṣe èpè kékeré màá tún play mi fún yín nísìnyí o gbogbo èpè ẹ̀ tó máa ń ṣẹ́ tó máa bẹ̀rẹ̀ sí nígbà ọmọ ọlọ́mọ ṣe pé ipò ayé wọn ò ní ṣe ayé wọn ò ní mọ̀ ó dẹ̀ bí ọmọ títí ẹ̀ ó bí ọmọ títí ò fẹ́ kán nàka burúkú sí wọn òun ní Polodi dá padà pé ọmọ ẹ̀ Tina aku Bùnmi aku Adéwálé aku nítorí pé kí ni ó sọ̀rọ̀ òdì sí òun náà dá padà fún ẹ kò ṣe pé ànílàkàyè kò ṣe pé akọ̀fẹ́ máa mọ̀ tẹ aṣọ àgbàlagbà mọ́lẹ̀ àmọ́ àgbà tó bá ṣe kí ni fìrẹ̀ sípò àgbà òun la máa pọ́nlé la máa bọ̀wọ̀ fún àgbà tó dédé wò wá bá ṣe dàgbà tó yìí tó ní pé káwa ṣọ́kú máa tó ní wá lọ́wọ́ tí ó dẹ̀ lè possible ó di dandan káwa náà bínú ká pa ohun òdì ká pa sínú ayé àwọn ọmọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọmọ tó bá tójú ara òun náà jáde nítorí kí ni wọ́n àwọn Yorùbá ní pé tit for tie tit for tat ìbí òjú ìbí lọ ìbí ta bí ẹrú wọ́n lòun náà ní abí ọmọ ṣóyè yín so màmá bẹ́ẹ̀ bá fẹ́ kán gbé yín ṣépè ẹ yé gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè now kò dúró síbẹ̀ o ó wá ń wo àwọn Bukky Jesse àwọn yẹn wá ń ṣe fídíò Bukky Jesse àwa ṣe fídíò àwa bẹ̀rẹ̀ sí ní ṣépè notice pé nínú fídíò ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ mo notice Bukky Jesse gbogbo àti bá dárúkọ ẹ̀ ó gbé red face wọlé mi ò rán ẹ̀ mi ò torí ẹ̀ wá lálẹ́ yìí olórí yín Àṣàbí ni mo bá lẹ́jọ́ púpọ̀ ẹ̀yin ìṣípẹ́rẹ́ ẹjọ́ kọ́ ẹ̀kọ́ máa wòran ni ṣòye yín alẹ́ yìí ò wà relevant lọ títí now ìwọ Bukky Jesse tó péré Bukky Jesse tó bá lọ wo gbogbo fídíò ní Àbíkẹ́ tí má fẹ́ bú Tòkunbọ̀ tó ṣe ibi ó yàtọ̀ tí ìwọ bá fẹ́ búyàn ó mọ̀jú kó máa sọ pé Ògún ló máa pa ẹ́ Ṣọ̀pọ̀nná ló máa pa wọ́ Bukky Jesse ikú ló máa pa ẹ́ Bukky Jesse
mo pé kí ló dé bẹ́ẹ̀ yẹn tó ń ṣe bí ọmọ aláta ṣé wọn kọ́ ẹni ó mọ bá ṣe ń búyàn yàtọ̀ sí pé kó lu ọ̀rọ̀ òdì ìgbà tó bá wá lu ọ̀rọ̀ òdì tó ń ṣe kú ló máa pa wọ́n èpè ló máa pa ẹ́ kìíní kan ló máa pa ẹ́ ló máa pàwọ́ fúnra rẹ̀ ó expect káwa wá dákẹ́ oh really kò lè work bẹ́ẹ̀ kò lè work. Èmi Àbíkẹ́ náà wá bínú bọ́ta pókè ọ̀rọ̀ òdì tí wọ́n Bùkọ́lá Jesse sọ lẹ́ẹ̀kan o báyìí bó ṣe sọ yẹn bó ṣe máa rí fún gbogbo nǹkan tó bá mí nínú ayé ẹni àti gbogbo àwọn tẹ́ bá jọ stage kọ àti gbogbo àwọn tẹ́ bá jọ ṣí àmì sí ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ àdàbí tí ẹ bá rò ìyá yìí tó pé rẹ̀ lágbàlagbà tó ní kó má ṣépè fún ẹ pé ọmọ Àbíkẹ́ yẹn ti lè ṣépè jù àwa mọ̀ọ́mọ́ á ṣí láì nílẹ̀ àwọn kọ́là tẹ́ pé àwọn ọ̀run máa pe ọ̀rọ̀ òdì sínú ayé wọn tọmọtọmọ àwọn yẹn náà wá máa pè wọlé wọ́n ní kú ló máa pa ọmọ àwọn lójijì wọ́n lárùn ló máa pa ọmọ àwọn lójijì wọ́n ní gbogbo nǹkan tó bá tara àwọn jáde wọ́n ní wọn tún gbérí wọn tún jẹ́ èèyàn mọ́ ìyá ẹ sábọ̀dù ìyá dẹ̀ máa kọ́ pé àmì ẹ ṣẹ́jàre amen Làfúnkì abọ́ síbẹ̀ peace ambassador Làfúnkì amen àṣẹ gbogbo àwọn ọmọ ewé tí wọ́n ní ìkánú àwọn ẹni bíi èrònú bọ́ọ̀sì wọ́n ṣépè kàtìrìtì kàbìtì gbogbo wọn máa sọ pé àṣẹ àgùn fáwọn gbogbo nǹkan tó bá tara àwọn jáde nínú ilé àwọn tó bá ti ara wọn jáde nínú ilé ewé nínú ẹbí ewé bó ṣe máa rí fún wọn pẹ̀lú èpè ràbìtì ràbìtì wọ́n dẹ̀ máa ṣàṣẹ sí lórí àwọn ọmọ wọn àti lórí ọkọ àti lórí ìyàwó àti lórí àwọn òbí tó bí wọn pàápàá tó ní mo máa tẹnumọ́ fún yín pé ẹ bá fẹ́ faṣọ ya ẹ bọ́ sínú ilé yín agbádá tó bá yáyí jù nínú àwọn aṣọ tọ́lọ̀ má fi dàṣírí bò yìí ẹ tọ́ bẹ́ẹ̀ bọ́ ẹ fàyà ẹ ti sísàsì bọ́ ẹ gé olú ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀ náà pè lágbádá agbádá èyí gbogbo ọjọ́ tẹ bá nà kankan sí ọmọ làkejì mẹ́sàn-án tó kù kódà ọ̀kàndínlógún tó kù 19 wọ́n ló ń padà bọ̀ wá bá yín ni ẹ̀yin sọ bẹ́ẹ̀ àmọ́ gbogbo ọjọ́ tí àwọn ọmọ èjè bá wá bọ́ta tó bá wá dá èpè padà ẹ wá bínú ẹ wá faraya. One thing I have noticed about the woman called Esabod is she does not like challenge. She hates confrontation. And one thing that I derive pleasure in is confrontation. I derive so much pleasure in confrontation. I don't like being cheated. I won't say behind your back. Ma wa kojú sí ẹni, ma confront ye. Pé kí lẹ kono le wí mama. Ẹ tún sọ ke gbèsì. Torí sọ̀rọ̀ ní ìgbésì. Àmọ́ wọn ò kin like wàá ṣépè fáwọn ọmọ ọlọ́mọ ẹ wo bó ṣe ń ṣe lórí polodi ẹ wo bó ṣe gbé ọmọ ẹyọ kan tí polodi bí ṣépè tó máa wá kọjú sí ẹ wàá wá bínú wàhálà ọmọ yẹn ti lè ṣépè jù wàá wá lọ máa recruit irú àwọn Jesse ẹ wo ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká tiẹ̀ bíra wa náà gbogbo yín tẹ wà lórí line ẹ bá ń bi Bukky Jesse gbogbo ẹ̀yin tẹ bá ní ọpọlọ tẹ ní làákàyè ẹ̀yin òbí gidi tọ́lọ́run jogún ọ̀jà abiyamọ ńlá fún tọ́mọ ò gbọ́dọ̀ jábọ́ lẹ́yìn yín ẹ bá ń bi Bukky Jesse pé Madam Jesse jọ ti ẹ̀ bọ́ta láti jọ tàbí kẹ́ Jagaban ti bẹ̀rẹ̀ show ẹ̀ ní last year September ǹjẹ́ ó ever ṣe show kankan fún ìwọ Bukky Jesse àbórí fàṣì ẹ̀rí nínú show ẹ̀ kankan tó ṣe because a fẹ́ mọ bí wà tí Abike Jagaban bẹ́ẹ̀ tẹ̀ ṣe clash kò yé wa can you explain it to the world how you and Jagaban clashed Bukky Jesse ẹ̀yin tẹ́ ní làákàyè bá ń bí pé àti ẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí Bukky Jesse ẹ̀ kí ló kàn ẹ̀ gangan náà pẹ̀lú Jagaban gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí show mi ní last year tẹ́ ní làákàyè ẹ̀ wá rántí bó ṣe kàn pé Jagaban máa dédé ṣe show ẹ̀ lọ ni Jagaban máa sọ fáwọn èèyàn pé they should not accept any form of cyberbullying that it is not right for people to restrict you from your media space your cyber space because it is yours you pay for the broadband. You pay for your contract. No one is paying for you. So therefore, you have every right to go wherever you choose to go on social media. To explore whatever it is you wish to explore. In what you bought with your money. And next thing, Bukky Jesse picked on that statement that, Jagaban, yeah, mommy no dog about I want to any bully. I know she's referring to mommy. Mommy to them, but yeah. She did not just say that, oh. She actually staged a video for me to say that. All did ṣe video aproko apprentice ẹni tó bá tó ń wọ ẹni tó fẹ́ patronize. Only that woman, I don't know if you can see this, but if you can hear me, I would like to tell you that the video you did, everybody can tell that you are referring to Mommy Esabod.
And let me tell you, àwọn èèyàn kàn máa ń tìyàn ni èmi tẹ̀rí yìí gan mo ti ṣẹ̀wọ̀n rí mo ṣẹ̀wọ̀n rí ṣe rántí kó sọ nínú fídíò yẹn pé òun ní issue criminal case ọlọ́run gan ló yọ mí tó ẹ̀yin tẹ́ má fi pálí pupa ṣakọ síyàn ẹ má fi pálí pupa ṣakọ mọ́ in that same video. Can you guys remember? I don't like to lie. I'm not reading this now. It's in my head. I can still remember what happened 10 years ago. I've got retentive memory. I don't forget stuff. Can you remember all that the video composed that day? What she said. Mommy, mommy, you know Bowie? And do you know what I did? I actually went into her inbox straight away. That day, that year, that month, last year. I called her. I said, woman, I just watched your video where you accuse me of making reference to Esabod, or where you accuse me of attacking Esabod with the video I recorded. Well, I am telling you that I did not do that video for Esabod. I was only talking generally for people, to people that they should try and explore their cyberspace the way they want without anyone having to limit them. How does that relate to your mother, the woman, the evil woman called Esabod? And she said, auntie, what's up for you? Mo bá yín wí bẹ́ẹ̀ bọ̀ mo kàn sọ ni pé kò sẹ́ni tó máa gbọ́ kílẹ̀ tí wọ́n ní mọ̀ pé mọ́mì lẹ́ ń bá wí because ẹ̀rí màmá yẹn bó ṣe wà yẹn òjò tọmọdé bá bù ó kọ́ ní kọ́kọ́ máa ń wọ́ pa o ìkà ni màmá yẹn o ti ṣe fèmí gan rí tó sọ pé òun máa pa ọmọ mi ọlọ́run ló jẹ́ kọ́ ọmọ mi ó wá ní really wọ́n ló lè sọ bẹ́ẹ̀ fún ọ pé òun máa pa ọmọ ẹ̀ àmọ́ ọmọ bíbí inú èmi Àbíkẹ́ tó ti ara èmi Àbíkẹ́ jáde wàláhì kò sí ẹ̀dá kan tó wọ́n pa àwọn ọmọ tó ti ara mi jáde àwọn ọmọ alálùbáríkà ẹ̀dá kan ò tó wọ́n pa ó lè fẹ́ pa tiyín torí ìgbàna máa ń pa wọ́n lẹ́dàá kan ò kì í pàwọ́ wọ́n ò lè pàwọ́ kò sẹ́ni tó tọ́mọ ọwọ́ tèmi pa ó ní mo kàn ń sá fún yín ni o mo ń sá fún yín ni o. Do you know that was how Bukky Jesse clashed with me? We spoke. We ended it well. Mo jẹ́ tún sàmọ́ní ẹni kí ló wà mo ní mo máa ń rí ẹ̀ múnú tí ẹ̀ máa ń múra dáadáa ṣé àwọn kan máa ń pè yẹ̀yẹ́ mẹ́ṣọ́ kíní kan tíyàn bá máa jẹ́ ń gbà mí wàá kọ́kọ́ bọ́ pa ni tó bá bọ́ pa wà rú jẹ pa mo tì síwájú mo mọ̀ kó sì máa gbé ṣí ẹ̀ rádaràda ẹ̀yàn ó tún sì ń gbé padà bọ̀ lọ́dọ̀ mi ó ní ẹ má bínú mi ìbá yín wí o ẹ̀jẹ̀ má bínú mi ìbá yín wí o mo dẹ̀ ní mi ò bínú mo ló ti tán. And I swear to God, for those of you that know me, I can melt away over a mere apology kí gbogbo fracas yìí kó dẹ̀ tán. I actually melted off. I let her be and I told her jẹ́ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ because mi ò bá yín wí mi ò dẹ̀ bá màmá yín wí. She used air for me, I used air for her. We ended it there. I don't belong to her class. I'm not one of those people that intimidate people. She has history, a very bad one. Her dossier is so dirty. Honestly. But I didn't go after her. Why? Because it doesn't concern me. A story, that story, a dirty gidi gan. Tomani story, your dirty. Story Bukky just a dirty. Me, story, I can go after her. Because I want to something picking no worry. Google push a fraud. But Google she máa ní kíní yẹn gbogbo nǹkan tó ṣe boko tí ẹ kan mi gbà tí wọ́n ṣe òun ni mo wá lọ ìyá wọn ìyá òfò ìkà money mania fake òun lèmi wà after because gbogbo gbà yẹn ló ń trade kéèsì infinity ọmọ òyìnbó ní bàtà tó máa ń pariwo infinity ọmọ bàbá só bàtà èmi sì máa ń wò ó gbà yẹn pé irú èèyàn wo lélẹ̀ tó ń trade kéèsì Bánkẹ́ Adétòrò Akeem Adétòrò àti infinity ní kéèsì sí ìyá yẹn treat gbà yẹn tó lóun máa scrutinize òun máa chastise òun máa traumatize and stigmatize ilé ayé infinity pani pé ó bóra so èmi máa lọ́wọ́ kéèsì pé what kind of human being is this máa lọ́wọ́ ṣú ẹ̀ máa rí tó bá sọ pé òun ta ló bó òun stop the fuckery your block gbàkà máa ṣàbàwò pé what kind of being is this. And so I decided to make my area of concentration no to cyberbullying.
I looked at that so well, and you know to treat case me at GBK before then, not to treat case me at GBK. Me o back Morio, I never patronize a my major contest up with me at GBK. Kilo come here at here. She made me at Oremi La Georgia. Sure, any mobaja, that be ya any mobaja. A big battle bought a ninja, me by Nidasi. And you let me go to pay at Oremi Pong in Bataja. Emily, me go to pay me at Oremi no Pong Bataja. Into Ripen Batibuki just a bar, Reja, Lide, Toloquio Collide. Bí ọmọ àlè fún ọkọ ẹ̀ ó kọ sí orí social media ó kọ sí orí Facebook gbàgàdà yẹn Bukola Jesse pé ọ̀rẹ́ òun Láìdé yẹn ó bí ọmọ àlè fún ọkọ ẹ̀ kò tí sí WhatsApp. I'm sure she would have explored that engine called WhatsApp. It would have even been worse than mine àti ọ̀rẹ́ mi but torí kò sí WhatsApp nǹkan tẹ́ rí gbogbo yín rí ńgbà tẹ́ bá bọ̀rẹ̀ yín jà lẹ́ fi bàjà nǹkan tó ti ṣe ibi tí technology àti science dé ohun lèmi náà explore ngba tèmi náà bá ọ̀rẹ́ mi jà kò yé yín get àwọn ọjà tó bad gan ti ṣẹlẹ̀ lórí Facebook tá máa ń lọ yọjú wò láyé ìgbà yẹn tá máa ka nǹkan tẹ́lẹ̀ sọ àti lọ ka nǹkan tí kejì sọ kò kún ayé now everybody ń wòran ni now ojoojúmọ́ bí ṣe bọ́ọ̀rẹ́ mi jà yìí àwọn èèyàn sì ń bá ọ̀rẹ́ wọn jà everyday ọmọ kan tó máa ń pè ní Yínká ọdún fájò sàbí kí náà pè òun àtọ̀rẹ́ títí gbà tó jà bíbá ṣé wọn fọ́lá pàtì gbogbo London dàrú àwọn báńkà adétòrò àti gbogbo àwọn ọ̀rẹ́ wọn ti jà ní tí gbogbo London dàrú tó blọ́ọ̀gì wọn yamayama ta ló kàn ó ní nǹkan tẹ sọ fáwọn ọ̀rẹ́ yín gbà tẹjọ jà náà ẹ sọ shit anybody lè sọ any shit irú ètèmi náà tí mo kó fún Jíbìkẹ́ toró sórí burúkú kò kàn èèyàn èmi ò dẹ̀ rò pé jọ́ tẹ́ ti ń rí ojú èèyàn nínú lórí social media mi rò pé èèyàn kankan mọ ojú mi rí torí ẹ̀ lójú mi ṣe yàyín lẹ́nu gbà tí mo ṣe audio ẹ wá rí audio yẹn ò pé ọmọ tó kù tó pretty by she looks so reserved. How could she have done this to her friend? Everyone can tell that I was not a socialite. I rarely go to party, so they were trying to find me out. Who is that girl that's got that thick voice? Yes, it's Abike Jagaban. She came out to introduce herself. She came out to tell the world that she's not a bad person. I stand against indiscipline. I am voice to the voiceless, regardless of what brought me into the limelight. So I am here today, voice to the people. Yes. Confidence to the timid. I will stand in for my people. I will say no to you bully thing. Whenever it is you attack those innocent ones out there. How have I gone wrong? Whatever it is you used to measure myself and my friends, how come Yewe did not use that same measurement for Bukky Jesse and Laide that she destroyed her life on Facebook? Bukky Jesse has written a story about one pastor and his wife on social media before. How come no one attacked her? Or is it that you're just after me because you can see the kind of glory I'm carrying? Oh my God, you have missed it. I am not your victim. So that is that. Ni ọwọ́ kan. Mo máa kọ́kọ́ sọ títẹ̀ mi tó pa èmi àti Àbíkẹ́. Yèyé Ajagungbadé the first. Alájà Jagaban. No tún fún mi sọ ní kí n máa jẹ́ Alájà Jagaban. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan tó gbé mi wá sórí social media. And then màá wá bẹ̀rẹ̀ sí ní mention gbogbo àwọn tó kù tí wọ́n jẹ́ victim ní ọwọ́ ìyá ewé. So I will now open the line for both Ọmọ Ewé and Ọmọ Ayé to call in. You can call in to abuse me. And you know why I'm going to allow you to abuse me? Because I am seizing fire tonight. I am letting it go for the sake of that first lady and her group and everybody that called me from Nigeria. And for the sake of those elderly people that have been calling me, appeasing me, begging me to let you on my way, continue your way. We're not seizing fire completely. We're just going to allow you display your madness to the fullest. Just the same way you did when I was in Nigeria a couple of months back. Mi ò sí nílé. Ilé ò mà dákẹ́. Àbíkẹ́ Jagaban ó burú o. Òun ló máa ń da Facebook rú. Ìgbà tá Àbíkẹ́ Jagaban ò tún sílé tó wà ní Nàìjíríà. Facebook kò mà rójú kò mà ráyè. Ìyá Ìdíbàjẹ́ ò mà fi àwọn èèyàn lẹ̀. Ojoojúmọ́ mà ni mo fi wo fídíò látẹ̀kọ́ pé kí ló tún dé pẹ̀lú woman yìí àtàwọn èèyàn. Bó ṣe mú Kúdí ló mú àǹtí Àbíkẹ́ communication, ló mú Naomi, ló mú Détọ́lá Àdùkẹ́, ló mú Wọnú. Mo rò pé Àbíkẹ́ ló ń da social media rú ni. Wọ́n lò jó sílé, ọmọ ẹdìyẹ dàgbà. Bó bá ń bẹ ńlé kí ló máa ti ṣe àti fi jẹ. Èmi Àbíkẹ́ wà lÉkòó, ogun ò mà mí náà. Èèyàn kan lọ ṣe olùdé kó tún máa pariwo lójoojúmọ́ ni.
kí ló dé tẹ́ jẹ́ kó gún mi ìyá kí ló dé tí ẹ jẹ́ kí ìlú rójú ẹ jẹ́ kí ìlú ráyè ojoojúmọ́ iná la fi ń sunkún la fi ń kígbe pé kí ló dé ẹ ṣe ṣàánú àwọn èèyàn kẹ́ jẹ́ kó ní ìsinmi ẹ jẹ́ káwọn èèyàn ní ìsinmi ó ti sú wọn wọ́n fẹ́ ní ìsinmi so ẹ̀yin èèyàn ẹjọ́ torí Ọlọ́run mo fẹ́ kẹ́ máa follow story yìí ẹ máa follow story yìí question and answer ni mo ń bi yín lálẹ́ yìí o mo ní kí ló dé tí ogun òmí kí ló dé tí ìyá Ẹsábọ̀dù àdírẹ́sì kéèsì tó ti kú yẹn bí Joseph bẹ́mi àtọ̀rẹ́ mi yẹn náà ṣe jà láti last year tó bá wù mí máa tún bọ́ọ̀rẹ́ mi parí ìjà kí lẹ tún fẹ́ ṣe sí tó bá tún wù èmi Àbíkẹ́ máa tún bá parí ìjà sẹ́ẹ̀ kí lẹ fẹ́ ṣe sí tẹ bá mọ ayé ìgbà tẹ́mi àti ẹ̀ máa ń rè nìní olórin kan tí Jíbìkẹ́ máa ń kọ gbogbo ẹ̀yin tẹ bá mọ̀ wá tá bá jọ máa rí one party a ní ṣèbó òun ló lọ ọ̀rẹ́ òun Àbíkẹ́ ṣèbó òun ló lọ ọ̀rẹ́ òun Àbíkẹ́ èmi náà out of ìfẹ́ máa wá dá lóhùn màá ní ṣèbé mi ló lọ ọ̀rẹ́ mi Àdúnní ṣèbé mi ló lọ ọ̀rẹ́ mi Àdúnní ó wá go sáwà láàrin Àbíkẹ́ àtàdùnní nìyẹn báwo ló ṣe wá kan ayé náà báwo ló ṣe kàn Yewé ìgbà tí Yewé bá yé ìyá níkẹ́ ọ̀rẹ́ ẹ̀jẹ̀ ní Dublin tó ra gbogbo nǹkan tí ò ń ṣe sí ẹsẹ̀ obìnrin yẹn ẹjọ́ ta ló bí ta ló mú ẹ sí ó bá yé ìyá níkẹ́ jẹ́ títí tí ó parọ́ ní ọmọ ẹ̀ náà ń dó níwòwò ó gbé gbogbo picture yẹn káàkiri Ẹsábọ̀dù ti ń ṣe ìkà for ages she's been known for her evil ways she started as an evil woman. I wonder how she come out to tell the world ó wọn kò ṣó wọn kò àjẹ́ Abdul-Jabbar tó péré ló kò ṣó ọkọ àjẹ́ ó mà ti lọ tipẹ́ àwọn àjẹ́ yìí mà lọ rẹ́yìn ẹ̀gbẹ̀yìn gbogbo ọjọ́ tí wọ́n yẹ ewé tó tún wá sọ pé wọ́n kò ṣó ọkọ àjẹ́ mélòó ló mú tó kàrí pẹ̀lú ewé ẹ̀ àmàrà jẹ́ kankan tó kà lọ́wọ́ ẹ̀ rí oṣó mélòó ló mú tó kàrí ká gbọ́ pé ewé yìí mo ti fi mú àjẹ́ o ẹ wá gbọ́ bó ṣe ń kà torí mo mọ̀ kó àwọn bá mi tó ní agbára gidi lẹ́kọ̀ọ́ tó bá mú àjẹ́ yẹn á jókòó bá ní èmi mo pa kinní kan amáràjẹ́ tó kà lẹ́kọ̀ọ́ iye ewéjọ́ tó ti ń jẹ́ ewé tó ti ń jẹ́ egbò àjẹ́ mélòó ló mú tí ó kàrí oṣó mélòó ló mú tó kàrí ó di léèyàn mélòó láti rí ẹ tó dédé disappear tó wọnú wardrobe wọn tán ní báwo ló ṣe débẹ̀ kò léwé àtegbò ló gbé ẹ débẹ̀ àárí evidence apart from the fact pé ó scam àwọn èèyàn. So now people, I want you to be following me. This is no matter of fight. I ain't fighting no one. I am only explaining what transpired between myself and this woman last year. I will go to this point and why I am seizing fire, why I'm letting go. The people that have spoken to me, that are pissed to me, wọ́n bẹ̀ mí wà láì gbogbo nǹkan náà fi bẹ̀ mí. Now, ìyẹn ti Bukky Jesse bí ó ṣe ń ba ayé jẹ́. And I can remember some time ago náà lórí story Bukky Jesse náà yẹn èyí burúkú yẹn mo rántí pé òun náà ó sọ wà full of pé tó bá ń bá èèyàn kan jà gbogbo ẹ̀yin tẹ́ bá wà ńbẹ̀ ló máa kó mọ́ tó bá ń bá yín jà ní ẹyọ kan gbogbo ẹ̀yin tẹ́ bá wà ńbẹ̀ pátápátá ni Bukola Jesse máa rí fín pátá ló máa kó mọ́ láì fi ẹyọ kan lẹ̀ ẹ jọ̀ọ́ irú ayé wo nìyẹn náà ẹ̀yin èèyàn mi ó lè máa bá èèyàn kan jà kó fi kanra mọ́ gbogbo ìlú kò sẹ́ni tó jọ ẹ́ lójú kò sẹ́ni tó fẹ́ rí ibo náà ti ṣerú ẹ̀ tí Bukky Jesse bá ń bá èèyàn kan jà á mú onílé á mú àlejò á mú aráàta á mú ẹni tó jókòó lẹ́nu ọ̀nà pàápàá á bẹ̀rẹ̀ sí ní fi wọ́n pa á bú everybody Bukky Jesse ó ń bú èèyàn kan ìjọ tó ti gbọ́ pé wọ́n gbé information òun tó gbé pé authentic information ló di ọwọ́ mi ẹ mọye èèyàn tó bá jà ó bá Bímbọ́lá Ṣóndé jà gbogbo ìṣẹ̀dá tó mọ̀ ní Manchester ló bá jà ló sọ pé ẹ̀yin tẹ́ mọ̀ ń pa nǹkan tí mo ṣe yẹn ẹ̀yin lẹ máa lọ sọ fún Abike because Abike was not there nígbà tí òun ṣe kinní yẹn àwa múnilé amálejò á kó gbogbo wọn pọ̀ mo ṣe bí ngbà tí ó kọ́kọ́ ṣe fídíò fún mi mo sọ́nsìn mo ní mo lọ bá pé I wasn't referring to that woman. Can you stop patronizing me? I thought she would back off and let me do my thing. She was not a speaker. She doesn't do motivational talk like me. I do motivational talk. Aside
running my charitable, work here, or, giving my voice to the voiceless. I talk. I started as a motivational speaker. I inspire people. I motivate them. I educate them. I bring you local news from my society. I always tell people about their immigration, status. I enlighten them. I tell them what to do. I give them directives. You go here, you go here. I bring information. Ma wúrọ̀ káàkiri mà ní nǹkan báyìí òun ni kẹ́ ṣe o tó bá jẹ́ pé o ní immigration kìíní ni o báyìí ni kó lọ o ibi avenue yìí ni kẹ́ explore. That is what I do before they decided to come to mess up what we do here. They can't succeed. I only volunteered to give them that short period to attack them in the same measurement so they can know that we are not susceptible to any form of bullying. And bullying just have to stop on social media. It leads people to committing suicide. Some people go suicidal just because of this act. That is the reason why Esabod needs to stop. I'm going to give you a list of the people that Esabod has bullied. I want you guys to read, to listen to everything I'm going to be playing for you tonight. Then you judge it after that. This is me from Yahweh. She says, on a day to I keep finding one of Yahweh's post on Instagram. Information has gone to us U.S. Embassy in Lagos that Vini Omo Yahweh is trying to get Okwebe into USA by writing an invitation letter for her. No wonder she's always acknowledging the fool on her show of shame. Reason why Okwebe has been tagging along with Muyiwa Akingbade to put them through how he was able to get his US visa. Okwebe went to Alausa passport office the other day to get another passport to secure her immigration to the USA. All US citizens on this social forum, please alert the US Embassy home and abroad that this Okwebe girl is a denied refugee from Europe, as well as a troublemaker with zero reputation. And I'm sure you Americans don't want people like her in your country. Well, one of their posts that they use in denting my image, lying, giving false information. That is myself, and GPK was the one beside me when the going was good years back. That picture, that's GPK beside me. We party together like twins. We answer the same name. We're even birthed on the same day, myself and that my friend. You see? Now, they went to take this picture. They crop it and they put that caption. One wag bebe. Odi kini, odi ori social media. Jomba tí mo ṣeré lọ sí Nigeria. Tí mo lọ voluntarily. Àwọn ẹgbẹ́ money mania tí wọ́n lè jẹ́rọ ayé tí mo jẹ. Wọ́n wá ṣe kenta mi títí wọ́n tí mọ̀ nǹkan tó máa sọ. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní kọ ilé. Àbíkẹ́ wọ́n ti gbé lọ́lé o, àbíkẹ́ wọ́n ti ṣe kinní kan o, àbíkẹ́ wọ́n ti ṣe ẹgbọn gbọ́ gbogbo jàtìjàtì. Ṣebí out of ika wickedness ni is not just to Abike, but to so many other people. In the likes of Detola Aduke, in the likes of Naomi Odun Tobias, Dupe Godwill, Vini Omoya Jesu, Apeke Ade, Kudirat Adunia Lowole, Bolaji, the girl called BJ in Dublin, Ayike Ade, Bumi Omabuwa, Tutu, Auntie Tutu, Omo Soso, Auntie Bisi Alonge, Omo Wonuola, Dokas Adeyinka, Kola Olotu, Uncle Kola Olotu, Auntie Abike communication, Ayinke Karo Ayinke, Igbayilola Akanke Ade, Iyanike Dublin, Sister Ellen Ogundimu, Woni Kayode tó wà hospital, Muyiwa Akingbade, the Ade Toros as well, were their victim before she decided to remove their pictures and their posts. Right? Ẹjọ́ torí Ọlọ́run, irú abiyamọ, irú ẹ̀dá wo ni irú Esabod yìí. Wàá ṣèkà fún yàn, àmọ́ ò fẹ́ kàn ṣèkà fún ẹ. Ẹ má bá mi dé bí mo ṣe ń sọ̀rọ̀ ni mo ń béèrè o, and I am giving you bullet points, and I have been making reference to àwọn nǹkan yẹn nígbà yẹn fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà ńbẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, má fẹ́ kẹ́ máa jáde. Now, Bukky Jesse, òun àti Lafunky, wọ́n mọ̀ pa gbogbo bọ́n ṣe ń ràn Ruth Nkechi. You know, we caught this fair woman. Woman yẹn ti jáwọ́. Ó lóun ò ṣe Ruth Nkechi. This is me, naturally.
Ruth Nkechi, the fair one that we used to abuse, that we tagged, because we saw everything she did that she wrote on her social media, on her wall, on Facebook. So when we dropped that one, when she apologized, then they gave it to this girl, Moro Fire 77. This Moro Fire Baba 77, Sherry. I'm going to show you one way Ruth Nkechi for much. Ele náà tún bẹ̀rẹ̀ sí ní blog gbogbo èèyàn. Kò sẹ́ni tí wọ́n kì í bú. Kò sí story ẹni tí wọ́n kì í kọ with Bukky Jesse. Bukky Jesse a prepare story èèyàn. Àwọn nǹkan tí ò mọ̀ pa èèyàn. Ẹ gbé síta. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní èní. Can you please tell me kí ló fa Bukky Jesse àti Bùnmi Ọmọbùwà pọ̀, àti Bùnmi Ọmọbùwà? I empower women. Not until I stage a fake, shameless show, shameful show like that of Folashade Eloquenza. Leto mamo kwe mo nse empowerment. We empower people. But you all know I can make my stuff so comical. I laugh, I dance, I sing. But does that make us unserious? Of course not. We run this like an office. Right? Technically, tí yàn bá fẹ́ ṣe irú iṣẹ́ tí mò ń ṣe, tí o bá wà jovial, kó máa rẹ́rìn, kó wà comical pẹ̀lú ẹ̀, báwo ló ṣe fẹ́ rí ṣe successfully? So this is the why. Tí mo ṣe kíni, tí mo ṣe induce ẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀fẹ̀, ká kọrin, ká ṣe ká mọ̀, so that I can achieve my aim easily pẹ̀lú society àti public. Tí mi bá fẹsẹ̀ sí kí n pariwo, kí n rẹ́rìn, ìjọ tí mo wá bẹ̀bẹ̀ pé ẹjọ́ bá mi dáwó fún Wọnúọlá, èèyàn mélòó ló máa dá mi lóhùn? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ sábọ̀dù ṣe máa ń ṣépè, tó ń gbéyàn ṣépè, tó máa ṣépè fọmọdé, tó máa ṣépè fàgbà, ǹjẹ́ ẹ máa dá mi lóhùn? Ẹ ní dá mi lóhùn. Abiyamọ rewo ló ń ṣe irú nǹkan tí ìyá yìí ń ṣe. I'm going to show you all their activities on social media and the reason why we've been so mad with them. Look at Dorcas Adeyinka's daughter and her dad. Look at it. Look at the caption. Read it. I'm not sure if you can read it how well, but I'm going to read it how for you. In context, fornication is generally consensual sexual intercourse between two people not married to each other. So, ẹjọ́, ẹ̀yin tẹ́ bá gbé èbò, ẹ bá mi tú èbò yẹn. Ọmọ kékeré rẹ̀ ní orí kíní yẹn, orí ọmọ Ìbàdàn 16. That is Dorcas Adeyinka's daughter being stigmatized, traumatized at this young age. A girl that does not even know what is happening on social media between her mom and some people. Her mom is a warrior. She is an hero. I give it up to Dorcas Adeyinka. She's an incredible lady that stands for the truth. She stands for truth just like me. She does not romance shit. We don't condone shit in my team. She's a very lovely lady, a beautiful housewife, a committed mother to her daughter. The fact that she's been out here to fight you people's fight, the timid's fight, the weak fight, does not make her useless or less of a human. She's only supporting this cause with me. Why do they have to do this to her innocent daughter? It's not just that. I'm going to show you what they did to her mother as well, Dorcas' mom. I will show you as many pictures as possible tonight. You know? That is Dorcas' family. This is the evil girl called Mommy Anamayowa. That evil girl called Mommy Anamayowa. She's another of a waste member. Now I'm going to read to you what she said about Dorcas. She posted this picture of this young lady, Dorcas, and her daughter, her husband, and probably some other family members. When they posted this picture, they said, Dorcas ọmọ Adébísí kìíní kan olórí rí ọmọ, ó ní òun Mommy Anamoyowa, like in ṣe Dorcas, ó ní òun ọmọ olórí burúkú ọmọ òfò ló máa ṣe tó máa fi kú, ó lóun Anamoyowa òfò lòun máa ṣe tó máa fi kú like in ṣe Dorcas. Ó ní, I have told you that you must pay, òun must die. Ó ní, I have told you that you must die and you will bury your daughter, and òun
That girl, Bisi Wellington, pé òun Wellington will bury ọmọ òun Anna àti Mayowa. And òun á bury ọmọ òun into the coffin. Can you imagine? That is what the girl posted on her wall. Can you tell me who the bulletin is here? What kind of statement is that? Can you guys ever pinpoint where me, Abike Jagaban, ever said such thing to any of the team's children? Ọmọ èmi Abike ò ní kúkú ọ̀wọ̀. Ọmọ Dọ̀kásì ò ní bá wọn kúkú òjijì. Ọmọ Kúdí ò ní kú. Détọ́lá ò ní fọwọ́ ẹ̀gbọ́mọ sìn. Naomi ò ní mọ sàárì ọmọ. Gbogbo àwọn tíìmù mi pátápátá. God willing kò ní mọ sàárì ọmọ. Èyí tí rántí Àyìnkẹ́ Adé ni o. Àpèkẹ́ ni o. Àtẹ̀yí tó ti bí àtẹ̀yí tí ò tí bínú wa. Kò sí kankan nu wa tí gbogbo ojú tó ń wò mí tó jẹ́ ojú re tẹ́ jẹ́ èèyàn gidi. Náà gbogbo ojú tó ń wò mí lálẹ́ ìtorí mo mọ̀ pé àwọn ọmọ ìwé tán ya ìka wà ńbẹ̀ tí wọn kì í wà sensitize. Ojú rí abiyamọ gidi tí ò fẹ́ mọ sàárì ọmọ. Mo mọ̀ pé wà ń bí lálẹ́ yìí ẹ máa ní mọ sàárì ọmọ. Àmọ́ gbogbo ìṣẹ̀dá gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá dá tó ń tẹ̀lẹ̀ lórí ilẹ̀ èèpẹ̀ tó mu omi èyí tó jẹyọ̀ láyé ẹ̀ tó bá robi rò wá tọmọtọmọ ibi tó ròyìn ó di dandan kó gbé wọn mì tí ọmọtọmọ wọn tó bá gbé ogún ọmọ gbogbo wọn náà máa mọ sàárì ẹ̀ bọ́n ṣe rò sí wa. Àwọn ọ̀tá ayé wa nìyẹn o bó bá jẹyọ kan náà bí wọ́n á mọ sàárì ẹ̀. Gbogbo ọ̀tá ayé wa tó ní àní nísìmí tó lóun ò fẹ́ ká láyọ̀ mo ní tó bá bí ìgbà ọmọ bọ́n ṣe rò sí wa mo ní wọ́n á sin wọ́n. Bọ́n ṣe rò sí wa mò ń sọ o àfẹ́ ẹni tí ò bá rò sí wa. Gbogbo ọ̀tá ayé jẹ́ pátápátá tó dúró tó bẹ̀rẹ̀ sí ní ro ibi tó ní kémi Àbíkẹ́ kí mọ sàárì ọmọ gbogbo nǹkan tó bá tójú ara ẹ̀ jáde pátá ló máa sin. Tó bá bí ogún ọmọ á sin, tó bá bí ìgbà ọmọ á sin, tó bá jẹ́ ẹyọ kan ṣoṣo ló bí á mọ sàárì ẹ̀. Àfi tẹ́ ẹ̀ bá sọ. Èmi ò ń ro kúrò yàn. Gbogbo bàbá ṣe máa jà tó. Ọlọ́run má mú wa. Tá bá sùn lálẹ́ tá bá jí tó bá dọ̀la tó má pè mí pé Yèwé ti kú. Mo máa feel fún. I won't lie to you. Why? Wọ́n lÓlúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. A ti fún ní chance láti ronú pìwàdà. Àmọ́ eléyìí ò lè ronú pìwàdà táyé máa fi kú. Bí bẹ́ẹ̀ iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa jẹ́ fún gẹ́gẹ́ bí èrònú ẹ̀ sí everybody. Can you see how callous these people are? They pick on Detola Aduke's daughter's picture. They pick on Kudirat Adunialowole's daughter's picture. They merge it together. And you know what they did? Not on those children that I just mentioned, but on the Ewe team's children. And it was share Arifungage bi eronue. Wọ́n kọ rest in peace. So the picture our minor. I'm going to show you that now in a bit as well. So you see, how do I come to terms with that? I can't comprehend it. It is way too much, way too messy. Abike Jagaban will never sit down and write RIP or write anything close to that on either of their children's picture. Not Bukky Jesse, not Folashade, not Lafunki, not Iyewe. Why? Because this is not children's fight. It is disagreement, argument between adults. And it's got nothing to do with kids. So therefore, I cannot comprehend why they have to involve children in this messy, senseless fight. They called for the war. Now the war is here. They can't face it alone. Does the war have to gulp children along when it's gulping adults? No. Eba mi bí wọ́n ìdí tán ṣe ń ṣèkà yẹn. Ẹ wá gbé gbogbo ọjọ́ tí ọmọ Bisi Wellington tó lóhun gbé ọmọ Dorcas Adéyínká láì kìí ṣe oyún kan tó lóhun gbé àwọn ọmọ bíbí inú òun ògbó ọmọ tó bá tara òun Bisi Iyọlá Wellington jáde tó lóhun amọ sáré wọn. Ǹjẹ́ mọ̀ pé àmì òun ni Esabod ń ṣe. Ó ń kọ amen. Amen. Esabod was writing amen. Can you imagine? She was actually writing amen. Amen. So the picture àwọn ọmọ kékeré. What kind of adult is Esabod? Tó fẹ́ káwọn ọmọ lọ́wọ́ ẹ̀ kan kú lójú ọwọ́ ẹ̀. Ó ti ẹ̀rọ. Ó sọ tán. Màá tún mú point mi jáde fún yín o. Because when she was talking yesterday, she thought she was making points. She was not making points. She's only making a fool of herself the more. Tí Esabod bá lè bá mi gbé public nuisance tó ju òun lọ jáde. Wàláì.
máa dìde báyìí máa kíra fún máa yọwọ́ báyìí ó kì í ṣe àgbà tó bá ní any worse person tó ẹ ní orí social media gbé wọn jáde kárí tó lọ́jọ́ orí ẹ̀ ó yẹ kó máa daṣọ bojú báyìí ní tán bá ń bí ẹ kó sọ pé mo ti yẹ̀yẹ́ ara mi níwájú àwọn ọmọ kéékèèké jẹ́ kó mọ̀ kó ti yẹ̀yẹ́ ara ẹ níwájú àwọn ọmọ kéékèèké pé ìdúró tó dúró kì í ṣe ìdúró ìyá kò kí ń ṣe ìdúró àgbàlagbà rárá nítorí tó bá jẹ́ ìyá gidi ni ìyá lálùbáríkà ó ní gbàdúrà kí àwọn ọmọ kéékèèké kan máa ti ojú ẹ̀ kù ẹ wo nǹkan tó gbé sí nípa ọmọ Detola Aduke. This is Detola Aduke's daughter, a young, look at this young child. What has she got to do with this fracas? They posted my children's picture there as well. Even my own children's picture was posted there. Gbogbo ìwọ ìṣẹ̀dá ẹnikẹ́ni tí ò bá jẹ́ èyí tó sápamọ́ tó dáṣọ bojú ni èyí tó gbójú ara ẹ̀ bọ́ta ṣe ni gbogbo ìṣẹ̀dá orí ẹlẹ́dàá ẹni tó tẹ̀ gbogbo ìṣẹ̀dá yẹn ọwọ́ àti ẹ̀jẹ̀ tó tẹ̀ gbogbo bẹ́ ṣe tẹ̀yẹn ló máa rí fún yín lórí gbogbo ògo wẹrẹ tó bá ti ara yín jáde lórí àwọn ọmọ yín gbogbo ẹni tó ro ikú ro àwọn ọmọ ejeti amọ̀sárì ọmọ gbogbo ẹ̀yin tẹ́ fi ọ̀rọ̀ òdì tẹ́ bẹ̀rẹ̀ sí ní fi kọ̀ọ̀kan sórí orí píṣọ ọmọ Kúdí Alówólé bó ṣe máa rí fún gbogbo nǹkan tó bá tọ́jú ara yín jáde nìyẹn gbogbo ìwọ ìṣẹ̀dá ọkùnrin ní obìnrin ní ọmọdé ní àgbà ní dúdú ní funfun ní ọgbọ́n ọwọ́ gbogbo ìka ẹ̀jẹ̀ tó tẹ́ lọ ṣe rest in peace sórí píṣọ àwọn ọmọ kéékèèké nítorí nǹkan tí ò tó nǹkan yìí gbogbo yín bẹ́ ṣe rò pátá ló máa rí fún yín lórí gbogbo ọmọ tẹ́ bá bí pátápátá àdàbí tó bá jẹ́ pàwàlà wá wájà yín. How did I come across you, Mommy Anamayowa? Have I seen you before? Do I know you? Have we met in person? Hell no, we haven't. What is the cause of the hatred between you and I? I don't even know you. I haven't even seen you before. But I do read all your derogatory remarks, comments on me. Whenever somebody writes, Abike, wàá bẹ̀rẹ̀ sí ní tọrọ kú òjijì fún ara ẹ̀ bó ṣe máa kú kú òjijì bó ṣe máa mọ sáré àná àti Máyọ̀wá tó gbé dání wọ́n máa sọ wàá máa kọ́ wàá máa ṣe àmì mi ò rí ẹrí láyé mi rìnà mi ò mọ̀ ẹ́ rí ibo ni mo ti mọ̀ ẹ́ tó di pé ó bẹ̀rẹ̀ sí ní gbógun tara ẹ̀ kí ló fa tẹ́ máa gbé picture àwọn ọmọ kéékèèké. This is another victim. This one is my fan, Abike Gold. She hasn't done anything. She's just one of our ardent fans. She's been blocked on Routine Kechi by Bukky Jesse. Bukky Jesse practically picks everybody's name out that comment on Abike Jagaban. Sherry di tí mo ṣe wá make comment nìyẹn lẹ́nujọ́ mẹ́ta yìí. I made a statement pé ẹ lọ máa bá mi kó photo ẹnikẹ́ni tó bá comment lọ́dọ̀ títí wọn náà wá. Let me do the same to them. I need to do the same to them. So ìdí nìyẹn tí mo sọ pé lọ kó tàwọn náà wá. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó ń ṣe. Ẹ wò Kẹ́misọ́lá Azan Ìdòwú. Azan Kẹ́misọ́lá Ìdòwú. Orúkọ ẹ̀ lélẹ̀ ọmọ ewé look at her. Can you see her? Can you see her? Azan Kẹ́misọ́lá Ìdòwú. Ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó kàn pa mi. Please, when did Abike become Opalori of Leria? She's an illegal. She's this, she's that. When they are cursing, Kẹ́misọ́lá Ìdòwú Azan will be saying amen. And that is the same way she will bury everything that is called children from her womb. The same way Kẹ́misọ́lá Ìdòwú Azan has been wishing all ageism evil, so shall it befall her. To every haters, every enemies of this team member, you shall all bear your curses in the same size that you have wished for us. Our own portion is not cursed. Àwa ò ní bá yín partake, ní bá yín bear nínú curse yẹn. Bó a máa ṣàlàyé gbogbo nǹkan tẹ́ ṣe fún gbogbo ayé. A mọ̀ pé onírọ́ ni yín. Ìwọ ìyá yìí, kí ló dé tẹ́ pé gbogbo ní ayé ẹ bí irọ́ ni. O ní nǹkan rẹ̀ tó fẹ́ sọ. Ẹ jẹ́ kí n tún mú another point jáde fún yín. You all heard Esabod yesterday. Ó ní wọ́n máa pe èèyàn lágàn, wọ́n máa pe gbogbo èèyàn ní àgàn. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi.
ǹjẹ́ wọ́n máa ń pèèyàn lágàn mo ò mọ̀ bóyá ẹ mọ̀ yes wọ́n máa ń pèèyàn ní àgàn ṣé wọ́n pé nílẹ̀ Yorùbá àwọn ẹlòmíà sọ pé wọn kì í pèèyàn lágàn ǹjẹ́ ìwọ àgàn tó ṣì ń wojú Ọlọ́run tó wá wojú ọlọ́mọ tó wá sọ fún ẹni tó ń kó ọmọ títí ẹ̀ lọ tó sọ pé àwọn ọmọ yẹn tó sọ fẹ́ni tó kọ́ ọmọ dání tó ní àwọn ọmọ ẹ̀ aṣọ́kún lójijì ṣé wọ́n pé ẹni tó bá ti bí ọmọ rí tí ìwọ àgàn sọ pé ọmọ ẹ̀ aṣọ́kún lójijì ó di dandan kó rán ẹ létí pé àgàn ni ẹ pé ó mọ bó ṣe ń ṣe wọ́n ni ìbá ṣe pé ó mọ bó ṣe ń ṣèyàn ni ó bá má sọ pé kọ́mọ tí a jẹ̀yà bí tóun tiraka tóun jẹ̀yà nínú oyún láti bí ó bá má sọ pé kó fòṣọlẹ̀ kó kú kó òjijì. Esabod likes to lie. Our whole world, our entire world is built with lies, on fallacy. You all heard her yesterday when she said, "Oh, Abike, ó máa ń fi àgàn búyàn." Èmi ò kí ń fi àgàn búyàn. Bímbọ́lá Ṣóndé, ọ̀rẹ́ Bukky Jesse jọ́sí tán jọjà. Nítorí pé ó máa ń wo Abike Jagaban show. Ẹ jọ̀ọ́, ìjọ tí Esabod máa ṣe ṣú ẹ̀ gbogbo èyí tẹ́ bá wà bí ẹjọ́ rán mi létí kí ló sọ? Ó ní ìwọ ọmọ tó yẹ pé àgàn ni ẹ́. Esabod ní Bímbọ́lá Ṣóndé àgàn ni ẹ́. O lè bímọ mọ́, o ní womb now. Can you guys remember? Oh, so it is good for her to call someone àgàn. But when somebody like Bọ́lájí Akin, Basira Embassy, ìyàwó Alhaji Arafara, tọ́jọ́ lọ sí mọ́ṣáláṣí Dean ní New York. Bọ́lájí Akin, Basira Embassy, ìyàwó Alhaji Arafara ní mọ́ṣáláṣí Dean ní New York. Àgàn tí ò bí ọmọ. A jókòó lórí iṣu Esabod. Gbogbo èpè tí Esabod bá ń ṣe fún àwọn abiyamọ, ìwọ tó ń wojú Ọlọ́run, a máa sọ pé yes, àmín. Tó bá ń kọ̀rọ̀ báyìí Bọ́lájí Akin á sọ pé Abike o. Òun Bọ́lájí Akin láì kí n ṣe bá ní bẹ̀rẹ̀ kó gbé pósí ẹ̀. A ní sùn sínú pósí ẹ̀. Ṣé rí pé tí n bá bọ́ta tí n bá wá bá pé ìbáṣepọ̀ ọmọ bọ́mọ ṣe ń ṣèyàn rí ni. O bá fi rẹ̀ sípò ìyá tó bí mi. Kó wo pẹ́ni tó go through fódìdí oṣù 9. O ìbá má gbàdúrà pé kí n kú. Bó o mọ bó ṣe ń ṣèyàn. So mi ò rò pé ó yẹ kó lè mọ̀ láti ṣàdúrà pé mi ò ní kú. So ṣe rí ìdí tí mo ṣe pè ní àgàn. Ìgbà tí Esabod bá wine orí adé ọjà jà níjọ́sí ẹ̀yin èèyàn. Wine orí adé ọjà, I don't know her. I have not met the woman before. I have never spoken to her in my entire life. Aside the fact that I hear the audios. Tí àwọn àti Esabod tó máa fi ń búra wọn nígbà tí gbogbo ọ̀rọ̀ Infinity ṣẹlẹ̀. Orí bí ni gbogbo ẹ̀yin àgbáyé wọ̀ ẹ̀yin abiyamọ lẹ gbọ́ Esabod tó sọ pé wọ́n orí adé ọjọ́ mọ̀ pé ládòfo ni ẹ ò bímọ rí náà tó bá bímọ. Ó tiẹ̀ ní máa dá sọ̀rọ̀ ìwọ àgàn. First time tí máa kọ́kọ́ gbọ́ Esabod pé èèyàn lágàn nìyẹn. Ara mi kò tí máa sọ pé what? Mo lọ find out nípa woman yẹn pé ṣán ti bímọ lóòótọ́ wọ́n ní woman yẹn ò tí bímọ máa ń pè ní ìyá ọba. So ìwọ Esabod lè pé wọ́n orí adé ọjà ní àgàn nítorí pé wọ́n ṣì ń wojú Ọlọ́run. Èmi ò rápẹ́ kó tó jẹ nǹkan tó máa ń jẹ ìbàjẹ́ rí. Àti níbi tí ìyá 50 years ti bímọ bí Ọlọ́run bá máa ṣe fún wọ́n orí adé ọjà ní ọmọ even at her age. A rí gbogbo testimony ẹni tó ń bímọ at 55. Bímbọ́lá Ṣóndé is still so young. So ìwọ pé wọ́n orí adé ọjà ó pé Bímbọ́lá Ṣóndé based on the information that Bukky Jesse provided you ní orí Bímbọ́lá Ṣóndé pé kò fi bu kò bí ọmọ. Ó máa sọ pé gbogbo àwọn wọ̀nyí lágàn. Àmọ́ tí ìmú Bọ́lájí Akin ìkà àjẹ́ abíára ó wá bẹ̀rẹ̀ sí ní ro ikú ro àwọn ọmọ AJT. Mo wá sọ fún pé ó bí ọmọ ìbá ṣe pé ò kí ń ṣe ládòfo ni. Ó bá mọ bí pẹ́ni abiyamọ ṣe rí, ó bá má wish àwọn ọmọ ọlọ́mọ ní kú òjijì. Ó wá ká ẹ lára. Ẹ̀gbọ́n ẹ̀ Fúnmi Abọ́dẹrìn àgàn ni kò bí ọmọ. Mo tuntun sọ. Ìdí tí mo ṣe pè ní àgàn ni pé ó ń gbọ́ bí ìwọ tó kún bọ̀ bó ṣe ń ro ikú ro gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí àwọn òbí wọn jẹ́ ìyà kan tó bí. Nítorí pé Fúnmi Abọ́dẹrìn náà kò mọ bó ṣe ń ṣe wọ́n. Òun náà máa bọ́ta. Ó máa ṣe àmì sí gbogbo àwọn ọmọ tí Esabod ní kó kú kú òjijì. So now ìwọ wá gbé yẹn lọ sí orí show wa ní pé ẹ wá wo bí táwọn èèyàn ti ń sọ pé èèyàn bí àgàn. Ṣe ní pé ìbí ìdí tá ṣe pè wọ́n lágàn làwa ṣàlàyé fáyé yìí. Ìwọ nìkan ló rò pé mọ ọ̀rọ̀ sọ.
kò sẹ́ni tó mọ̀ ọ̀rọ̀ sọ tó Ọlọ́run ọba ó lè dákẹ́ àmọ́ ohun tó ń fọ́ lábẹ́lẹ̀ ó ju nǹkan tí gbogbo yín tẹ̀rù pé ń rọ̀nà ẹnu sọ ìyẹn bẹ́ẹ̀ o ẹ tún bá mi dì í mú pé kí ni nǹkan tó yẹ kí Bukky Jesse tó lọ fún wọn ní information pé kán pe Bímbọ́lá ní àgàn ẹ jọ̀ọ́ kí ni nǹkan tó fún wọn ní right láti lè sọ tí àwọn òṣèré pé Bọ́lájí Èkìní ìyàwó Aláàjì Abífárá ní mọ́ṣáláṣí dì ní New York City ìyẹn Bọ́lájí Èkìní Basira embassy kí ló dé tí a lè pè ní àgàn whatever that is good for the goose I am sure it's very good. It's also good for the gander. So that was what we applied there. Tactics ni wọ́n pè. Ṣóyé yín. Ìkà tẹ́lẹ̀ mọ́ ṣe. Ààrẹ làwa náà ti máa kọ́ ìkà díẹ̀ tá máa fi hit yín padà. A rí pé critical kíní nìkan tó wà ńlẹ̀. Radical approach they ló require. So we gave it a radical approach for you guys to cease fire. So ìyẹn bẹ́ẹ̀ o ẹ máa bá mi kọ́lẹ̀ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀yin ọlọ́pọlọ ẹ̀yin onílàákàyè ẹ̀yin amòye tẹ́ bá wà ní orí line. Ìwé sábọ̀d ó tún máa dáhùn ó ní ìdí tí wọ́n ṣe kò ṣe parọ́ fún gbogbo ayé pé wọ́n ti gbé mi lọ sẹ́kọ̀ọ́ ó ló mọ̀ pé wọ́n gbé mi lọ sẹ́kọ̀ọ́ ló fẹ́ hit mi back ni nítorí pé mi ṣe wọlé kò dé kọjá a ní ìyá yìí irọ́ ti pọ̀ jù ìdí tó fi hit me back kọ́ yẹn. Now people, I'm going to take your memory back the lane again. Remember last year when I was going to anchor that Mother's Day show? Last year on Mother's Day show. Last year, Abike this year's Mother's Day show that I was supposed to anchor. That the lady put me alongside them, Lolo, whatever, Ellen Paul, Ati Oyibo, London, Abi, whatever. Remember, that was when Bukky Jesse and Esabod threatened the host, the main host of the show, that they were going to come to scatter the show. Remember they said it. Wọ́n làwọn máa wá dá ibẹ̀ yẹn rú o. Àwọn máa wá disorganize gbogbo plans wọn o tí Abike Jagaban bá fi lè partake. Kò dùn mí kí nìdí ni pé I did that voluntarily for the lady. I never charged her. And she was so glad. It was, a delight that I could, cover that aspect for her free of charge. She's a young lady. A beautiful, young, brilliant lady. Like that. With so much to offer life. Mo de volunteer láti ṣe kíní yẹn fọ́mọ yẹn ní ọ̀fẹ́. Esabod àtàwọn Bukky Jesse. Simply because mo ní Bukky Jesse. Dẹ̀yìn lẹ́yìn mi yé máa lọ sọ fún ìyá pé èmi ni òun ni mo ń ṣe show fún. Ẹ ṣe bẹ́ẹ̀ gbógun tì mí. Ẹ gbógun ti ọmọ tó ní show. Ẹ lè máa lọ bá bẹ̀ jẹ́. Ìgbà tẹ́ gbógun ti ọmọ tó ní show kẹ́ máa wá bá ibẹ̀ jẹ́. Ọmọ yẹn èmi àti ẹjọ́ sọ mo ní kó má worry mo ní mo fẹ́ step down. Èmi tí mo fẹ́ step down mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ọmọ yẹn ní àti ẹjọ́ má dá wọn lóhùn mo ní no kó gbàgbé kí má dá wọn lóhùn. Bully team làwọn eléyìí. Bàbá yálà ya bully team. Anybody tó bá ti jẹ́ irú radical situation báyìí ẹ̀yin náà máa fún ní bàbá radical approach ni tó máa bad. Èmi ready láti fún ní radical approach kí n dẹ̀ lose endorsement yìí so jẹ́ kó máa lọ mo jẹ́ kó lọ mo wá rọra lọ sápamọ́ mo wá dúró dè wọ́n inú Bukky Jesse àti Fọláṣadé wá ń dùn àwọn ọ̀jẹ́ kó ṣe show mọ́ ó ti step down. Of course, I knew quite well that they would not dare show up there. Èmi ò kàn kí lẹ́nu o. Ọwọ́ mi tó fẹ́ faraparafa yìí. Ẹni tí máa fi gbá etí ẹ̀ pẹ̀lú bínú. Etí yẹn kó tó lè recover. Tó bá kó tó lè recover. Á tó ọdún kan ká má sọ pé kiri. Bí ṣe gun yín mi ń ṣe butter. No. Mo máa sọ fún yín pé mi kì í ṣe butter. So tágídì làjẹ́ bá fẹ́ gun Bukky. Máa láì kó gùn sí mi physically. Kó lè mọ̀ pé mi ò kò gùn lásán. Mo wá step down. It would have been okay for my profile to build my portfolio. But I never mind. I let it go. Why? Because I knew I was going to hit them back. Not quite long. They started planning for the party. To give her a befitting birthday party. So I decided to do Wale Kode Keja. And I meant it. I honestly. I reported them here and there. Because they have done what they had to do to me. I have stepped down. Mo lose.
èmi wá hit ẹ̀ padà. So how does this second hit of pé Abike Jagaban ò lè wọlé mọ́ báwo ló ṣe jọra wọn? The first hit me and I hit back. But what Iya said when she was lying was that irọ́ tó gbé kalẹ̀ ni pé nítorí pé ó ṣe wọlé kó dé kò fóun kò ṣe torí pé mo ṣe wọlé kó dé kò ó kò fẹ́ yá ìka bíamọ́ òdòró èèyàn lásánlásán ẹranko tó jẹ́ òun ló kò ṣe bẹ̀ yẹn because bí mo ṣe bọ́ta àti òun àti peace ambassador Lafunki àti Ṣadé gbogbo wọn náà ń ṣe show fún mi lẹ́kọ̀ọ́ wọ́n ti gbé lọ sílé o wọ́n ti gbé lọ sílé o wọ́n ti gbé lọ sílé o because they actually thought pé bóyá wọ́n ti gbé mi lọ́lé lóòótọ́ àmọ́ Lafunki mo fẹ́ believe pé Lafunki mọ̀ pé wọ́n gbé mi lọ́lé torí Lafunki ti rí ìwé mi rí when the going was good. Tí mama threaten pé Lafunki irọ́ òyà yìí mo máa lọ debunk statement ẹ̀ máa lọ gbéwé mi á ní má gbéwé ẹ̀ jáde òun gan ló máa ń bẹ̀ mí pé má fi wé má ní Lafunki wòwé mi. So she knew all along. They were just playing on you guys' intelligence, giving out false information. Okay, ìyẹn tún lọ bẹ́ẹ̀ ìwọ ìyá àkàyí tó bá ti máa búkú dídọ́lápọ̀ Yéṣùfù wà ló ti bóra bàjẹ́ wà ní gbogbo ọwọ́ ẹ̀ ló ti jóná ẹjọ́ ẹ̀yin èèyàn jẹ́ ti rí ọwọ́ ọmọ Esabod Tina rí Àtinúkẹ́ Tina ó bóra bàjẹ́ Àtinúkẹ́ Tina ọmọ ìyá ń dì bàjẹ́ ó bó gbogbo ara ẹ̀ ní yàmàyàmá tí gbogbo knuckles tí ò dọ́gba ìwọ tó búkú dín nìyẹn o orí máa ń rí ara ẹ̀ ní money mania orí láti rí ara ẹ̀ ìwọ tó fẹ́ búyàn wo bí tó ti gbé ẹ sínú t-shirt tó ti ṣe birthday ó ti bóra dànù rí. Mo máa sọ fáwọn ọmọ mi pé wá ránṣẹ́ lọ́wọ́ sálàwà kẹyà fi bóra fáwọn bọ̀bọ̀ yín wọ́n ní ká bójú ká bóra kó bá wọ́n jẹ́ mọ́dé wọ̀nyí kẹ bójú kẹ bóra kó bá wọ́n jẹ́. Ẹni tó bá ní owó bíbó rẹ̀ jẹ́ kó bú ara nǹkan tó wù ní. Ìjọ táláyé ti dáyé láti gbọ́ pọ́ ń bóra wọ́n tún sì ń bóra lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn generation tó tún máa dé lẹ́yìn títí wa wọ́n tún ti ń bóra àwọn ọmọ tá à ń bí èyí tó máa bóra nù wọ́n tún ti wà tẹ́ pé kò ní like skin ni a ní pé mom I want to bleach and that's it you can't change it. Kúdídọ́lápọ̀ ó mọ bó ṣe maintain ẹ̀ she's pretty ẹ ṣe bẹ́ẹ̀ ìwọ Bukky Jesse ìwọ ló kọ́kọ́ lanu ló pè ní overcooked turkey ibẹ̀ ni mo ti fún ẹ ní ẹ̀yìn brumpam ẹ̀yìn Jesse. Ẹni tó bá mú èbú ara fi búyàn you have to be ready for your own portion. That was what prompted me to give you that ẹ̀yìn brumpam ẹ̀yìn nàchi ẹ̀yìn nàchọ́. Nǹkan tí mo ṣe fún ẹ nìyẹn ẹ̀yin mọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ sọ ẹ mọ̀ èèyàn bú ẹ fẹ́ kẹ́nu kọjá lára yín wọ́n tún wá bí yín ẹ̀yin èèyàn má bá mi take note wọ́n ní ìwọ Ṣadé eloquenza ìjọ tó ti ń ṣe show ó máa ń ṣe kíní ó ń ṣe charity a trace record ẹ̀ a rí pé ó máa ń ní èèyàn bíi 19 èèyàn bíi 20 tó máa ń wò she probably just sat down and felt like báwo ló ń ṣe máa wà tóun náà máa bẹ̀rẹ̀ sí ní èrò bí ọmọ Àbíkẹ́ Jagaba tó ṣẹ̀dé lọ́sàn gangan ó wá wò pé good opportunity ní fóun láti lọ stage bí ẹni pé òun gbèjà Bukky Jesse ó wá bẹ́ bọ́ta ó ní Tolúlọpẹ́ Jagaban how dare you defend people ọ̀run bínú sí òun ọ̀run bínú sí òun ọ̀run ò ní yọ́nú sí òun Fọláṣadé gbogbo kan tó ń bá dáwọ́ lé òun kò remember the way she was cursing kò mọ̀ mí rí o. That was how Detola Aduke Sweetest came into the picture. Tó fi di pé yẹn ṣe fídíò pé how dare you don't even know her. Wọ́n dédé pè ẹ́ wọ́n ní èèyàn báyàn jà ó bẹ́ bọ́ta fún Bukky Jesse like trace genesis of the problem. But God, for who God is, another question I'm going to throw lórí ọ̀rọ̀ Rupiano Olobo Rupi Manchester. Ẹ má bínú mami first lady o your excellency o I've told you I'm going to run the show and I will make reference to everything that happened. I did not mean to overrule that order because you gave me an order ẹ bad láṣẹ ni àṣẹ yẹn dẹ̀ máa múlẹ̀ but mo sọ fún yín pé bí ṣe máa treat ẹ lélẹ̀ so ẹjọ́ máa ẹ foríjì mi. Now wọ́n wá bí Rupiano
pé báwo ló ṣe kun ẹ tóun náà fi wọnú picture ó wá gbé ìjà Bukky Jesse ìjọ tó ti ń ṣe show ẹ kò kí ń ṣe show bẹ́ẹ̀ bí ó máa ń polówó ọjà shop ó máa réyàn 19 20 ó dẹ̀ ń rí peacefully. She was not like this. She was not in the open. But she deliberately messed up her life. Why? Because she wanted fame. The only way she could do it is by faking that she was supporting Bukky Jesse. So she deceptively came out for Bukky Jesse to fight me. Emma gbọ́ mi jẹ́ ń gbọ́ mi ṣé ẹ̀ ń dé o. Ṣé ó ṣe ojú yín o mo fẹ́ máa rí sign ẹ máa fún mi ní ọwọ́ pé ẹ̀ ń follow story yẹn tí bá parọ́ ẹ já mi lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀yin sì mú mi. Kò mà tó ọjọ́ kò tó ṣù lẹ́yìn tí Fọláṣadé tó bẹ́ sí orí social media tí ó fi ojú ọkọ àkọ́kọ́ fẹ́ ọkọ tó bímọ fún rather baby father ẹ̀ sister in law ẹ̀ ní Kúdídọlápọ̀ Yẹ̀súfù jẹ́. She sold Kúdídọlápọ̀ Yẹ̀súfù out to the enemy's camp simply because she wanted to make a point for Bukky Jesse. Kò pẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin òun àti Bukky Jesse. Wọ́n jà wọ́n gbé ara wọn ṣépè. Point àárín yẹn mo tún wá fẹ́ bi yín ní ọ̀rọ̀ kan. Can somebody tell us what made Fọláṣadé to now clash Bukky Jesse after coming out for her? What did she say on her? Well, she said Bukky Jesse was a bully. Can you all remember her post? After she came out to fight for her. Lẹ́yìn tó bọ́ta tó ti jà fún tó pariwo. No bá dojú jà kọra wọn. Kí ló wá bẹ̀rẹ̀ sí ní ṣe ó bẹ̀rẹ̀ sí ní gbé Bukky Jesse ṣépè àwọn èpè ńláńlá. Ẹ rántí Bukky Jesse sọ pé Fọláṣadé ó ní ọmọ ẹyọ kan tó bí ó ní sọ pé kílẹ̀ ńlanu kó gbé ọmọ yẹn mì. Ẹ ti gbàgbé pé nǹkan tó bí Fọláṣadé nú nìyẹn. Ó ní Bukky Jesse sọ pé kóun fi ọmọ ẹyọ kan ṣoṣo tóun ní láyé òun kóun fi ṣépè. Ó ní Bukky Jesse you are wicked. Ó ní kò ní dá fún ẹ. Ó ní ọ̀run bàbá òun o ẹ ti sì mọ̀ mọ́mí Annabelle oní Bíbélì. Jésù òun àwọn ọ̀run tó máa pa òun tó máa sọ́pà òun ò kó bẹ̀ sí nípò òun àti Jesse ẹ ti gbàgbé. Ó yẹ ẹ̀yin èèyàn arabi tí mo fẹ́ kẹ́ ti rí pé rìkíṣí àbòsí ọ̀tẹ̀ òun ló pa gbogbo àwọn pípù yìí pọ̀ àṣírí wọn ti tú síra wọn lọ́wọ́ wọn ti yẹ̀yẹ́ ara wọn wọn wá ní choice mọ́ wọn wá dìrọ̀ mọ́ra wọn. Pé torí tá bá fi wọ́lẹ̀ Esabod ò lè dá dúró Làfúnkẹ́ ò lè dá dúró Bukky Jesse ò lè dá dúró Fọláṣadé ò lè dá dúró mọ́. Wọn dàbí èmi Abike Jagaban. I am a one woman battalion. I stand alone with God. Wọ́n ní he who stand alone with God. Wọ́n lóhun ní majority. Mo pọ̀ púpọ̀ nínú Olúwa. And that is why tí mo ṣe máa ń fẹ́ like láti dáadáa jà mí. Mi like èèyàn máa gbèjà mi. Ó yá nǹkan mi ẹ bá mi bèrè bẹ̀ pé Fọláṣadé what made you to clash pẹ̀lú Bukky Jesse ní date tí mo sọ yẹn? Why? She tagged Bukky Jesse as a blood bully on social media. I am bringing all their posts against each other. Then, how come the table has turned around now? Fọláṣadé has forgotten that she once tagged Bukky Jesse as a bully. She once tagged Esabod as a bully. Pé gbogbo bí tó bá wùn ìkẹ́ mẹ́jọ mi lọ fún mọ́mì yín mi ò ní Bukky Jesse ọ̀run ló máa pẹ́ kíní kan. Right from Fọláṣadé's mouth o ọdún yìí náà ni. Náà ṣe ti wá rí pé rìkíṣí àbòsí ọ̀tẹ̀ Yorùbá wọn ò rí bí sá sí. Ilé ò gbà wọ́n mọ́ ọ̀nà gan ò gbà wọ́n àti latrator wọ́n wá so mọ́ra wọn. Madam Peacemaker, are you people following it? Are you following me? I'm not reading it. It's all in my head. Because when I look at most of you, the way you just come here and you start judging, you start, passing your derogatory remark against me. I look at most of you because I'm sorry to say, most of you are not quarter as intelligent as I am. Seriously now. When I'm quiet, I'm only quiet because I do not want to spit fire. When I talk with anger, I spit fire. So when you see me go quiet or meek, mi ìfẹ́ ṣẹ̀yàn ni o máa wá dákẹ́. Torí tí má ní kí n sọ̀rọ̀. Mi ò rí sọ̀rọ̀ tó dàbí Abike Jagaban ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ní orí social media. Èmi Abike ò tí rí. Mi ò fi fọ́nbù Ọlọ́run ló fi kẹ́ mi.
èmi ò tiẹ̀ mọ̀ pé mo nírú báyìí I'm sure pé Jíbìkẹ́ ọ̀rẹ́ mi tó tì mí síta á máa ronú ẹ̀ pé ṣàbíkẹ́ lè sọ̀rọ̀ báyìí ni nǹkan kan ló máa ń sún ni débi ire orí ti sún èmi Àbíkẹ́ débi ire a lot of people lè máa pé àṣẹ lórí ọ̀rọ̀ tó ń sọ yẹn náà kò lè yé yín gbogbo lẹ̀kùn tó tààrọ̀ pé àwọn tí inú ayé mi ó má bínú sí nítorí mo bá Jíbìkẹ́ jà ni ó bínú sí yamayama ó ṣí tí má débi ó ti wà ń ṣíṣí tí má dọ̀wọ́ ó ti wà ń ṣíṣí èmi gan bí Ọlọ́run kí n mo ṣe mi ìtiraka kí n tó kan lẹ̀kùn mọ́ kó tó ṣí mo ti bá àwọn lọ́balọ́ba àwọn èèyàn ńláńlá àwọn èèyàn tó pè mí lánàá odidi first lady of a state mi ti ẹgbà tí lọ sẹ́kọ̀ọ́ she called me she spoke with me like a mom she begged me Abike you are too much for this only look at yourself wóra ẹni ó lè di ọ̀la kan ká máa wá speaker ká máa wéyàn gidi ẹ bọ́n ṣe mú Kẹ́mi Adéọ̀ṣun minister for finance she was picked out of kini ó mà wà ń bẹ̀ lẹ́ni ó ní Abike Jagaban you've got all it takes to be in such seat in future. Nobody will haunt you with what you have done on social media because we all know you stand for the truth and we want you to stop here because we have better offer for you. You can do better. There are better things you can do with your life than facing this caliber of people. You have done your best. You have proven yourself as a good Nigerian. I might have been out to abuse, to radicalize my personality, but I want to mommy, they know, and they know the qualities that I back, the quality that I possess as a leader to run this show. I can always bring myself down to the grassroots. I can rub shoulders with those on the street. I've told you I'm a street girl. I was street wise while I was growing up. So I can fit into all class tí ó bá wà available on social media. Give me those classes and you will find me there. Give me those caliber, those category, you will always find me there. I can fit into anywhere. Tí n bá bọ́ sórí street, màá bá àwọn ọmọ ṣe kọrin yamayama. Tí n bá bọ́ padà sínú ilé, mo lè kọ disco, mo lè jó bàtà. Mo lè já gídígbò. Kò sí nǹkan tí mi ò lè ṣe. I am so flexible. I am not an arrogant person. If you know me so well, I can be quite natured if you're not close to me. Marama lon lo mi jeje. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ mi náà kò ṣe pé apọ́n mi pọ̀ tó bẹ́gẹ̀ tí a rí. Irú ẹ̀rí kò yé yín. So now gbogbo yín, ẹ má bá mi follow ọ̀rọ̀ yìí pé ibi tí Fọláṣadé ti wọ one chance yẹn tó já sínú ẹ̀. Àmọ́ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run, èmi ni wọ́n kọjú èpè sí, àmọ́ àwọn ni èpè ń jà. Wọ́n má kọjú jà síra wọn. Gbogbo eléyìí wá ń lọ peacemaker, the peace ambassador Lafunki. Ó wá yìn lábẹ́, ó wá yìn ní abẹ́. Ibo wá ní peace yìí ló wà nínú ọpọlọ ẹ̀. I thought you're just supposed to be an ìrírí ayé master kóra máa ṣe ṣú ẹ lọ. Ó mà ṣe bẹ́ẹ̀. Ó mà release gbogbo audio tó wà lọ́wọ́ ẹ̀ nípa everybody tí Infinity End trust sí ọwọ́ ẹ̀. We don't want to know how those audios got to her. Right? What we are more concerned about is what prompted her to give it to Esabod. Gbogbo èèyàn tó bá ní làákàyè bí ọkọ àti ìyàwó bí wọ́n ṣe jà òun kọ́ ni wọ́n fẹ́ mọ̀ àmọ́ kí ló sún either of the party tí wọ́n fi fẹ̀dí ara wọn sí etí aráyé. Infinity àti Lafunki might have parleyed up for years. Kọ́ ti pàdí, wọ́n ti parley. Kí wọ́n trust ara wọn with anything. No one knew what transpired between them, not even me. But what prompted her? What kind of hatred could she have been nursing to the extent of giving Esabod all the audio just to get back at me, Abike Jagaban, to scatter my team? And she calls herself a peacemaker. Oh my God. Oh my God. Oh my God. That same trait of a traitor. Òun ló ṣe fún ìyálàyà wọn ní ẹnujọ́ mẹ́ta yìí. Òun àti ìyálàyà wọn ọ̀rẹ́ ni wọ́n nà. I was not bothered. She called me. She, Lafunki, told ìyálàyà wọn to call me
pé òun fẹ́ padà sínú AJT. They did a conference call. Yalayawo didn't tell me she was doing a conference call because she was working with me in my team. But the moment she called me, I sensed that something is not right. And my phone immediately indicated, showed me on the screen, conference call. So I told Yalayawo conference call. She said, Lafunki wa lórí line. Ó fẹ́ bá yín sọ̀rọ̀. Ọmọ ayé, jọ̀ọ́. Lafunki sọ pé ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Mo ní Lafunki, mo ní orí pé ọ̀dàlẹ̀ ni ẹ́. Mo ní èmi Abike, mo ní mi ò ní bá ẹ ṣe táyé máa fi parẹ́. Mo ní you can never come back to my team. Ó wá ń ṣàlẹ̀ pé Abike, gbọ́, sórí infinity. Ó ti fẹ́ máa parọ́ mọ́ máa yẹn. Mo kàn jára mi kúrò lórí call yẹn ni. Mo jẹ́ kí Yalayawo tó jẹ́ part of my own team rí pé I am not pleased with such conference call. I quit it. Àwọn mẹ́ta náà wà lórí kíní. Òun olórí Adékẹ́là Lafunki Yalayawo ni wọ́n pè mí níjọ́ náà lọ. I did not stay there for a minute. I remember that day. It was March. Tẹ́ bá rí pé tí má sọ̀rọ̀ ẹ má lọ trace ẹ padà. It was around March 10 or so. I was about to enter O2 shop. Store O2 ni wọ́n pè mí níjọ́ náà lọ. Ìlàkàyè pọ̀jù fún mi. Mi kì í gbàgbé nǹkan. Lafunki tried all her best after that attempt to still come back to my team. But I can never trust her. As if I knew she was going to snitch and betray Yalayawo, which is one of my own team. Because I kept warning Yalayawo that Yalayawo, èyàn kì í jẹ́ ọ̀ṣáká kó tún jẹ́ òṣòkò. Ibi tó bá pè ní orí, wọn kì í fi tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ló dúró fún àwọn ọmọ ayé. Cut this lady off. Based on what she has done to infinity tí gbogbo wa rí. Mo ní ara fún mi pé ó máa gbàbọ̀dè fún ẹni. Ó ní ọmọ àdúgbò wa ni. Ó ní mi ìrántí ẹ̀ mú ètí ẹ̀ mú ní okay. Èmi fún ara mi mo lè káyè ìgbà tí mo bá Yalayawo sọ̀rọ̀ láyé mi. I don't call my team kí wọ́n máa bá wọn rojọ́ jù. I give orders. I am the boss. I started this alone. I run my show alone when I started. Then every other person came to attach themselves to me because one report we are fighting a just cause. They supported me because they know we are fighting a just cause. I started alone. Me or ẹnikẹ́ni support me. The beginning was so tough. But as time goes on, people were joining. They could see the brilliant side of the whole thing. But yes, it will end up somewhere. And where is that place? It will take us to that liberty era where everybody will have their freedom on social media. So they supported my cause. People like Polodi, in the likes of Yalayawo, Akinbayo Dele, and this was how all of them came into my team. We all met online. There was none of them that I've known for ages or that I know from home. I have met so many wonderful sisters, brothers, family, friends on this medium. Mo ti pàdé àwọn ẹbí, àwọn èèyàn tó so mọ́, tó jẹ́ àwọn ẹni ire ní orí course yìí tá fight yìí náà. Tí mo ti fi ṣe bí àwọn ẹbí mi náà wà ńbẹ̀ o, wọ́n fún mi ní full support wọn. So ẹ má tẹ̀lé mi o. Mo fẹ́ kẹ́ má fi làákàyè kẹ́ má fi tẹ̀lé mi náà. Ẹ má kúrò lórí aago o. Ẹ má bí ṣe ń sọ, ẹ má ẹ̀yin tẹ́ bá ti pẹ́ ní orí show AJ. Travel back. Ẹ rí pé ọmọ yìí ó ní ìlàkàyè. Obìnrin yìí ìlàkàyè ẹ̀ ó pé ojú wọn. Now, ìyẹn tún wá lọ bẹ́ẹ̀. Ìyá yìí ó tún wá down. Ó ní èmi Abike. Ó ní mo máa ń bẹ àwọn ọmọ mi àwọn ọmọ ayé pé kí wọ́n lọ máa sọ fún gbogbo èèyàn pé kán má wo show Esabod mọ́. Ẹ jọ̀ọ́, are you people there? Kí ni wọ́n fẹ́ lọ máa sọ fún àwọn èèyàn pé kán má wo show Esabod mọ́? Show ẹ̀sìn ni. Show ẹ̀sìn gidi ló ń ṣe. Níbi tí wọ́n ti ń ṣépè fún èèyàn. Ibi tí èèyàn ò ti jọyàn lójú. Ibi tí ẹ̀mí ò ti jọyàn lójú. Kí làwọn èèyàn lọ ń ṣe ń bẹ̀? Do I have to be the one to give them indications where to go or where not to go? Èmi kọ́ ni máa sọ fún ẹni tó bá ní ọpọlọ tó ní ìlàkàyè. Ibi tó máa lọ àti ibi tí ò ní lọ lórí social media. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí line pẹ̀lú mi lẹ́nu ẹwọ 2.2, 2.3. Ṣé mi ni mo pè yín ni? Mi ò ránṣẹ́ pè yín fúnra yín lẹ máa ń wá. Kí lẹ dẹ̀ wá ṣe torí ẹni pé nǹkan tó ní ìlàkàyè. Ọmọ yìí pé iṣẹ́ ìdédé ṣẹ́. Wọ́n ní ajá kì í dédé gbó.
láì ṣe pé orí nǹkan tó ń gbó mọ́. Ẹ̀yin tẹ́ ní làákàyè tẹ́ ti ń tẹ̀lé kíní ìbọn ẹ mọ̀ pé this woman, something must have prompted this anger, just like some sensible people sensed then when I did audio for Abike. Àwọn tó ní làákàyè dáhùn wọ́n sọ pé there are traits and traces of truth nínú nǹkan tí ọmọbìnrin yìí ń sọ. The same way lẹ́yìn kan náà ṣe wá ń follow program yìí láti bẹ̀rẹ̀. I'm sure that none of you could have envisaged that it will come this far. Rò pé máa pẹ́ tó tó yìí bẹ́ẹ̀ ló ń gùn sí. Bá ṣe ń lù kan pa nìkan dìde, bá ṣe ń lù kan pa nìmí ń ró. So ṣe rí nǹkan tí mò ń sọ báyìí now. Regbe wá regbe, regbe wá regbe. Gbogbo ẹ̀ tí wá lọ o, ẹ̀yin èèyàn. Ẹ wo bí tó tún ṣì wá ń gbé wa lọ. Tá bá dalé, I'm afraid. Ibi tó ń lọ yìí. Ṣé gbọ́ Bukky Jesse ṣe rí pé ó ń ká Bukky Jesse lára to the extent pé she kept threatening on social media that she was going to stab someone. I'm going to show you another post of D. Williams. Somebody don't need D. Williams, so now this is what D. Williams posted on the 28th of June. Read it. Well, I'm going to read it out for you, and I'll try to sound audible enough for you to. He says, Abike, thank your star that I did not see you in the mall. I want to sample you like cohort, Abuke Oshin said. Walai Olorun to you elana ó kéré. Àwọn ọmọ jamo for forgetting knife for your rib yesterday. That was the Williams statement. Àwọn ọmọ jamo for forgetting knife. Can you see how mean the extent they are going? Even though that is not 10 times fucking possible. Irú èmi kọ́ làwọn ọmọ jamo ma forget a knife. What sensible person will write such a thing on social media, if not a beast, an animal? What sensible person will write such thing in this part of the world where law and regulation abide so tight? Their citizen security, right, is on the top notch in this country. They don't joke with it. Even though I won't come and shell it, one can joke with the security one joke with the protection and what citizens one. Even Tiru Ebama wa shele, what ti mo pe ru àwọn ẹni bí ẹni àwọn jati èyàn bí ru D. Williams, share ẹni tó ní D. Williams ẹ rí gbogbo ẹ̀ bó ṣe rí jagba ẹ rí pause and ponder. The entire group wọn, àwọn mọ̀ta, àwọn ọmọ ẹlẹ́ran, àwọn ọmọ jati àwọn ọmọ tí nǹkan kan òbí náà kún nínú gbogbo ẹgbẹ́ ọmọ ewé. How can someone put this on social media nílùú òyìnbó? Ó lọ gbé picture Stratford, and she said that openly on her wall. Where is Mark Zuckerberg and team? How come they can't take such comments against whoever that owned this account, that she's actually gonna stab me in the rib and forget the knife in my ribs? And she posted this on the wall on the 28th of June. Where is law? Where are our police? And they software reports. And when they come out, you know what they say? They come out to threaten pé gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo ẹ̀ làwọn rí, gbogbo ẹ̀ làwọn ti report, gbogbo ẹ̀ làwọn ti ṣe kíní kan. Ìbá ṣe pé ẹ mọ òfin, ẹ máa report lóòótọ́. Would you have posted such on your wall that you were going to stab me and forget a knife in my ribs? Tó bá ní comment ní ọ̀la ló máa mú, ẹ̀fún á fún yín èdè á dì yín. Ìwọ tó kọ́ tó ló ń jẹ́ D. Williams, èdè á dì ẹ̀ wá gbé ọ̀bẹ wá ti bọ gbogbo ọmọ tó bá tójú ara ẹ̀ jáde pátápátá. Wá gbé ọ̀bẹ wá ti bọ ara ẹ̀ ní ara, ẹ̀fún á fún ẹ. Àwọn tó láyé á jẹ́ kédì dì ẹ̀ wá ti ọ̀bẹ yẹn bọ ara ẹ̀ ní ribs. Gbogbo ẹnikẹ́ni tí ò bá máa rán D. Williams, bó ṣe fẹ́ kó rí yẹn gan náà ló ṣe máa rí lórí ọ̀rọ̀ ayé ẹ̀, lórí ara ẹ̀. Right, that's another one. So, ìyẹn lọ bẹ́ẹ̀. Kí la fẹ́ máa bẹ̀ yín pé kó má wá wo show ẹ̀sìn tẹ́ ń ṣe fún. Mi ò ṣe caliber yín náà. Irú àwọn ló ra àwọn rẹ̀. Mo ti máa sọ láti beginning, for those of you that started with me. One thing I have always said is I am okay with an audience of 200 in number.
I am okay with viewers of 100 of 150 in number as long as my show is peaceful. I'm not, really after the crowd. Kini wọ́n ní tọ́lọ́run bá máa ṣe dáadáa fún yàn, ẹ jẹ́ ká bí Ọlọ́run kó yan àwọn èèyàn pàtàkì jáde fún wa láàrin èrò. Èrò kọ́, ìdí tí èrò ṣe dá, òun nìkan tó ṣẹlẹ̀ tí ìyá Moneymania, ẹ wo gbogbo èrò tó máa ń wò. She used to have about 2,000 online at times. Where were they all? Níjọ́ tó máa ṣe nǹkan rẹ̀. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní. Èèyàn gidi ni kó yàn jáde fún wa láàrin èrò. Kápọ̀ kọ́ ló máa ń yẹ nígbà mi bó ṣe máa ń sọ, orí burúkú ló máa ń kọ́ràn yàn. Àwọn èèyàn tó wà lórí show Ìyá Ewé, ibo ni gbogbo wọn wà níjọ́ tó fẹ́ ṣe nǹkan rẹ̀ ládùúrú crowd yẹn. If she's fighting over crowd, pé bóyá mo pull crowd òun, kí ni crowd yẹn fẹ́ fún? Kí ni wọ́n dà fún níjọ́ nǹkan oríire ẹ̀? Wọ́n ní ènìyàn, wọ́n ló dára jaṣọ lọ. Ènìyàn láṣọ ẹyìn mi tí mo fi ń bora. Ó dá ká lẹ́ni lẹ́yìn, ká rí èèyàn gidi lẹ́yìn wa. Gbogbo ọjọ́ tá bá nídìí èèyàn, gbogbo ọjọ́ tèmi Àbíkẹ́ nídìí èèyàn ni mo rí èèyàn gidi. Ààrẹ nírú holiday tí mo lọ ṣe ní Nàìjíríà. Mo ní quality people on this show. And I swear to God, I appreciate you guys so much. I appreciate the love. The outpour of love to marry lọ́wọ́ gbogbo yín. Gosh, it's really mesmerizing. Tí má lọ́ngbà mi bá máa wò pé kí ni mo ṣe tí mo fi deserve gbogbo eléyìí. Èèyàn ni àwọn tó wà lórí show mi, àwọn èèyàn gidi, ìyáláyà èèyàn ni àwọn tí Ọlọ́run jogún fún mi. Gbogbo àwọn admin mi, they are wonderful people. Remember when ìyáláyà one was running a blog? She worked effortlessly morning, afternoon, night. Polodi worked effortlessly morning, afternoon, night. Akibayo Dele did the same thing. Bẹ́ẹ̀ lọ àwọn tó ń jáde. Ẹ wo Àyìnkẹ́ Adé, ẹ wo Sister Naomi, ẹ wo Kúdídọlápọ̀ Yéṣùfù. Gbogbo wọn ṣiṣẹ́ pẹ̀lú ìbínú pé àníṣe we will bring the bully team down. We ain't gonna relent until we bring them down. So when I come out to tell you, it has now become a collective effort for us to make sure that we get rid of those people. They all worked tremendously well to make this vision a reality. So ẹ sọ fún mi kí ni mo fẹ́ jẹyọ tí mo fi fẹ́ gbàgbé gbogbo yín. Àtẹni tó ṣe dáadáa, àtẹni tí ò ṣe dáadáa nù yín pàápàá, gbogbo yín ni mo máa rántí fún ipa tẹ́ kó lórí show àti nínú ayé mi Àbíkẹ́. Èmi ò ṣèyàn tó kanra, mi ò ṣọmọ burúkú, mi ò ṣọmọ tó máa ń tẹ aṣọ àgbàlagbà mọ́lẹ̀. Mo ní aṣọ àgbà lórí ìkọ́, àwọn àgbárí àgbà alálùbáríkà, àwọn ni mo ní aṣọ wọn ní orí ìkọ́. Ẹ wo Ìyá Ewé, irú wickedness wo ló wà nú ẹ̀ tó fi jẹ́ pé tó máa ń ṣépè tó ń gbé ọmọ Kúdí sí. Ìwọ sọ pé àmì àṣẹ́gun bẹ́ẹ̀ ò fẹ́ mọ sàrí àwọn ọmọ tó wà lọ́wọ́ títí wọ. Irú kàbúrúkú wo nìyẹn? Wọ́n gbé ọmọdé Tọ́lá Àdùkẹ́, ẹ rántí what she did to Tọ́lá Àdùkẹ́ last year. Olólùgbàjọ bá ilé Tọ́lá Àdùkẹ́, ó gbẹ̀ sí ní gbé ewé, ó gbé egbò jáde lórí lẹ́wọ̀n kíní kan, ẹ rántí náà wọ́n dápá ní ìwèrè ní tó fi ṣe fídíò fún. Ẹ wo gbogbo nǹkan tó ṣe. Look at what she did to Naomi Odunton Bias. What has Naomi done to her? Why can she not cease fire? How does any sensible adult, elder, fight for so long without ever getting tired? Kí ló kan Bukky Jesse pẹ̀lú Kúdídọlápọ̀ Yéṣùfù? Kí ló kan Bukky Jesse láti máa bá wọn bú Naomi? Wọ́n ní one-on-one encounter pẹ̀lú ra wọn. Wọ́n ń gbèjà Ìyá Ewé ni. Wà á rán àwọn èèyàn burúkú jáde, wà á ní kán máa hit àwọn ọmọ ọlọ́mọ. Ẹ ti gbàgbé pé àwa náà ní ẹbí. Ìwọ ló máa gbé fọ́tò Ìyá Kúdí, ló máa kọ nǹkan sí. Ìwọ ló máa gbé fọ́tò Ìyá Adétọ́lá, ló máa kọ nǹkan sí ìwọ ìyá yìí. Pẹ̀lú ìkà, pẹ̀lú ìbínú ni o. Ìwọ tí ò ṣe rí, ò ṣe bá jẹun, gbogbo ilé ayé ẹ àdójútì ni. Mi ìmọ̀rú àgbàlagbà, irú àwọn ẹni re, àwọn onílàkàyè wo. Look at her. Ẹ wo ìyá náà rè, ṣe rí bó ṣe dúró. Ẹ wo dídí àgbàlagbà, ẹ wo bó ṣe kọ̀dí sí kámẹ́rà. Look at her.
who prays èwo nu gbogbo yín lẹ gbàdúrà kó jẹ́ pé lè ló bí yín ló máa jẹ́ ìyá tó bí yín àbí ló máa jẹ́ àǹtí yín gbogbo ẹni tó bá dúró síbẹ̀ tẹ́ bá wà lórí line lẹ́nì tẹ́ bá ní nǹkan tí Tòkunbọ̀ Àṣàbí ṣe dá gbogbo yín pátápátá bẹ́ ṣe pọ̀ tó Ọlọ́run á jogún irú ẹ̀ tí ọmọ tí ẹ bí gbogbo ẹni tó bá wà ní orí line tí ó gbọ́ nípa story yálà lábẹ́lẹ̀ àbí sí gbangba tó sọ pé ìyá yẹn ò ṣe èèyàn kankan gbogbo èso tó bá tinú yín jáde lọ́lọ́run máa yọrọ ilé nìní bí Tòkunbọ̀ tí táwọn ọmọ yín bá máa lọ lé ọkọ irú Tòkunbọ̀ ló máa jẹ́ ìyá ọkọ wọn táwọn ọmọ yín bá máa yan ìyàwó irú Tòkunbọ̀ ló máa jẹ́ ìyá ìyàwó wọn táwọn ọmọ yín bá tẹ̀ tún wá yan ìyàwó Ọlọ́run á tún gbé obìnrin bíi Esther Bod á gbé kò yín àwọn ọmọ yín ọkùnrin ní ìyàwó since tẹ́ sọ pé ó dáa she's a nice woman we pray to God Almighty to àwọn tó ní ayé pé kàn yọrọ obìnrin fún àwọn ọmọ tẹbí lójú ara yín ní ìyàwó gbogbo ìṣẹ̀dá tó bá sọ pé Tòkunbọ̀ èèyàn dáadáa ní Esther Bod gbogbo èyí tẹ́ bá sọ pé mọ́mì ìdátẹ́ máa ń pè sórí láì yálà ẹ fi ń tàn ni àbẹ́ ẹ̀ sọ tòótọ́ lágbára Èdùmàrè gbogbo ọkùnrin tó bá tinú ẹbí yín jáde obìnrin bíi Esther Bod lọ́lọ́run máa yàn fún wọn níyàwó èyí tẹ́ bá sì gbé sínú oyún tí ẹ̀ tí ibi tẹ́ bá bí ní ọkùnrin obìnrin bíi Esther Bod lọ́lọ́run máa ṣe níyàwó fún wọn èyí tó bá ti dàgbà kò sí bó ṣe lè mọ́rìn tó ó máa rà nífẹsẹ̀ sí pàdé obìnrin bíi Esther Bod ó yẹ máa ṣàmì gbogbo èyí tẹ́ sọ pé obìnrin dáadáa ni she's a nice woman mo ní gbogbo abo tó bá wà nínú ìdílé yín obìnrin bíi Esther Bod náà máa fi ṣe ìyàwó ẹ ṣàmì kẹgbẹ́ tó ẹ̀mí tó bá jẹ́ pé ẹni re ni àdúrà ni mo ṣe fún yín gbogbo èyí tẹ́ dúró tẹ́ sọ pé Esther Bod èèyàn dáadáa ni ẹ̀yin tẹ́ ń support evil ways ẹ̀ mo ní obìnrin bíi Esther Bod ní gbogbo abo tó bá tinú ẹbí yín jáde máa pàdé níyàwó èyí tó bá ti níyàwó bá kọ ìyàwó ẹ̀ á lọ ṣàgbákò obìnrin tó máa dàbí Esther Bod lágbára Ọlọ́run àdúrà ni mo ṣe fún yín sísọ yẹ pé èèyàn dáadáa ni mọ́mì gbogbo ọjọ́ tí ọmọ ìwọ Bukky Jesse tó bá dàgbà láti ní ìyàwó obìnrin bíi mọ́mì ẹ bíi Esther Bod lọ́lọ́ máa yàn fún Gbémilékè ní ìyàwó you know mommy is nice mommy is a nice person mommy is so good èèyàn dáadáa ni mommy àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn dáadáa ni mommy ò kì í ṣèkà are you people there are you listening to me at all ṣé ń gbọ́ mi are you guys there ṣé ń gbọ́ mi o ẹjọ́ tẹ́ bá ń gbọ́ mi ẹ jẹ́ kí n máa gbọ́ pé ẹ̀ ń gbọ́ mi èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́ máa yàn fún àwọn ọmọ wọn ní ìyàwó èèyàn bíi títí ẹ̀ báyìí òun lè máa rí tó máa tẹ̀lé gbogbo abo tó bá tójú ara yín jáde èèyàn bíi Esther Bod ni mo gbàdúrà ẹ̀ fún yín àwọn tó láyé tó ní ọjọ́ ẹ̀ní àwọn màláìkà tó dilẹ̀ kan ọ̀run mú wọ́n fi àṣẹ sí gbogbo ẹ̀yin tẹ́ sọ pé mami ìjọ tí ọmọ Fọláṣadé bá máa lọ sílé ọkọ èèyàn bíi Tòkunbọ̀ Àṣàbí Esther Bod ló máa dóde ọmọ Ṣadé lé ọkọ àsìyá ọkọ ẹ ṣàmì mommy is nice ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàmì ẹ jẹ́ kàṣẹ máa gún gbogbo ẹ̀yin tẹ́ pé èèyàn dáadáa ló jẹ́ lójú yín àdúrà là ń ṣe àṣepè gbogbo ìdúró tó dúró nínú ayé gbogbo àwọn tí mo dárúkọ yìí Uncle Kọ́ládé Ìdòwú Anímàṣàun ni róòlù tó play ọ̀run á play irú róòlù bẹ́ẹ̀ nínú ayé gbogbo ẹ̀yin tẹ́ sọ pé mommy is a nice woman mommy is an holy woman òyàn lòun mú àjẹ́ olófojoojúmọ́ mú àjẹ́ àgbọ́kàjẹ́ kan kà látẹnu ẹ̀ rí àjẹ́ wo ló mú rí tarí tó wá kà kò ní dá fọ́jọ́ kò ní dá fẹ́jẹ̀ kò ní dá fún kinní kan ọmọ lèmi Àbíkẹ́ anytime ọmọ tó ṣe mú yangàn ọmọ tó ṣe mú tọrọ ọmọ tó ṣe mú jáde tó ṣe mú lọ sọ́dọ̀ àwọn ọ̀tá pé ẹ wá wo nǹkan tí mo bí òun lèmi Àbíkẹ́ ó ṣe jẹ́ pé gbogbo èèyàn pátápátá ní ọ̀tá ayé Esther Bod ìwọ ló máa bọ́ta ló máa announce immigration ìwọ ló máa bọ́ta ló máa announce story nípa Kúdídọlápọ̀ Yésùfù ìwọ ló mọ̀ nípa Détọ́lá Àdùkẹ́ Òbútétọ́lá títí olóní ọyàn triangle you did not just stop there ó pè lẹ́lẹ́wọ̀n ó pè yẹ́ nígbà ó pè ní kí ló dé tí wọ́n ní pín ẹ̀yìn bẹ́ẹ̀ búlì yìí pọ̀ ìwọ Esther Bod náà ló bọ́ta ó slander Godwill Dúpẹ́ Godwill mọ́dá tó wà ní Dublin ó ṣe bẹ́ẹ̀ gẹ́ ọkùnrin ọlọ́kùnrin Wòlíì Káyọ̀dé tó wà lórí sick bed ó announce sudden death yẹn ó ló ti wà lórí life support machine ó ní tó bá disconnect life support machine yẹn ó ló máa kú ni ní ẹ̀ǹkan náà haba
irú ẹ̀yin ọlọ́pọlọ ẹ̀yin onílàkàyè wo lẹ ń tẹ̀lé ìyá yìí ẹ gbàdúrà yìí irú ìyá yìí kó máa tẹ̀lé àwọn ọmọ yín káàkiri gbogbo ọmọ tẹ́ bá bí gbogbo èyí tẹ́ sọ pé nǹkan tẹ́ sábọ̀dì ṣe dáa irú àwọn èèyàn báyìí Ọlọ́run á yan ti àwọn ọmọ yín èyí tó bá ti dàgbà nínú àwọn ọmọ yín Ọlọ́run á yọ ọ̀nà ẹ sábọ̀dì títà máa tẹ̀lé kiri as fallen angel èyí tí ò bá ti dàgbà mo gbà ládùúrà bẹ́ ṣe ní pé mọ́mì dá yẹn irú ẹ̀ báyìí pátápátá láti bó ṣe ń kéré yẹn eléni ni a máa dúró dè wọ́n gbogbo ibi tó máa lọ because mommy is a nice woman ẹ jẹ́ kí sábọ̀dù kó play role tó play nínú life gbogbo wa ẹ jẹ́ kó play lórí àwọn ọmọ yín ẹ jẹ́ kó play àwa sọ tán ìwọ kan wá sọ pé wọ́n peacemaker now when peace ambassador when she was doing her peace yesterday look at this. I'm going to read this out to you now. A lady called Renimo went on Lap Funky's peace call yesterday. She said, Lashit, you are worse than the devil. Did you not preach peace before you started stirring up another war by releasing audio? Or weren't you the person that dreamt the other time? Now you have dreamt again. The devil in you is always dining. I couldn't read the rest because it's just a screenshot. Those are the people. I don't know who that anymore is, but I'm sure the lady must have been really bitter about the peace call. If there's going to be peace call from anybody, it shouldn't have been you, woman. I don't have anything against you anymore. Why? I'm letting it go for the sake of those prominent people, those delectable Nigerians, those ones that I will always be proud to associate with. And the people around there that are standing as mothers for me in the likes of Auntie Abike communication. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pè mí lórí ọ̀rọ̀ yìí náà ti bẹ̀ mí. Àmọ́ ní alẹ́ yìí mo máa ṣe ọmọlúàbí fún gbogbo yín ní àti èní yìí lọ. I'm going to let go. I will leave them. I'm not leaving them because I'm having a party. Trust me. Èmi ò rán yín. We all know them as goofers. Among goof. The brag, they are all empty barrel. They have threatened in the past. Ìjọ́ for Folashade àti Bukky ti stage. Show of shame wọn pé ọlọ́pàá ló ń bọ̀, ó máa wá gbé ẹ. Àmà rọ́lọ́pàá rí. Àmà rí nǹkan kan tó ṣe rí. Tó bá ti mú lẹ́kọ̀ọ́ wọ́n máa dé mú lẹ́gbẹ̀ẹ́ mo máa lọ sí kò mo lódìdí oṣù mẹ́ta. Mi ìmà rẹ ni dé mú lẹ́gbẹ̀ẹ́ mi ti fi dé. Kódà mi rẹ sọ pé dúró ń bẹ̀ mi ò rí. Ẹ̀kọ́ wa so full of empty barrel, so full of empty threats. Kò sí nǹkan tẹ́ lè ṣe àfi kẹ́ máa threaten life àwọn èèyàn káàkiri ìwọ là Funky tó bá fẹ́ peace ó ní máa share gbogbo video àwọn Bukky Jesse àti Folashade Eloquenza. You said you wanted peace and the whole of your wall was filled up with gbogbo àwọn video wọn. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi Àbíkẹ́ ni mo fi ojú mi rí video tí Folashade Eloquenza tó ṣe fún mi látẹ̀kọ́ without any cause. Ẹ̀yin èèyàn tẹ́ máa ń ṣèkà tẹ́ máa ń dájọ́ akẹ́ ibo lẹ wà kí lẹ bá mi sọ fún Folashade gbà tó ṣe fídíò mẹ́ta yẹn. Gbogbo comment àwọn loyalist mi tí wọ́n sọ pé Ṣadé ò ń kọjá ìyá rẹ̀. Yes, someone said I should talk about Sioni woman. I don't even know who that Sioni woman is. I have never on my show mentioned anybody called Sioni. Who is Sioni? I was hearing Sioni for the first time nínú Esabod. You all know me. Èmi Àbíkẹ́ ò kí mú àtàmọ́. Ẹni tí ó bá ń ṣe mi ò dédé. Ẹ wo ọjọ́ tí mo ti mú Bukky Jesse. Tí mo bu mọ́ asẹ́ bàbá ní búrẹ́dì. Ẹ jọ̀ọ́ jẹ́ gbọ́ kí mo bú asẹ́ yẹn gangan rí. Ṣé asẹ́ yẹn ṣe mi? Kò ṣe mí now. Mo make reference sí ni pé Bukky Jesse olọ́dún ọmọ tó jùlọ. Ọ̀tọ̀ náà sọ pé she's older than the asẹ́. Wọ́n dẹ̀ sọ gbogbo role to play nínú life bọ̀bọ̀ asẹ́ yẹn. That she was not a good woman, which was what prompted the guy to dump her for the lady he eventually got married to. Why? Because she wasn't good enough for marriage. Where is her baby father? The man was never in the picture. I'm sure someone must have told you pé bàbá àwọn ọmọ tèmi ó ń tọ́jú wọn lójú méjèèjì. Story mi ò yé yín. I'm so sorry. Pé ẹ mọ̀, ẹ túbọ̀ wádìí ẹ̀ dáadáa. Ẹ bá wádìí ẹ̀. And someone also threw me a question.
wọ́n sọ pé Múyìwá Akíngbadé ló fẹ́ mo ní tí bá tẹ̀ wá fẹ́ Múyìwá Akíngbadé báwo nìyẹn ṣe wá kàn yín mo lè fẹ́ gbogbo àwọn tẹ́tàgì mi wọ́n pátápátá ni mò ń fẹ́ èmi ò láìkí máa jiyàn ẹni mo fẹ́ K1 ni mo fẹ́ nìyẹn gbà tí mo fẹ́ ń kọ́ báwo ló ṣe kàn ya yín ẹni mo fẹ́ talẹ̀ tó dárúkọ túmọ̀ sí lámẹ́sì gbogbo mo ní mo fẹ́ wọn báwo ló ṣe kàn ya yín báwo lára ṣe máa lára òròhun tẹ́yìn máa sọ pé ẹ̀yin lẹ fẹ́ bá lo Panadol ẹ ṣe jẹ́ kí n máa fẹ́ gbogbo wọn lọ bẹ́ẹ̀ ni mo lọ́kọ púpọ̀ o mo fẹ́ kọ́ lọ olóòtú gbogbo wọn yẹn ni mò ń fẹ́ lọ bẹ́ẹ̀ gbogbo àwọn tí mo rí Nàìjíríà pátá fífẹ́ yìí ló bá dé kí ló dé tó pé gbogbo ilé ayé yín bí kẹ́ bàyàn jẹ́ kẹ́ parọ́ kẹ́ defame character kẹ́ libel kẹ́ assassinate character àwọn èèyàn and when they do it to you in the same measure you now start screaming about when Fọláṣadé Elolagati Madam Rupiano Olóbò Rupi ìgbà tó ṣe fídíò fún mi ní ẹ̀mẹ́ta gbogbo ẹ̀yin ọmọ ayé ẹ̀yin abiyamọ ayé tó pè nígbà tí mo gbà létí padà lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo kó fún ibo lẹ́yìn abiyamọ ayé yẹn wà tí ẹ caution ẹ pé Fọláṣadé can you bring us proof that this lady has done something wrong to you again after you went to apologize to her. Ironically òun àti bọ̀bọ́ yẹn wọ́n ti jọ wà àti lọ́gá ẹ̀dì kọ́kọ́ tí ń bù jẹ ṣe rántí èmi money puneni wọ́n ti disappoint ẹ ó ti wà heartbroken kò lè sọ jáde ó wá jáde ó wá pounce lémi Àbíkẹ́ lórí lójú ààrẹ mo mà fọ́ lẹ́rán ní Nàìjíríà bí mo mà ṣe máa wo gbogbo fídíò tó ṣe fún mi yẹn nìyẹn òun Fọláṣadé báyìí òun ṣe máa rí rèé bí kinní kan àdàbí ti má ṣe anything fún ẹ láti kọ́ fún fídíò mẹ́ta yẹn ní gbogbo èpè tó ṣe òní já ẹ̀ nílé ayé ẹ̀ tí wọ́n pé mo ṣe nǹkan kan fún ẹ ní gbogbo èpè tó ṣẹ́nu fídíò mẹ́ta yẹn òní jẹ́ èpè tó dúró díẹ̀ lọ́jọ́ iwájú ó ju àwọn ètò ń gbà ń sìn lọ torí mo bọ́ra lẹ̀ mo bá Ọlọ́run sọ̀rọ̀ pé tí n bá ṣe nǹkan kan fún ẹ jẹ́ kí gbogbo nǹkan tó sọ yẹn kó rí bẹ́ẹ̀ àmọ́ tó pé mi ò rí ọ̀rọ̀ ẹrù ó máa fi orí ẹ̀ gbé gbogbo èpè tó ṣẹ́ yẹn ní pátápátá tí kankan náà ò ní yẹ̀ ẹ́ lẹ̀. Who called her? Ẹ̀yin hypocrite tẹ́ wà lórí social media ẹ̀yin gossipers ẹ̀yin àgbà játijàti èwo nínú yín lẹ bọ́ta lẹ sọ fún Ṣadé pé ó mà tó gẹ́ pé máa ń bá sọ̀rọ̀ bí abiyamọ ni àmàrí abiyamọ àwọn abiyamọ tó wá ń pè ní alẹ́ yìí wọn ò máa bá sọ̀rọ̀ lọ́jọ́ àárọ̀ ó mà ti ń chew more than you can swallow. I saw the videos and I digested it. Yes, mo jẹ́ kó assimilate sí mi lára because the time to hit back is not ripe. And you know what? Me tí ẹ fẹ́ hit back seriously. But Ọlọ́run bá máa fi èèyàn ṣí ẹ̀sín ó ṣí ẹ̀sín àkọ́kọ́ wọn àti Bukky Jesse wọ́n bá ara wọn jà wọ́n pe ara wọn ní bully wọ́n gbéra wọn ṣépè. Ẹ̀sín ẹlẹ́ẹ̀kejì tún dé òun lèyí tó wá lọ yìí tó lọ fi ọwọ́ rẹ̀ deposit òbó rẹ̀ sí India ibi tán ti ná rupee tó jẹ́ pé Rupiano ló bá dé fún. They brought the case to me. Why can I not treat it? I told Polodi, mo ní ọmọ ìtí ṣe fídíò mẹ́ta fún mi, mo ní mi ò fẹ́ fún ní attention. You take the case and treat it. Dorcas is so good at treating relationship cases bẹ́ẹ̀ yẹn tó bá ti go sour. Mo ní lọ treat ẹ̀ tó bá ṣe tó èmi ìyá ẹ̀ máa wá fi ọba lé. Yes, mo jẹ́ kó ṣe torí ẹ mọ̀ pé mi ò ní sùúrù. Tẹ́ bá ń gbọ́ madam fọ́tán kí gbogbo ẹ̀ dàrú. Tínú bá ti bí mi kí n fọ́tán ni. Ojú àfọ́ ìfọ́tán wọ́n ní jà ló máa ń dálẹ̀ bá ti fọ́ ọ̀tún ẹ̀fọ́ òsì kó sì náà wà ní fífọ́ ni kí gbogbo ojú kúkú fọ́. Policy tèmi nìyẹn, you all know me. Mo máa ń sọ fún yín pé you fuck me up once, I fuck you back 10 times, nigga. That's my principle. I learn not to say, ma overlook. No, me overlook o. Jibike ti kọ́ mi láti má overlook. Ó ní ọdún tí mo fẹ́ overlook Jibike. Kó tó step above the boundary. Kí n tó spit out. So since then, I learned to speak at the right time. There are some things you don't leave to address later. You address it immediately. Give it an instant approach. Ìyẹn náà pè ní tó bá gbé wá ní gbígbóná, gbé fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbígbóná, má jẹ́ kó tutù. Tó bá tutù, ó máa ń fọṣẹ ráyàn ni ẹ̀yin èèyàn mi. Ẹ gbà bẹ́ẹ̀.
tẹ́ mọ̀ pé tọ́rọ̀ bá ti gùn mí tí n fẹ́ sọ̀rọ̀ lórí tí mo sọ lálẹ́ yìí wọ́n ti tọ́ mi níjà ni mo jẹ́rìí Polo Smart ó dẹ̀ ṣe kéèsì yẹn just like bó tún ṣe lọ gbé ti mú ìwá wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ǹjẹ́ ó yẹ ká tún gbé ti mú ìwá Akíngbadé á máa gbé sí i ṣé mọ̀ páwọn ò ní jẹ́ kó gún mi wọn ò ní jẹ́ kó sí mi gbogbo èèyàn tó bá tan mọ́ mi náà máa ń fẹ́ blog wọ́n tún ti rémi àti mú ìwá wọn ló ń kọna ṣúkú ẹ̀ bí bá wà kọna ṣúkú ẹ̀ báwo ló ṣe kàn yà láyà nítorí kò sí bẹ́ẹ̀ ṣe wà yẹn máa kọna ṣúkú wọ̀bọ̀ yìí mo ti sọ kọna ṣúkú yìí ló bá dé tí ò kàn anybody after all it is my punani get ẹ ti máa ti sọ ẹni kò máa lọ́kọ ẹni tí ò bá lọ́kọ freelance ni ó wà òkè láti wá máa kọna ṣúkú anybody torí mi ìmọ̀ èyí tó máa jọkọ̀ nú ẹ̀ o after all mú ìwá Akíngbadé òkè ìṣọ̀kọ̀lé bó bá jẹ̀jẹ̀ ara wọn tẹ́ tún máa ń pè mí mọ́ tún mọ̀ sí kíní kan lámẹ́sì lè sọ èyí tó máa jọkọ̀ Abike 1 àbíkọ́lá olóòtú since tẹ́ ti mọ̀ pé mi ò lọ́kọ ibì kan náà ni máa fi ṣe lé kò dẹ̀ níjẹ́ tó ti níyàwó lé irú àwọn tó ti free tíyàwó ti tárí dànù síta bẹ́ẹ̀ yẹn náà ni máa lọ mú èèyàn kan sọnù bí bọ́lírè èèyàn kan he ìyẹn wá ń kọ́ ayé máa ń ṣerú ẹ̀ who cares if I dig him well enough to be a husband, I will go after him. After all, he is not married. I'm not like Folashade that went after married man. Ni tó fẹ́ lọ ba marriage ẹ̀jẹ̀, ó mẹ́jẹ̀. Ìyẹn bí yìí l'Amẹ́ríkà. Má farabalẹ̀, èyí tí ò bá lọ́kọ nù wọn tí ò níyàwó. Bóyá mo lè lọ bá pé wo sa never marry o. Abeg o, my punani is free o. After all, it is my punani. Àbíbí ti bò. Ọ̀rọ̀ lọ́rọ̀ dùn ní ẹnu yín ọmọkùnrin yóò ṣe kọ́kọ́ fún yín yẹn mú ìwà Akíngbadé simply because Bukky Jesse rí pẹ̀lú mi she became bittered. She mentioned something during Atori ṣe Lanre Teriba. I am close to Lanre Teriba. We still spoke a few days ago before he left for Canada. He's a nice guy. I like him. Ó lè jẹ́ yẹn náà nu àtúní mo panasúkú yìí náà ni wọnú ọlá mú mọ́ra o into panasúkú ọkọ tiẹ̀ náà kò kan ayé o ẹ̀rí èmi àti bọ̀bọ̀ yẹn náà Bukky Jesse was bitter to an extent that she kept calling people pé Lanre Teriba Ọlọ́run ò ní jẹ́ kóhun bá ṣe mọ́ ó ti bá Abike Jagaban ṣe ó ti di ọ̀tá òun Ọlọ́run ò ní jẹ́ kóhun ever bá Lanre Teriba ṣe. People, does that make any sense? Wọ́n níyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni ìwọ tẹ́ pé the whole of Manchester they detest your way. They despise you so much. I think you should be looking for more friends. But rather than you taking that advice, kí ló sọ, ó ní gbogbo wọn ò tó gbogbo wọn ló wà lábẹ́ ẹsẹ̀ òun. Ó láwọn wò làwọn ará Manchester. Manchester people are wonderful people. I've got huge fans in Manchester. Tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n like mi, àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó rub everybody down. Nítorí kò fẹ́ hype ààrẹ èèyàn kan ló máa ń gbé ara ẹ̀ ga Ọlọ́run ló máa ń gbé ẹ̀dá ga èèyàn ló máa ní sùúrù wá tẹríba wá jẹ́ káràkà sọ fún ẹ pé ọmọ èèyàn ńlá ní ẹ big girl ní ẹ o ìwọ kọ́ ló máa àkọ́dà rẹ ní gbogbo rank òṣì tó ń àkọ́dà rẹ yẹn so ìwọ wà relevant sí mi not anymore because I told the people that spoke with me I am only aiming that's your number one head Esabod ṣé ní gbogbo ìtẹ́wà sọmọ ní àti làfúnkì gan mo tiẹ̀ tún yọ̀ǹda ẹ̀ yẹn tún kọ́ àní number one yín yẹn olórí yín yẹn olórí oko yín Esabod Tókunbọ̀ òun lèmi Àbíkẹ́ jáde fún ṣé ní gbogbo ẹ̀yin eléyìí ní meaning because good gbogbo ọjọ́ tí mo ti dúró de pé kí ẹ gbé ọmọ bí èmi Àbíkẹ́ Jagaban jáde tí mi ò rí kẹ́ gbé jáde ìjọ yẹn ni mo ti mọ̀ pé loser nìyí ìjọ àwọn adáyín ìjọ àwọn arìndìn ìjọ àwọn tí wọ́n lọ́pọlọ tí wọ́n ní làákàyè tí wọ́n ní nǹkan tó fẹ́ fún ayé ju pé kàn bá dáadáa tí Ọlọ́run bá ṣe fún àwọn èèyàn jẹ òun ni ìjọ yín ìjọ yẹn Esabod tó máa ń báyàn jẹ ìjọ òpùrọ́ kí ló dé tẹ́ múlé ayé le gbogbo yín mo ṣàdúrà fún yín pé k'Ọlọ́run jẹ́ kẹ́ rí èèyàn bí Esabod kó dúró bí elénìní fáwọn ọmọ yín none of you can say àmín ẹ ṣàmì àmọ́ ẹ ń pè sí orí show yẹn ìwọ ìyá tó ló fẹ́ peace tó ní kí ló ṣe fáwọn ọmọ yẹn wọ́n á ní lágbájá máa ṣánkú Esabod á sọ pé àmín àwọn ọmọ òun á ṣánkú lójijì àwọn ọmọ àwọn á ṣánkú gbogbo ẹ̀lẹ́ máa sọ pé àmín ẹ̀yin ò ṣe ronú yín láròjinlẹ̀
Abike Jagaban ò kì í ṣe wèrè kò dédé bọ́ta wá bá yín jà ọ̀rọ̀ ló kó mo kó mo ròde ajá ò dédé gbó nǹkan tẹ́ ṣe lẹ́ ń gbà. So that is that. I'll try and mention another bullet point here. Ìyá o ó tún dáhùn ó ní Làfúnkì ńgbà tí Làfúnkì wà nínú ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ ó ní àwọn ẹgbẹ́ AJ team ó ní ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ ni wá. Can you see how beautiful I look? Look at me. Wo mi dáadáa, yes about. Look at how beautiful I look. Ọlọ́run dá mi tán. Ìjọ́ tí mo ti ń jáde mo ti jáde láì lo makeup a lot of times. Ṣé bí ṣe rí ìyẹ́jọ́ torí Ọlọ́run ẹ gbà mí o èmi rèé o Abike rèé o ẹ jọ̀ọ́ àwọn wo ló máa tag àtẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ nínú àwọn ọmọ ayé àti àwọn ọmọ ewé. Ẹ wojú Bọ́lájí Akeem ẹ wojú Abora Jẹ̀bi Ọlọ́run Bísí Wellington ẹ wojú àtẹ̀yìn Jesse ẹ wo gbogbo àwọn tó pera wọn ní àjẹ́ yẹn èwo nu wọn ló jọ àjẹ́. I am a diva, a doll, a pretty doll that any man will be proud to have. So bó bá wá wo àwọn pretty angels àwọn dolls tí Ọlọ́run dá sínú tíìmù èmi Àbíkẹ́ tẹ́ sọ pé àwa ni àjẹ́ ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ kí la máa wá pe ẹ̀yin ọmọ ewé o ẹ jọ̀ọ́ kí la máa pe ẹ̀yin ọmọ ewé. I've got quality people on my show. They appreciate what I do and I appreciate them as well. Àwọn kì í ṣe àjẹ́ ẹgbẹ́ ìmọ́lẹ̀ ẹgbẹ́ kó gun omi ẹgbẹ́ kó gun osinmi ẹgbẹ́ kájà fún ẹ̀tọ́lù ẹgbẹ́ ọmọ Nàìjíríà rere òun ni àwa a kì í ṣe ẹgbẹ́kẹ́gbẹ́ à ń ṣe ẹgbẹ́ ọmọ ewé. Ìyá ìwọ ló sọ pé òun mú àjẹ́ òun mú oṣó òun ta ewé ìwọ ló ń ta ewé àtegbò láì ní certificate ìwọ ló mú oṣó àti àjẹ́ ìwọ gangan ló lórí àwọn àjẹ́ toríjọ́ tó ti ló má jẹ́ aláàtì rẹ̀ yọkan tó wá kàrí afẹ́kàjẹ́ wá kà ẹ jẹ́ kí wọ́n wá kà àìtí rí wọn o ẹ jẹ́ kí wọ́n wá kà. So èyí tó sọ lánàá pé Làfúnkì kí ló lọ ṣe lẹ́gbẹ́ mùjẹ̀mùjẹ̀ ẹgbẹ́ àwọn àjẹ́ àwọn ò kì í ṣe ẹgbẹ́ àjẹ́ o ẹgbẹ́ ìmọ́lẹ̀ ẹgbẹ́ ọmọ Ọlọ́run òun ni àwa. Ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin fallen angel ẹ̀yin lẹ lọ sí church ibi tó ti ń wọ aṣọ funfun tẹ sá kúrò ńbẹ̀ torí pé aṣọ funfun yẹn kò bá nǹkan tẹ gbé dání mu òun lẹ ṣe sá kúrò ńbẹ̀ lẹ wá lọ fi dúdú lẹ lọ fi bojú pẹ̀lú ewé lórí social media ní sọ jù bẹ́ẹ̀ lọ. So that settles that. So now to everybody that has been receiving bullets that they have launched attack on simply because you are part of this brilliant team, I apologize. I'm so sorry that we can't go further than this with them. We have to cease fire. Gbogbo ẹ̀yin tó ti fìyà jẹ pátápátá nítorí pé ẹ̀tàn mọ́ ẹ̀jẹ̀ bùrẹ́ mo bẹ̀ yín torí Ọlọ́run. Because now mo sọ pé gbogbo àwọn tẹ́ bú, what has Auntie Bumi Omabuwa done to them? She doesn't even know all these people. What has Ayinke Karo Ayinke done to them? Auntie Ayinke, she doesn't know them. Àwọn èèyàn tí wọ́n mọ̀ yín rí tí wọ́n rí yín àwọn lè launch attack lé. Kí ló ṣe fún yín? Auntie Bumi Omabuwa, she approached me to be a sales representative. She approached me to be a marketer, an ambassador for what she does. I market for her. I model for her. Simply because of that, they pounce on this woman for attaching, for associating herself with me. Who does that? She hasn't done anything wrong to any one of you. She only came into this thing because she likes what we do here. She likes what we do here. And the next thing is for you people to pounce on her with so much hatred. They started putting a picture everywhere on Instagram on Dead Ruth Nkechi. The works, the handwork of Bukky Jesse, written boldly. It's Bukky Jesse that did it. Oh, what the pete bá ti wá réyàn mẹ́mi Abike Jagaban,
life history one. Do you know I don't do it to any of their people? The last time when I say people should be collecting their names, do you know I have done so many shows after that? I still did a show on Sunday. Did I come up with any individual pictures or names? I let it go. I just let it go. Because mo gbe ti ba ni ki ma mu orúkọ gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ka, àwọn ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ṣe ìkà ní ọ̀dọ̀ yín tí wọ́n blog èmi. Wallahi ọ̀run á ya wálẹ̀. Ẹ mọ̀ ìdí t'ọ̀run ṣe máa ya wálẹ̀. Ẹ mọ̀ ìdí t'ọ̀run ṣe máa ya wálẹ̀ ni pé èmi ò mọ̀rọ̀ kékeré sọ. Tèmi Àbíkẹ́ bá bínú tán tí bá fẹ́ fọhùn, èmi máa spit fire ni. Èmi ò mọ̀ sọ bí ìyá yín because mi ò ní parọ́. I hate to tell lies. Whatever it is to me, bá ní proof. Till fìdí kí establish truth, I will never come out to say it. Mo rí pọ́n sọ pé òun jalè. Gbogbo àwọn tí Manchester wọ́n jalè, òun ni mo ṣe sọ. Àwọn tó ń bá wọn gbé tó súnmọ́ wọn bọ́ lílé náà ṣá confirm ẹ̀. Àwọn náà sọ. Tí bá ní kí n pass lé gbogbo àwọn audience yín. Wallahi gbogbo àwọn tó kórúkọ wọn wá fún mi, ó máa bad gan. Torí bẹ́ ṣe ń ṣe làwa náà máa ṣe. Kí ni ìgbà yìí lọ Lákànkẹ́ ṣe fún yín? Ìgbà yìí lọ Lákànkẹ́ ò ṣe kankan fún yín. She is my ardent friend. She is my friend. I have known her for ages. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa mú ọmọ yẹn blog ọkọ ẹ̀. Bukky Jesse ni o. Bukky Jesse ló ṣe lé because Bukky Jesse actually called a digit, a number, to say, ìgbà yìí lọ Lákànkẹ́, ìwọ ló lọ fún Abike Jagaban ní gbogbo information fún pa mi. Báwo ló ṣe mọ̀ pé mo ti lọ sẹ́wọ̀n? Báwo ló ṣe mọ̀ pé mo máa ń ṣodò? Bukky Jesse ó ní ìkan tó máa ń pè ní Olabisi Yuade. I have called that one to warn her before. Koto lo she fake profile. Same thing with Shade Shitamil. I know how to deal with those girls if I wanted to. I would have brought the most ugly story. Toma deruba yin, the ugliest of the story. Tonsi fi life won she. Mo le gbe wa npa Shade Shitamil. Mo le gbe wa nípa Bisi Yuade láti Nigeria. But did I do that? No, I did not do it. They are Bukky Jesse's ally. They give her information about my own friends on this media. But did I, because of that, block those that are close to her? I don't have to, because they have not done anything wrong to me personally. Even though they do right, ill comments against my person, I never went after them. Wọ́n ti kéré jù àwọn kan ni mo wá wá síta. Èèyàn jaruja tí mò ń jà yìí. Kó má láwọn ṣìpẹ̀rẹ̀ tán máa fẹ́ máa lọ́mọ láti dèèyàn gidi. Ẹ woru Sisi Kọ́lá, ó ti lọ́mọ mi títí mi ò fún ní attention mi di ọ̀la mi fún lọ́díẹ̀. And I won't. Omidan Kọ́lá, ǹjẹ́ rí kí n dá lóhùn? Mi ò dá lóhùn, mi ò dẹ̀ ní dá lóhùn. Because ó ti ń ṣe show tipẹ́, ṣóyé yín. Àwọn tó mọ̀ sọ pé ìgbà tó máa ń ṣe kíní ìbílẹ̀ òṣì tó ń ṣe wọ́n ló lérò jù lórí line 117 ní sí ó fẹ́ come after me because ó fẹ́ fame, and I'm not gonna grant him that ovation he's craving. No, I won't. Same thing pẹ̀lú ọmọ ní wárápá tí ò níran yẹn. I won't. Why? They are too little for my might. I am after Tokunbo Asabi Esabod. Gbogbo ẹ̀yin tó kù ìṣìpẹ̀rẹ̀, gbogbo yín pátápátá látorí Lafunky. Now, talking of peace, Lafunky also mentioned, ó ní ọmọdé ló máa ń bẹ àgbàlagbà. Kí ló dé náà? Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ mi tẹ́ fi pamọ́ sí mi lọ́wọ́? Èmi Àbíkẹ́ ti bẹ ìyá yín ní odidi ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti stage show. Látorí àǹtí Àbíkẹ́ títí kan ìkan báyìí tí mo ṣe fún rárá mi. Tí mo wá sọ pé òkè, àjà mọ́. Àmọ́ ẹranko tí ìyá yìí jẹ́ kò lè jẹ́ kó change láyé. Now, Lafunky, Infinity ni ẹ̀gbọ́n ẹ̀. Since tó sọ pé ọmọdé ló máa ń bẹ àgbà, ara àwọn times and conditions tí máa fún ẹ rẹ̀. Mo máa forgive ẹ Lafunky. We will all become one family if only you are ready to roll by these terms. You will go to Infinity. Wàá stage show. Ìwọ Madam Peace Ambassador. Wàá wá apologize fún Infinity openly because Infinity ló jù ẹ lọ. Wàá wá sọ fún Infinity pé ó wà sorry fún gbogbo betrayer to betray ní orí social media. Gbogbo ìkà tó ṣe fún
bó ṣe lọ stage video láti Nigeria tó ní kó sọ pé Infinity ló wà nínú sex video because she wanted to hit back. So I beckon of you to stage a show to ask for Infinity's forgiveness openly because he is older than you. When you stage that show, I will come back to you. I will embrace the peace and we will become one family again. Right? Èmi náà tún jáde tó bá jáde tó bẹ Infinity pé okay, oh, Jamo apologize fún gbogbo nǹkan ìkà tó ṣe fún Infinity. Ṣó mọ̀ pé níjọ́ mẹ́ta yìí bó ṣe jẹ́ peace ambassador, ṣó mọ̀ pé ó tún try láti stir up ìjà láàrin èmi àti Jibike tí a kì í sọ̀rọ̀ by posting all our video on your wall. That's one of the quality that we sense and that we saw in you, peacemaker. By putting the picture of the person to Ogbemi Abike wá sórí social media, sí orí wall, you think that's gonna spite me? Jibike is a gun issue. I really think about her at all. She's in my past and she will forever live there. Seriously. You don't know how to spite people. Lọ padà lọ mọ bó ṣe máa ń jà. Nǹkan tó máa ń ṣe tó máa ń dùn yàn gangan. Irú bí mi ṣe lọ bá ọkọ ẹ. Ọkọ ẹ Ọba Ìṣèlú tí mo lọ kí wọn. Mi lọ wádìí ẹ o, ara ló fu ẹ. Ọba fẹ́ kí mi. Ọba ló pè mí mi fi parọ́. Ọba wà ní London báyìí wọ́n gbọ́ bí ṣe ń sọ yìí. Ó wà pẹ̀lú àwọn olórí wọn mi, àwọn olórí gidi tí wọ́n wá visit ní London. Wọ́n gbọ́ pé àwọn làwọn ránṣẹ́ pè mí ní ẹ̀ẹ̀mejì. Ìṣèlú ló pè mí pé kí n wá kí o. I did not go for him. I have never even heard about him before, so I cannot go after him. He called me and I obliged his call. I respected him. Toro jẹ́ ọba aládé ilẹ̀ Yorùbá. Mo lọ bá wọn, mo lọ kí wọn bó ṣe pè mí torí òpè ni ló máa ń ṣọlá. I didn't go there to search about you. I'm way too busy than what you think, girl. Kí ni mo fẹ́ máa wádìí ẹ fún? Kò sí nǹkan kan tó wà nínú story ẹ tó wà intriguing. Kò sí nǹkan kan tó thrill mi nípa life history ẹ because nǹkan tó rò pé mi ò mọ̀, mo ti mọ̀ ìdọ́ǹtè láti pa Ìdáyà àbúrò ẹ tó gba ọkọ ẹ tó mọ̀ pé Telu is ọkọ ẹ. But mi ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, mi ò dẹ̀ fi hùwà sí ẹ rí. So a ṣe bàjẹ́, wọ́n ní ẹ kó ara fún. Fọ́tò Ìṣèlú pé mo lọ kí wọn lásán ni mo gbé sí orí social media. Ni mo sọ pé I present to you my people. Ọba Ìṣèlú of Ìṣèlú land. Kí ló ṣe? Kí ló ṣe? You went mad. You threw it above the roof immediately. Ó bẹ̀rẹ̀ sí ní stir up ìjà. Ìwọ didi peace ambassador. Ẹ ti gbàgbé ní ẹ̀yin ẹgbẹ́ Money Mania peace ambassador. Inú bí ẹ. Just because orí èmi àti Ìṣèlú. Ìwọ ni kọ́kọ́ ló mú ẹni yìí. Ọmọ Ogun State ni màmá tó bí èmi Àbíkẹ́. Bí bá mo gbogbo ọba aládé ilẹ̀ Ogun State. Kò tí pọ̀ jù. Ìṣèlú is one of the obas tó wà ní Ogun State. Per adventure tèmi àti ẹ tá bá pàdé, èmi àti Ìṣèlú sì lè pàdé. Kí dẹ̀ má mọ̀ pé ọkọ ẹni. Bí dẹ̀ ṣe máa bá wọn ya photo náà nìyẹn. Because gbogbo nǹkan ìbílẹ̀ ìlú tèmi Àbíkẹ́ ti ṣẹ̀dá wá, gbogbo ẹ̀ ló máa ń múnú mi dùn. Ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ wá bí báyìí, mi ò rí wọn rí, gbọ́ kí ni mo ṣe? Mo ya rún ara mi máwọn tó máa lọ kí ọba. Èmi náà ya lọ kí ọba. Mo launch show mi láti bẹ̀. Wọ́n dá mi mọ̀. Àṣà àwọn ọba gan ti mọ̀ mí, èmi ò mọ̀ pé wọ́n ti mọ̀ mí. I told you, I don't lie. Bí ṣe dé gbogbo àwọn ọba iná sọ pé, oh, you are Abike. We never know you are this tall and slim. A rò pé nǹkan ńlá kan ló ń fa social media ya ni. That is to tell you that àwọn ọba yẹn ti mọ̀ ń pa mi tipẹ́. So, can you tell the difference between ẹni tí wọ́n wò àti ẹni tó lọ wò yàn? Àwọn lọ́balọ́ba tí ń wò mí, kémi tó lọ wò wọ́n. Ṣorí yàtọ̀ ńbẹ̀. Èmi ò dẹ̀ mọ̀, èmi kàn lọ ni pé wo, gbogbo yẹn lọ kí Ọọ̀ni o, èmi náà máa lọ kí Ọọ̀ni o. You know I won't lie. The first time I went, he didn't send for me. I went there myself to see Ọba láti lọ ya photo. No, sorry, they invited me for boat cruise for the wife, for his queen. So from boat cruise here, ni mo wá sọ fún wọn pé okay, gbóná lọ wọ́n ní wọ́n lọ èmi náà lọ kí Ọọ̀ni. That was how I got to meet him.
and how I got to discover myself that all àwọn ọba yìí wọ́n ti ń wò wá lórí social media pẹ̀lú drama tá ń ṣe. In fact, gbogbo wọn dá èmi mọ̀ pé the doll, the queen of social media, that pretty one, the tall, slim, pretty one. Wọ́n náà ò tiẹ̀ mọ̀ pé Yorùbá ní ọjọ́ ìròbó ọjọ́ ẹdó. Ìwọ ló ń fọhùn tó yìí. Ó kárí ọmọ ní ẹ. So sórí yàtọ̀ nínú pé kíyàn lé nǹkan àti kí nǹkan léyàn. Àwọn lọ́balọ́ba lé mi ni wọ́n mọ̀ pé mo wà lórí social media. Statement of fact. Kí ni ìyá yín ṣe lẹ́yìn yẹn? Ó kò knife pẹ̀lú àwọn Adétòrò. Wọ́n parọ́ wọ́n ní pé mi nǹkan àlejò. Àwọn Adétòrò yìí gbọ́ nígbà tán pè mí ní nǹkan àlejò. Tí ìyá yẹn sọ pé àwọn ọba yẹn gbogbo wọn náà bá mi sùn. Wọ́n bọ́ta sọ pé màmá wọn ọba ọmọ yẹn sùn, ẹ má sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ fún wa bí ta lọ o. Rìkíṣí, ọ̀tẹ̀ àti owú ìlara tó wà lára ẹ̀yin Yorùbá. Mo dákẹ́ o, gbogbo ìgbà tí gbogbo yín ṣe yẹn. Mi ò sọ nǹkan kan o. Gbogbo ìgbà tí ayé bọ́ta parọ́ pé mi lọ fi owó. Mo lọ fi rí ọba pé ọba gbo owó lọ́wọ́ mi. Ẹ sọ nǹkan kan ẹ̀yin Rìkíṣí àti alábòsí Yorùbá. Gbogbo bí Bukky Jesse tó ṣe tẹ́ gbogbo ọba ládéládé, odidi ọba àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá. Kábíyèsí o, Ọọ̀ni of Ifẹ̀. Tí Bukky Jesse gbé picture èmi àti Ọọ̀ni tó slander odidi ọba ilẹ̀ Yorùbá. Ibo ni gbogbo ẹ̀yin hypocrite yìí wà? Where were you abiyamọ ayé tẹ́ mọ̀ ìṣẹ̀ṣe àti nǹkan tó ń jẹ́ ìbílẹ̀ tí ẹ dìde pé odidi ọba aládé lẹ fi ojú ẹ̀ ráre báyìí. Kíní yẹn ò kúrò lórí àwọn bàbá yẹn. I remember one of them said, nǹkan òṣì tí gbogbo yín dánwò lu òyìnbó yìí tó bá jẹ́ pé ìlú ìtọ́ ti bí yín lẹ ti dọ́rọ̀ ẹ̀wò, wọ́n lè ṣe bẹ́ẹ̀ ni kọ́ lọ ti family house yìí mí inú yín pa kọ́ má gbúrò pé ẹ tún ṣẹ̀dá mọ́ nínú ìdílé yẹn mọ́ níbi tẹ́ ti wá torí pé ẹ fi dà ẹ fi èérí ẹ fi ra odidi ọba ilẹ̀ gbogbo Oòduà. I remember one of the royal fathers said that. Pé kí ló fọ̀ṣì? Ìwọ Bukola Jesse ni ló lọ gbé odidi photo Ọọ̀ni of Ifẹ̀ ló gbé sórí wall. If whoever that is aware of this incident then, if you're online with me, you can testify to it. You can attest to it that was what she did. And she still has the picture of myself and Ọọ̀ni on our wall till tomorrow. That is how much she disrespects tradition and our royal father. And Esabod was in full support of this. That was when Esabod herself made a statement that she was going to hit one of the Oba with hammer on the head. Ìjẹ́ ẹ rántí àbí ẹ rántí? Èmi ò like kéèyàn máa gbàgbé nǹkan, ẹ máa rán mi létí. Ṣé rántí àbí ẹ rántí bí Bukky Jesse bó ṣe yẹ̀yẹ́ rẹ̀? Ṣé bí èmi Abike ni mo kọ́kọ́ lọ ni mo gbọ́ pé ọba sọ pé òun ò mọ Esabod rí, àwọn ò ránṣẹ́ pé Esabod. Èmi ní fídíò yẹn mi ò release ẹ̀ torí mo jẹ́ ọmọ tó ní làákàyè. Mo rò pé tí n bá ní pé kí n release nǹkan tí mo gbọ́ yìí social media á fàya. Àmọ́ ṣé rántí pé Bukky Jesse ló lọ release ẹ̀. Ìgbà tí wọ́n wá release ẹ̀, wọ́n wá push me to the wall. Mo wá mo wá gbé sórí wall mi náà. Ìgbà tèmi gbé tèmi sórí wall, ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà Esabod tutọ́ sókè tó fojú gbà. Ẹ̀yìn yẹn ni Esabod wá fọ̀ sí ara ẹ̀. Òun àti Noselin àti Adétòrò náà fi wá lọ sí ọ̀dọ̀ ọba. Ṣé rántí tó lọ náà òun ló ní káwọn Noselin mú òun lọ, òun ló bẹ̀ wọ́n o. Ló ní kán mú òun náà débẹ̀ o. Ló bẹ̀rẹ̀ sí ní lọ parọ́ mọ́ mi. Gbogbo nǹkan tó ju ẹ̀rí lọ́dọ̀ Ọọ̀ni wọ́n ṣe ní kán gbé jáde nínú palace tó ń tutọ́ sókè tó ń fojú gbà. Gbogbo ẹ̀ ni wọ́n sọ fún mi náà. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n sọ fún mi. Àmọ́ kí ni mo ṣe gbogbo ìgbà yẹn náà? Ta ló mọ̀ pé ogun yẹn máa ró till July ọdún yìí? Mo dákẹ́ ni now. Mo ń wo gbogbo àwọn people yìí. Mo dákẹ́. Mo jà wọ́n tí n bá lè jà. Màá fi yòókù lẹ̀ fọlọ́run pé mo mọ̀ pé máa tẹ́ ọjọ́ àti tẹ́ ìyá yìí súnmọ́. Ṣé mọ̀ pé kò tí ì tẹ́ tó yìí nígbà yẹn? Now ẹ wo ọjọ́ èní yìí. Ó mà ti tẹ́ tán. Gbogbo ayé mà ló ti mọ irú èèyàn tó jẹ́. Kò mà sẹ́ni tó rí Esabod tó ń ṣàdúrà fún mọ́. Gbogbo ẹ̀dá tó bá kù tó ń ṣàdúrà fún Esabod, gbogbo wọn pátápátá náà máa fi rú ẹ̀, náà máa fi ṣèyá, náà máa fi ṣẹ̀gbọ́n. Eléni ní irú èèyàn bí Esabod tó ń ṣe pèlè èèyàn dáadáa, á dúró ti gbogbo nǹkan tó bá tara wọn jáde. Ṣé bí èèyàn dáadáa ni Ọlọ́run á yàn yín ọkọ, á yàn yá ìyàwó fún gbogbo àwọn ọmọ tó bá tọ́jú ara yín jáde.
Mélòó nu yín lẹ wà proud láti pè ní auntie? How many of you can call such a woman your auntie? A woman that causes this much. Olórí burúkú yẹn ní òfò ẹni àdánù olóṣì olórí burúkú jọmọpọlọdí àwọn tó pé ìyá rẹ̀ ò ní pẹ́ sunkún lórí rẹ̀ láìpẹ́ láì jìnà ìwọ sọ pé òun porúkọ àwọn ọmọ tèmi lórí láì yẹn ó ní wọn á kú bẹ́ẹ̀ àwọn ọmọ mi ló máa kú ni. Èwo nu yín lè náwó sírù ìyá yìí pé òun ló bí yín? Ta ló lè gbèrú ìyá yìí jáde kẹ́ lọ fi wọ́n? Àmọ́ tèmi Àbíkẹ́ bá wá bínú tí má wá dá òròdì yẹn padà ń gbà mí. Àwọn èèyàn kan ní she's been cursing. Do you trace the reason for those curses? Have you traced the genesis of my anger? Do you know why I was pushed to the wall? They prompted it. Just like the video you saw now, where she was cursing a girl that is as young as her first child to lose a child. Ẹgbẹ́ àwọn ọmọ tí ẹ bí ó wá gbàdúrà fún irú ọmọ tó lè bí pé kọ́mọ yẹn fi ọwọ́ ẹ̀ gbé ọmọ ẹ̀ sin. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin Yorùbá ibo ni làákàyè wà, ibo ni ọgbọ́n wà, ibo ni gbogbo yín wà. Ẹ jọ̀ọ́, ibo lẹ wà tí gbogbo orú nǹkan bá fi balẹ̀ Yorùbá jẹ́. Ìwọ tó sọ pé wọ́n peacemaker Làfúnkì, ó torí pé mo bá ọba ya fọ́tò, ọba tó jẹ́ ọkọ títí ẹ tí mi ò mọ̀ rí. Kò ń ṣe ọkọ àfárọ̀ fẹ́ nìyẹn o, ọba yẹn ò fẹ́ mọ́ o rí ọba yẹn sójú fún ara ẹ̀ for so many years. Ó torí mo bá ya fọ́tò, ó bá yé bàbá ọmọ ẹ̀ jẹ́ káàkiri. Ìwọ mú odidi ọba aládé ó gbé sẹ́nu Bukky Jesse, Bukky náà bọ́ta ìwọ ọba o ẹwà. Ìgbà tẹ́ pé kò nírú ẹ̀ ní ẹbí, irú ẹ̀ ò ṣẹlẹ̀ nírun àwọn tó gbé ọkọ ilé lọ́wọ́ yìí. Wo bọ́n ṣe wá wọ́ bàbá ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé pé ó jẹ́ ọba aládé. Ẹ ṣe rò pé ẹni tó bí ọmọ fún lélẹ̀. Tí n bá ń sọ̀rọ̀ á dà pé Àbíkẹ́ o máa ń side àwọn ọkùnrin. Yes, mo máa ń side àwọn ọkùnrin. Àwọn iṣẹ́ kan wà tẹ́ pé mi ò ń gbéṣẹ́ rán yín. Ẹ bá pogun kẹlẹ́ ìjà wèrè wo ìgbà tó sọ ní tán níyàwó mú ìwá níkì ó ya wèrè. Mo ní ẹ bá ń sọ fún pé kò ya wèrè. Wàláhì òun rèé ó ya wèrè. Mo tuntun sọ ó ní wèrè. Mi ìfẹ́ mọ́ rú wèrè tó ní ó ní wèrè. Mo máa sọ. Mo ní àní ó ní wèrè. Téèyàn bá fẹ́ ya wèrè tó fẹ́ burú, wàá wọn wèrè ẹ̀ wò. Wàá lọ ṣe sáwọn ibi tó ti máa tẹ́tọ́ ti ní wèrè gangan. Ó mọ́rú wèrè tán ní pé Sábọ̀dù níjọ́sí. Tí mo sọ fún gbogbo ẹ̀yin ayé mo lẹ́ Sábọ̀dù ní wèrè. Ẹ̀yin tẹ́ fojú di mí jọ́nà ẹ máa yín mú. Ẹ lọ́mọ yóò ti mọ̀ yá yẹn. Now, have you seen pé ya yẹn ò ní wèrè? Or you have not? Mo ti prove gbogbo yín wrong. Pé Sábọ̀dù ní wèrè. Torí mo sọ fún yín jọ́nà lọ, mo ní tèmi bá tú wèrè mi lẹ̀ fún ìyá tẹ́ wò yìí. Mo ló máa sá lọ ni. Wàláhì Sábọ̀dù sá lọ. Ó sá lọ pátápátá. So ẹ̀yin tẹ́ bá ti wà use mọ́ kẹ́ máa bully èèyàn. Ẹ tí ṣe débi tẹ́ ti máa tẹ́ ni. Ìjọ tẹ́ bá ṣe débẹ̀. Jíbìkẹ́ ọ̀rẹ́ mi ti máa ń ṣe tipẹ́. Ó ṣe fún gẹ́ kan tán pè ní Yínká Mama, Yínká Olúbàjí. Ó mú jẹ. Ó ṣe fún Doyin Sọ́lá lẹ́kọ̀ọ́. Ó mú jẹ. Ó ṣe fún Dayọ̀ tó ṣe meat pie àbí kí lorúkọ ẹ̀ bí ó mú jẹ. Ìjọ tó máa ṣe fún èmi. Ǹjẹ́ kò bú Jíbìkẹ́ lọ́wọ́? Ó máa bú lọ́wọ́. Èèyàn ti máa ń ṣi èrè káàkiri bọ̀ tó bá gbé dé bí àwọn tó mọ wèrè fi kó wèrè. Wàá wá gbà pé wèrè ju wèrè lọ. Wàláhì. Ìwọ tó bá lọ mọ̀ èèyàn gún ni. Tó bá dé ago tán ti ń gúgò gangan wàá jùgọ̀ owó ẹlẹ́ wàá sáré. Ìwọ tó bá lọ mọ̀ bẹ́ gún. Tó bá débi tán ti ń gún ọ̀bẹ. Torí tán gúnyàn. Àwọn ọmọ mi tẹ́ pé wọn láàánú lójú. Wọ́n mọ ibi tí ẹ̀mí wà lára èèyàn tán máa gún. Tẹ́niyàn ò ní mímọ́. Ó máa sá lọ ni. Àmọ́ ta ló fẹ́ kẹ́mi èèyàn tọwọ́ òun bọ́. Ẹ̀mí èèyàn ò ní ti ọwọ́ èmi Àbíkẹ́ bọ́. Èmi ò tẹ̀ ní bá yín belong sírú tíìmù. Ayé rádaràdá tẹ́ fẹ́ máa live yìí. Because bully yìí ti mọ́ yín ní ara. Ẹ ti ṣe bọ́ ọjọ́ ti pẹ́. Ẹ ti bá yá àwọn èèyàn jẹ́ bọ́ ọjọ́ ti pẹ́. Kí ni a fà? Kí la gbé? Ẹ wo nǹkan tó ṣe fún màmá Polodi. Look at Polodi's mom. Look at what they did to Polodi's mom. That's Esabod. That is Polodi Dorcas Adeyinka's mom. She captioned this picture, married woman caught with 2 men in hotel video. That is Polodi's mom. A well-respectable old woman of her age. Not that old though, they are my aunties. Esabod ò lè bí mi lọ́mọ tó bá ń sáré bí ọmọ kò lè bí èmi Àbíkẹ́ lọ́mọ. Auntie ló jẹ́ fún mi. Òun mo ṣe máa ń wò ẹ́ pé kí ló ń bá mi sáré ilé ayé fún.
What are you in this race for with me? What is the reason for this race between you and I? I don't know you. You are older than me. Tó bá fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ before me after all ṣáájú mi délé ayé. Ayé ń ṣerú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pọ́jọ́ orí kọ́nà fi ń pín ọlá. Òun kọ́nà fi ń pín owó. Kí ló bá mi wọ ẹ̀wù jàkadì fún Esabod? Kí ni mo rà ń gbà ẹ́? Kí ni ìlara, kí ni trend ṣe pọ̀ tó yìí láàrin èmi àti ẹ? Torí kó jáde, ó ń sọ̀rọ̀. Èmi náà jáde mo di sọ̀rọ̀ lórí social media. Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú ẹ? Mo rò pé wọ́n máa sọ pé dìmọ́dì mẹ́rìà ni. Ìbáṣepọ̀ ní nǹkan gidi tó máa ń fún ayé ni tó ń kọ́ wọn ni. Ṣé ìbá dà? Gbogbo nǹkan tó ń kọ́ àwọn èèyàn náà nǹkan bàjẹ́ níbi kó ba ayé jẹ́ kó túlé ayé ká. Àwọn tèmi Abike ti educate in the past on immigration status and immigration issue. Tó ti benefit from my show. Wọ́n wà ńbẹ̀ di ọ̀la. Tó sọ fún mi pé àǹtí ìjọ tẹ́ kọ́ wa pé ká bọ́ta ká lọ ṣiṣẹ́ whether àníwèé. Ìjọ yẹn làwọn ti gather confidence làwọn ti bọ́ta without ìwé làwọn ti lọ apply sáwọn bìkan. Wọ́n gbé wọn lọ́lé nítorí ẹ̀ wọ́n fún wọn níṣẹ́. Àwọn iṣẹ́ tó wà fáwọn illegal immigrants wà dáadáa. Wọ́n nítorí ẹ̀ gbé yín lọ́lé wàláhì ẹ̀yin tẹ́ bá níwèé. Ẹ lọ fún volunteer kini ó wà káàkiri ẹ lè lọ sínú school pàápàá. Kẹ́ lọ fún volunteer job tẹ́ máa sọ pé okay ẹ fẹ́ máa bá wọn ṣiṣẹ́ kitchen assistant ẹ fẹ́ owó wọ́n ṣe dáadáa. Èmi Abike ti lọ rú ẹ̀rí tí mo ṣe teaching assistant ní school àwọn ọmọ mi láì níwèé. Mo educate àwọn èèyàn. People gain from my show. What do people gain from your show apart from teaching them? All those primitive, herbal, spiritual ways. Kí ni nǹkan, kí ni ewé, kí legbò tó ń já yẹn ta ló fún ẹ láṣẹ lórí ẹ? Ó ti wọ aṣọ sẹ̀lẹ̀ títí aṣọ funfun kò gbé ẹ. Ó wá sá sínú òkùnkùn. Ó wá fi ewé àti egbò. Ó wá fi bojú. Your ways are so primitive. You're so backward a person. Ó ṣẹni tó ní lárí, ó ṣẹni tó lọ yọ́nú sí ní gbogbo ọ̀nà. Tèmi Abike bá máa fi èèyàn tọrọ, orí mi ẹlẹ́dàá mi ṣẹ̀dá mi kò ní jẹ́ firú wa Esabod tọrọ. Ó ní nǹkan tí yàn fi ń tọrọ. Ó ń ṣe àgbáre. Ó ní lárí. Ó kó nǹkan kan jọ. Ó kọ́rọ̀ jọ. Ó ní làákàyè. Ó ní nǹkan tọmọdé máa ń bẹ̀bẹ̀ lọ́wọ́ ọlọ́pọ̀ ọlọ́dún jẹ́ ń jogún ẹ̀ lára àgbàlagbà. Ó yá kí lèmi Abike fẹ́ rí lára ẹ̀ tí mo fẹ́ jogún. Aṣọ ni mo wọ̀ yìí. Aṣọ ni àlárí ni tí má fi bàtà sábẹ̀ mo lè wọ̀ bẹ̀ kí n lọ ṣe bẹ́ẹ̀ kí n lọ kí odidi president of Nigeria. Aṣọ ìgbàlódé ni. Ìjọ tó ti ń ṣe show mi ìrírú ẹ̀ lára ẹ̀ rí. Ìjọ tí mo ti mú ẹ tó ń ṣe show mi ìrírú ẹ̀ lára ẹ̀ rí. American stone zakonia whatever tó ń pè òun mo wọ̀ yìí. Ìjọ tó ti ń ṣe show mi ìrírú ẹ̀ lára ẹ̀ rí. Ago tí mo wọ̀ ọmọ kémi ò ń show ublot tẹ́lẹ̀yàn kan ló fún mi èmi ò tiẹ̀ mẹ́ni tó fún mi o bóyá tó tọ́ tiẹ̀ ni. Ẹ rí pé máa sọ Jagons ìjọ tó ti ń ṣe show mi ò rírú ẹ̀ lára ẹ̀ rí. Ó yá kí ni mo fẹ́? Kí ni nǹkan tí mo fẹ́ gbà lára lákìsà ẹ̀? Ó yẹ kí ìwọ náà ti mọ̀ Esabod. Wọ́n ní dìgbòlẹ̀gún. Wọ́n ní lágbàlábá tó bá dìgbòlẹ̀gún ni wọ́n ní kó má dá lẹ́kún torí pé ó ti yá tó fẹ́ dá lákìsà nínú aṣọ ni. Mo sọ fún ẹ pé kó má rọrùn èmi Abike. Allow me maintain my lane. Àìgbó ẹ ló sún ẹ débi tó bá rẹ̀ dé tó fi dẹni ẹ̀tẹ́. Tọmọdé àtàgbà tí gbogbo wọn fi ń tẹ̀ tó ń gbé ẹ ṣépè. Mo sọ pé jọ̀kanjọ̀kan ojú àwọn èèyàn Allah. I am glad, I thank God that day has come. Ojú àwọn èèyàn ti là. Irú àwọn èèyàn bí sister Noselin tí wọ́n mọ̀ pé èṣù ọ̀dàrà gidi tó ń gbé nínú jíìnì èṣù òun ni ẹ́. Ìgbà tójú wọn máa là jẹ́ kò là. Èmi àti sister Lin ta máa ń jàǹjọ́ sí jẹ́ àdí ọ̀rẹ́. Ìjẹ́ àdí ẹ̀gbọ́n àtàbúrò. Why? Because ojú wọn ti là. Ṣorí là fún kìyẹn náà. Ojú ẹ̀ ṣì máa là. Àwọn Bukky Jesse yìí náà ojú wọn ṣì máa là lọ́kọ́lẹ̀. Ó lè pẹ́. Àmọ́ ó máa ṣẹlẹ̀. Wà wá sọ pé mi Abike sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ pátá lójú wọn máa là. Ìgbà tó bá là tán wọ́n wá padà. Wọ́n padà lẹ́yìn ẹ. Wọ́n rí pé inú òkùnkùn ló ń gbé. Ó súnmọ́ bí tí ìmọ́lẹ̀ wà. Mi rí nǹkan tí mo fẹ́ lára ẹ o. Gbogbo ilé tó ń gbé òun leléyìí o. Ibi tó ń sùn sí òun ni o. Òun la rí yẹn o. Mi rí kankan. Inú yàrá ẹ̀ rẹ̀ o. Money mania.
iyàrá Monimania lélẹ́yìí o ṣé kúlà ló gbé sí yàrá ni àbí kìtẹ̀ ní gbogbo kọlọkọlọ játijàti tó fi kó giri gan kò yé wa Monimania iyàrá rèé o wo bedroom ẹ lánàá o gbé ordinary hammer o fẹ́ fi hammer o fẹ́ fi ti kíní bed rest ẹ kíní o tó ń gbórí sí mi bẹ́ẹ̀dì sórí pé kíní yẹn wígù ni ó fẹ́ fall off that means pé o fi pákó páàkì ibi tó fi rọrí ni lórí bed ó wà nínú fídíò mo bẹ́ẹ̀ save ẹ̀ ordinary hammer bó ṣe ń pariwo lánàá pé ọmọ Àbíkẹ́ yìí ó kò gbé o fi ti kíní yẹn báyìí o ní oúnjẹ wọn ló gbé dé yìí kíní bẹ́ẹ̀dì ẹ fẹ́ yẹ̀ ni ibùsùn tó ń sùn sí gan kò balance Monimania kí ni irú èmi Àbíkẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ when it comes to pé ká kàwé gbogbo òwe táwọn ọmọ tó bí ó kà lèmi Àbíkẹ́ kà when it comes to pé ká wọṣọ ká ṣe fashion aṣọ tó lálàpọ̀ máa wọ̀ rí láyé èmi Àbíkẹ́ ti wọ̀ dànù ní 5 years ago ẹ fọjú orílẹ̀ sórí gbogbo góòlù tó máa fi pariwo yẹn pàǹtí ló jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ mi kéékèèké àìrírú ẹ̀ nítorí pé irú ẹ̀ ò flow nínú ìran ẹ̀ òun ló ṣe jẹ́ kó jọ ẹ́ lójú tó fi máa wá ń polówó ẹ̀ pé wo góòlù ni mò ń wọ̀ o kíní kan ló ń wọ̀ ọmọ tán bá fi owó tọ́ tí ìran ẹ̀ ní owó tí wọ́n ní ọlá tán jẹ́ Monimania lóòótọ́ irú wọn ò ní bọ́ta sọdún ẹ̀ lórí social media ìjẹ́ o gbọ́ rí kémi Àbíkẹ́ sọ torí pé tọ́ mi ń jà nísìn mò ń bí ẹ pé òkè tó wẹ́ pé mo wo aago hublot ó ń bí ẹnu wò ó dáadáa big bang náà máa ń pè ó ní iye tó máa ń bá dé mi ń wọ kọpí o bẹ́ẹ̀ ó lè jẹ́ orí Primark ni máa kọ̀ gbé nǹkan mi sí mò ń lọ́ tèmi ni wọ́n ní pariwo olówó kì ń pariwo Sister Eileen tó bú ọ̀rẹ́ gbogbo ọ̀nà ní Sister Eileen ló fi dá jù ẹ lọ she's prettier age mate any now Sister Eileen is prettier she is well educated you can tell from the picture of her mom that she posted a few months ago when she was probably remembering her or something I can't remember now but I did see that picture she humbly differed from the thing from the impression that we had of her before. She is beautiful. Oni iṣẹ́ gidi lọ́wọ́. Ọlọ́run má jẹ́ kó lúwẹ̀ ṣí èèyàn tán mọ́ ni. Ó lọ sínú restaurant Uncle Amọ́dẹ́májá kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀. Àmọ́ tó ń pariwo gan ó máa wá sí party ẹ̀ ta ló wá síbẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ ó fọ́nbù lórí line. Queen, odidi queen, ọba queen, ìyàwó onírìṣà olóma wá sí party ẹ̀ ìjọ tó ń bá rírú queen yẹn party ẹ̀ máa deny ara mi ní Yorùbá mi ní jẹ́ Yorùbá mọ́ máa lọ mú ìlú Yíbò kan ni máa sọ́ra mi ní Chiamaka ní straight jíjọ́ tí ń bá rírú ẹ̀ kó ṣẹlẹ̀ látọ̀dọ̀ ọba Yorùbá àbí ìyàwó ẹ̀ kan èmi Àbíkẹ́ mi ìmọ̀ ẹni tí ó máa kàn máa denounce ara mi ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní originate látọ̀dọ̀ àwọn Yorùbá mọ́ ọba aládé wo ló máa bá rú ẹ ṣe èèyàn yìí wo ló máa bá irú ẹ tó èmi Àbíkẹ́ lọ sí Nàìjíríà àwọn lọ́balọ́ba àwọn léèyàn prominent people the electable Nigerians tí wọ́n ní good career àwọn career people àwọn ni mo bá ṣe ni mo bá tó inú wọn máa ń dùn láti mọ̀ mí pé even though àwọn míì máa wò pé àwọn ọmọ ẹ ló máa pariwo lórí social media wọ́n á fún mi ní commendation that we like what you're doing but please my darling you need to take it slow I won't lie this is what they tell me every time sori pé mi ò parọ́ kan máa sọ pé màmá ẹ ń ṣe but ẹjọ́ ẹ ṣáàjọ́ ó mọ̀ ìdí tó yẹn fi jọ́ yẹn sí àwọn tó ṣe lọ ń gọ́ nìyẹn fún ewé kọríándà ẹ pé bóyá o lè fi pa mí àníjọ́ tí kú ò bá ti dé látọ̀dọ̀ Ọlọ́run èmi Àbíkẹ́ ò ní kú sọ́wọ́ ọmọ ẹ̀dá kankan gàrá nìyẹn bẹ́ẹ̀ fọ́ mi lámàgán lórí lójijì orí mi ò lè bu ẹ̀jẹ̀ torí pé ọjọ́ tí mo dá o kò tí ì pé o bìrìbìrì ní ilẹ̀ ayé yín mi ti lè kú Ọlọ́run wá gbáyìí Àbíkẹ́ Chiamaka ni classical day Ọlọ́run ò ní jẹ́ kémi jẹ́ Àbíkẹ́ ọ̀nẹ́ o ọ̀nẹ́ báwo tọ́fí àpò èmi ò ní jẹ́ ọ̀nẹ́ tí máa fi kú ọ̀nẹ́ bíi ti báwo Esther lọ̀nẹ́ làfúnkì lọ̀nẹ́ ìlẹ́jọ́ orúkọ yẹn báwọn ọmọ mi bá fẹ́ fẹ́yàn tán bá gbé ọ̀nẹ́ dé lọ́jọ́ iwájú máa ní no ẹ lè fẹ́ wọ́n dìlé ọ̀nẹ́ bíi ti báwo. So now ẹ̀yin èèyàn mi ṣé ẹ̀ ń dé bí mo ṣe ń sọ torí pé a máa pẹ́ lórí ọ̀rọ̀ yìí ẹ mọ̀ pé tí má ti mí mo mí ní má jókòó pa sórí ọ̀rọ̀ ayé wọn bọ̀ kò ń ṣe ní títì jà wọn because gbogbo wa èmi o Kudirat Adunni o
Sister Naomi ni o, Detola Sweetest ni o, Elini ni o, Sister Elini, Uncle Kolade Idowu, gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, ẹ máa gbé orúkọ wọn. Sister Dúpẹ́ Godwill, Àpẹ́kẹ́ Ẹnibínórí, Bọ́lájí Àyìnkẹ́ Adé, Sister Bùnmi Ọmọbùwà, Vini ọmọ ìyá Jésù, Aunty Tutu ọmọ sọ́tọ̀, Aunty Bísí Alóńgẹ́, Àpẹ́kẹ́ Ẹnibínórí ọmọ Wọnúọlá, Dorcas mi Adéyínká, Polodi mi tó yáyì, Akínbáyọ̀ Délé, Uncle Kọ́lá Olótù, Aunty Abike Communication, ìyá gbogbo wa, ìyá dáadáa, ìyá lálùbáríkà, tí Ọlọ́run máa yọ́nú sí ní gbogbo ìgbà. Aunty Àyìnkẹ́ Karó Àyìnkẹ́, ìgbà yìí lọ lákànkẹ́. Sister Eniola Greatest Diamond, Wòlíì Káyọ̀dé Múyìwá Akíngbadé, gbogbo àwọn tó ti bú. Ẹ lọ wo class, ẹ wo caliber, ẹ wo quality ara wa, ẹ compare sí àwọn ọmọ ewé. Ẹ wo ẹ̀sìn tí Ọlọ́run fi wọ́n ṣe. Wọ́n dédé ṣe ẹ̀sìn o. Ohun Ọlọ́run kí Ṣadé ṣubú lójú ọ̀tá ni. Ṣé ni mo máa ń sọ fún yín pé tí Ọlọ́run bá ń bá àṣírí ẹ̀dá, tẹ́ni yẹn bá ń ṣe gbogbo àṣìṣe lé ayé yìí, ojú kan ò ní rí, ní ìmọ̀ bóyá ẹ believe me. Ìgbà tí Jíbíkẹ́ ọ̀rẹ́ mi máa ṣe yàmá, mo sọ Jíbíkẹ́, mo ní nǹkan tó ṣe kọ́ lójú òrírí, ó wọ Ọlọ́run kó kọ̀ fi ẹ̀ṣẹ̀ sí ni. Téèyàn bá lọ sínú wo ilẹ̀, ní abẹ́ wo ilẹ̀, tí èèyàn kankan ò rí ẹ ní ọ̀gànjọ́ òru ní aago kan àbọ̀, tó bá lọ ṣe iṣẹ́ ibi, tó bá wọn Ọlọ́run ọba nínú títóbi Ọlọ́run, a sì gbé irú àṣírí bẹ́ẹ̀, á dẹ̀ tú síta bí ẹni pé àárọ̀ ló ṣe. Èmi ti rẹ́ni tó wá ṣí ẹ̀sìn ní àárọ̀ bí aago 9 sí 10 tó yẹ kí gbogbo ayé rí. Ọlọ́run ọba ńlá nínú títóbi ẹ̀, ó dẹ̀ daṣọ àṣírí bò, ó dẹ̀ pa gbogbo ojú kúrò ní ọ̀dọ̀ ẹ̀ lásìkò tó ń ṣe yẹn. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí wọ́n rí ó ṣẹ̀sìn, ó dẹ̀ daṣọ àṣírí ború èèyàn bẹ́ẹ̀, torí òun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Àmọ́ ṣe bí Ọlọ́run ọba kan ò sí. Ìgbà tí Ṣadé máa lọ sí India láti lọ ṣe orí burúkú níwọ̀ tó máa ń sọ lórí women empowerment, ẹ pé my profile is clean, you can find me out, my profile is so clean. Kò máa sẹ́ni tó mọ̀ pé India ló lọ́ngbà yá a máa mọ́. Àmọ́ ńgbà tí Ọlọ́run máa fi àṣírí ẹ̀wọ̀n tó máa tó Ọlọ́run kò fẹ́ fi ṣe ẹ̀sìn. Why can't you sit down and think that it is God's way of whipping you all? Gbogbo yín wá ń ṣe ẹ̀sìn. Peace ambassador Lafunki, ó bá tètè ronú pìwàdà, second chance ò bá yọ fún ẹ ní kíákíá. Ó bá jáwọ́ nínú iṣẹ́ ẹbí, ìbá sunwọ̀n fún ẹ torí ọmọ ẹ. Èmi ò bá rò ẹ pé kó lọ jáwọ́ nínú iṣẹ́ ẹbí kó tó wá call fún peace. Àwa ò jà mọ́ báyìí torí yín kọ́ là ṣe jà mọ́. Kò ṣe torí pé ẹ ní agbára bí ẹni upper hand jù wá, ẹ ní ẹ tí ẹ túnmọ́ bí tá wà in might. Àmọ́ torí àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, táwọn ọmọ kéékèèké tá wà nù kíní yìí, tá gbàdúrà k'Ọlọ́run jẹ́ ká tó wọn, ká jù wọn lọ. Nítorí the first lady of a state tó pè mí, I will keep saying it. Ó tọ́ làwọn màámi, àwọn ìyá mi, àwọn màámi dáadáa bí Aunty Tutu ọmọ sọ́sán. Ìyá ló jẹ́ sẹ́mi Àbíkẹ́, màmá mi ni wọ́n. Aunty Àbíkẹ́ communication, màmá mi ni wọ́n. Wọ́n bá mi sọ. Àmọ́ ayọ̀ tọ́mọ máa ń yọ̀ sí ìyá lọ́rùn náà ni mo sì ń yọ̀ sí wọn lọ́rùn pé àmọ́ mi nígbà wo àfi tí n bá ṣe tèmi fún ìyá yìí. Àmọ́ àwọn tó tún jù mí lọ, wọ́n wá pè látẹ̀kọ̀, wọ́n pàṣẹ, wọ́n láwọn pàṣẹ Àbíkẹ́ àwọn bẹ́ẹ̀. Ibi tó lọ jìn. Let that woman do her thing. Pé gbogbo èèyàn ti sọ pé it's a show of shame. Just let her be. Àtẹ̀kọ́ ni governor Àjùmọ̀bí tó máa ń bí bọ̀dá Isiaka ni governor yẹn ti bẹ̀ mí pé òun ò tiẹ̀ ní fún ẹ ní response ọjọ́ kan because òun mọ̀ nǹkan tó fẹ́. Ó fẹ́ tan mọ́ governor ní tó pé tó bá slander Fáyọ̀ṣe tó defame governor Isiaka Àjùmọ̀bí bóyá wọ́n fún ẹ látẹ̀ńṣọ̀n. Wọ́n ní no. Wọ́n tó ẹ pé o kàwé tó Kẹ́mi Ọmọlólú lọ́yọ̀ọ́ ni. Wọ́n ní bóyá àwọn ìbá ti ẹ̀dá ẹ lò. Wọ́n ní bá àwọn ò ní sọ kán wá bẹ èmi náà yẹn governor yẹn lẹ́kọ̀ọ́. Àbíkẹ́ let her be. Nǹkan tó máa ń ṣe ni kó lọ máa ṣe. Go and do something better on your show rather than replying that woman. That was what he told me, the governor. God help you. Ibi tó ń lọ nǹkan tá rí lára ẹ lọ́jọ́ iwájú, wọ́n ló pọ̀ ju nǹkan tó lọ. Ó ló ń ridicule lára ẹni by responding to this woman pé gbogbo àwọn táwọn wà ní government house gan làwọn máa ń gbé fídíò méjì. Àwọn máa wò yá yẹn, àwọn máa wò ọmọ yẹn pé báwo náà ṣe jọra. Look at me. I am a diva, a doll, a pretty doll. Wo ara ẹ, bóyá o mọ ara ẹ.
mo sọ fún ara tó ń bó lẹ́nu ọjọ́ mẹ́ta mo ló máa tó ṣe kíni ó máa tó jóná pálapàla ó lè fi èmi wí ẹ náà Tókunbọ̀ báwo ló ṣe máa fi mí wí ẹ ó rí bí tó ti ń jàmàlà ó rí owó ẹ ní pọ́nṣọpọ̀nṣọ ìyá rẹ wo ló máa mọ ló máa bí irú ọmọ bíi tèmi wo ara ẹ báwo la ṣe jọra èmi Àbíkẹ́ rè á jọra. We don't make a match. We don't make a comparison at all. I do not belong to your caliber, not your class in any form. And same with my colleagues. Tajo Wanwe. Àwọn blogger bí Detola Aduke Sweetest. Àwọn bí Kudirat Aduni Omalowole. Àwọn èèyàn bí Naomi Odunton Bias JP. They are bloggers. Polodi Dokas Omomi, she is a blogger now. We all now blog. Do we look like someone that belongs to your caliber? Can you bring people like us out of your team? Show them to the world. Mention their names the way I am mentioning these intellectuals' names. Let me see them. Showcase them to us. Toba Masoton wani business mogul. Bí Fọláṣadé. Ìyẹn is enough disgrace fún yín ní orí team yín Tókunbọ̀. Fọláṣadé is enough disgrace. Bàbá disgrace ìyẹn ṣe ẹ̀sìn. Bukky Jesse ńkọ́ tìyẹn ti finish. Gbogbo owó ṣẹ̀dá tí ò bá ti dé ìdajì ìrìn àjò ẹ láyé yìí. Tó wá sọ pé gbogbo ayé wá wò mí èmi ni mo tó báyìí. Irú wọn ò kí ń lọ fà. Òun lọ̀rọ̀ Bukky Jesse ń tiẹ̀. She can't go far. You people should pen it down. That Abike Jagaban, she said something. She cannot go far. Kò kí ń ṣe pé. Kò ṣe ní kú ni mo mean o. Bragging tó mọ òun tó yàn òun lòun pọ̀ tó yìí. Ẹ jẹ́ ká fún another 5 years down the lane. You will come back and tell me pọ́mọ yìí. And ju bí ti bàbá Fẹlá ni. Bẹ́ẹ̀ ni èmi Àbíkẹ́ ni mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ kọ́lẹ̀. If you want peace, we won't just give you the peace without all the stems. So now, to everybody that this woman has landed from Infinity to Detola Aduke Sweetest to Sister Dupe Godwill to Kolade Adidowani Mashan to Yeye Dubsi Olugbode Alade to Yeye Kudi Dolapo Yesufu, a mom and a daughter, because she slandered them all, to Naomi Odunton Bias, to Bolaji the BJ that resides in Dublin, Ayike Ade, Auntie Bumi Omabuwa, Vini Omo Ya Jesu, Auntie Tutu Omo Sasa, Auntie Bisi Alonge, Apeke Nibinori, Omo Wonu Ola Temi, Dorcas Adeyinka Temi nìkan, Uncle Kola Olotu, Mommy wa, Ìyá wa, Ìyá dada, Ìyá lálùbáríkà tó fi ń tọrọ fún ìyá, Auntie Abike communication. Àyìnkẹ́ Karó Àyìnkẹ́, Ìgbàyílọ́lá Kànkẹ́, Ìyá Níkẹ́ Dublini, Sister Elini, Wole Kayode, Múyìwá Akíngbadé, and other victims. We are seizing fire for one reason. And what is that reason? It's because we are full-blood Nigerians. And all that we will do is something that will make us proud of that flag. Our traditional rulers has visited. They could not solve this issue. Lot of people have tried intervening. That was when Bukky Jesse went to Gaga before I chased her. Coach work. But nítorí pé gbogbo wa that blood in us. Yes, Apostle Irobo. Thank you for reminding me. Apostle Irobo. Pejumade. Tawakalitu. Sister Eniola Oke. Iyala ya gbogbo wọn. Ẹ máa rán mi létí. Those are our victims o. 30 blog. 30 báyé wọn jẹ́ 30 ṣèkà fún. Torí pé a jẹ́ Nigerians a dẹ̀ fẹ́ mú gbogbo àwọn tó wà lórílẹ̀-èdè wa. Àwọn ọmọ adúláwọ̀ káàkiri. A fẹ́ mú wọn proud. Pé a máa yọ ọwọ́ kúrò nínú ogun yìí. A fẹ́ kẹ́ máa dá ogun yín jà. Tó bá pẹ́ tó bá yá, ẹ máa kọjú ìjà síra yín, ẹ gbógun ti ara yín. Nígbà tẹ́ bá rè bẹ́ẹ̀ ni Pastor Dami Paul.
is another person here. Thank you. Otumba Apuewa. Papa Popo. Uncle Shegun Odus. Bring it on. I'm sorry for forgetting you guys' name. Uncle Shegun Odus. Wanuola Motidaruko Wanuola. So, I must seize the fire for ìgbà díẹ̀ ni o, not forever. Torí pé a kì í ṣe ọmọ àlè. Ọwọ́ tẹ́ bá tún gbé wá, òun la máa tún nà padà sí yín. But for now, I told you it's gonna be with terms. For now, mo sọ fún ẹni tó pè mí fún màmá yẹn náà, Your Excellency ma. I did tell you that it's not going to be permanent. It depends on their own reaction to this pact. If they embrace it, then we will forever cease fire and there will be peace amongst us. Otherwise, well, I don't know. We are likely to come back for them later. But for now, peace is going to reign. And I, Abike Jagaban, from my own end, seriously, I promise to let go. There's going to be peace henceforth. I know she will come after me for the mad woman that she is. You know, she's not well. I know they will come after me. Ó ti dákẹ́, báwọn ojo ṣe máa ń jà nìyẹn. Ìgbà tẹ́ni tó bá ń bájà ò bá sílé, ìgbà yẹn nírú wọn máa lọ ń yàdá àtọ̀bẹ. Òun dà, mo fẹ́ pa, mo fẹ́ fọ́ lórí. Mo mọ̀ kó máa padà wá. Prophetess Oshomo, thank you. Prophetess Oshomo is one of our victims. Ronke Iyalaya wọn is one of our victims. Bẹ́ẹ̀ni Apuewa, Milayo Okela, God's will, Dupe Olatubosun. I have mentioned all this. Adefemi Tony. Yeah. She blocked Adefemi Tony as well, unlawfully. Toyin Bushirat Olatubosun. Those are the people, your victim that you have bullied. Ewo, Oloshiele Tolo Untemi, Odemu Iwa Momsi Juwon. This is the comment she left just last week. Seeing Polo Devil, you will know she's a high-class witchcraft. Tari witchcraft, nínú àwa àti ẹ̀yin. Ara yín kò tọrọ gidi gan. Ẹ wo gbogbo àwọn ọmọ kékèké tó lọ blog ní school Yeye Dupsi Alade. That woman has a school, that Yeye Dupsi Olugbodi Alade. She run the kindergarten plus primary schools, Abi plus secondary. She's running a school in Nigeria. And next thing, this wicked woman, she went to block the minors, ranging from age 1 to 5 in her school. Who does that? Who does that? How dare you blog minors, put their pictures on social media? These are upcoming generation that you never even know where their tomorrow will lie. You never know where their future lies. They are just coming up. A 1-year-old to 5-year-old was blocked on Esbod's wall. She doesn't know them. She was having a rancor with the proprietors of the school. It was the proprietors that used to leave comments on Abike Jagaban show. That is the reason for that hatred. And next time she traced her wall. She picked all the minor children, all the children that attend that school in Nigeria. Minors. And she blocked them right on her wall. Without any fear of God. What kind of wicked human being does that? Remember what she said about Abike Ade? That Abike does not have a womb. Is that not hatred and wickedness of the height? That's wickedness of the height, people. But by wickedness of the height, look at what they did to Auntie Abike communication. Look at what they wrote on the Williams. Kudirat Yesufu Ayalewole, you said this is your auntie, right? Did you see her skin? Let us ask you, the Williams, did you see Esabod's daughter's skin, Tina's skin? Did you see Esabod's daughter, Tina's skin? I will throw it back to you. You see her hand. Are you blind on the stretch mark? Did you see all the blemishes on Esabod? Did you see it? Stretch mark has got nothing to do with bleaching. Some people are so dark, and you still see them with stretch mark. You see some dark Uganda, they will have stretch mark. But when she run a parara biti moms iti anamayowa abora jebi Ọlọ́run tese da bi ese pig yen o. No.
irú àwọn yẹn tó ti fi chemical wash ilé ayé wọn kọ́ là ń sọ o na irú àwọn yẹn kọ́ kò ṣe àwọn tó máa ti bóra bí irú piano tó máa ní body odor no kò ṣe irú àwọn àpárara bí Bọ́lájí Akeem no some people just have it naturally kí ni ẹ̀rí tẹ́fi lọ dédé gbé ìyá alálùbáríkà irú ìyá yìí kí ló ṣe fún yín. This is Mommy Alonge. When I say Mommy Alonge, that's the woman. She's almost 70 years old. Look at her. Look at the caption, man gets stuck when having sex with a married woman. She's a grandma. She's got lots of grandchildren that she's proud to showcase to the world. Her grandchildren are proud to show her off. Why did she block this woman? Because this woman is on my wall. She comments on Abike Jagaban's wall. Wọ́n ṣẹlẹ́ṣẹ̀ méjì torí pé wọ́n comment. Mo ti sọ fún ẹ pé ilé ayé yìí is live and let others. Gbé ìgbé ayé títí ẹ kó gba ẹlòmíì náà láàyè láti gbé ìgbé ayé títí wọn. It's not all about you. The world does not revolve around you guys alone. It is people that makes the world go around. Both negative-minded and positive-minded people. So you should learn to accommodate some negative thoughts, some negative comments, some negative, who's calling? No one should call me, please. Right? Learn to accommodate all those negative comments. Welcome them. It's going to build your portfolio. You don't have to be so bitter about life. You are so bitter about everybody. That is why I wonder when you say some people are envying you. I sit down and I do my analysis. And I ask myself, what is what envying in your world? As in your entire world. Ṣé látorí ọmọ ẹ tó mọ ṣọ́kú mọ́ lórí ni? Àbí látorí èyí tó ya wèrè mọ́ ẹ lọ́wọ́? Èwo ń bẹ because gbogbo nǹkan ló máa fi ń yọ èèyàn. Èwo ń bẹ ló what kí wọ́n envy lára ẹ̀. Ṣé ti lé council tó ń gbé? Àbí títí mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ nírú ẹ̀ at age 56 ní nǹkan táwọn ọmọ 20 something irú mọ́tò tó fi yangàn òun ní nọ́sẹ̀lìnì ló fún ọmọ ẹ̀ car dash àwọn olóríire èèyàn táwọn ọ̀jọ̀gbọ́n bá ń ṣe nǹkan tó ju ẹ̀yìn lójú òun lọ́mọ ẹlòmíì máa mú báyìí dash ni lágbájágbà mo fún ẹ. What is what envying in your entire world? I'm not abusing now. Ọmọ ewé mo ti ní kẹ́ gbórí wọlé tẹ́lẹ̀ ẹ wọlé bó ṣe wù yín. Kí ló what láti envy nínú world Bukky Jesse? Bukky Jesse goes after everybody in Manchester. Adozia is not clean. Party tẹ́lẹ̀ call fún ara yín lẹ fẹ́ fi spite why because èmi kọ́ ni mo pe party fúnra mi. Èmi ò ń ṣe party person if you ask me. Wọ́n throw party yẹn fún mi nítorí wọ́n believe pé mo deserve. Party yẹn mà lé yín lérè. Ó mà kó bàtà sí yín lẹ́sẹ̀. Mo wá wò náà bẹ́ẹ̀ pé ìwọ dídí là fún kí náà tó sọ pé ìwọ peace ambassador. Ṣó mọ̀ pé lórí party yìí náà pé wọ́n fẹ́ ṣe party fàbíkẹ́ tí ò mọ̀dí òun ló fi lọ gbé ilé jáde. Ẹ wo nǹkan tẹ́ gbé jáde tẹ́ fi yẹ̀yẹ́ ara yín. It was after you posted this that the host of this show, the main host, debunked that your statement that Obesere is not coming to America because of Esabod. Obesere would never stage show because of you guys, and you were asked to pull this down so it doesn't affect their show. Is that not disgraceful enough? That's so disgraceful. Ṣe máa ṣe jẹ́jẹ́ kí ilé ayé lè yé yín. Ìjẹ́ ò lè rè mí Àbíkẹ́ kí n dédé lọ ṣe àtàṣe mọ́yàn kí n gbé fọ́tò lágbájá fọ́tò tàmẹ̀dù kí n máa sọ pé mo gbé síbẹ̀. We don't do it. Àwọn nǹkan kan wà kò kí n jọ wá lójú lórí team wa torí pé ìjọ àwọn ọlọ́pọlọ ni ìjọ àwọn èèyàn gidi. Well done Ronke ìyàwó, good night darling. You know, ìjọ àwọn ọlọ́pọlọ àwọn èèyàn gidi lélẹ̀. Àwọn èèyàn tẹ́ pé wọ́n ti rí gbogbo nǹkan tó ń lé ayé Ọlọ́run ti kẹ́. Ẹ̀yin lẹ́sẹ̀ lọ ń ṣàtàṣe irú ẹ̀. Ìwọ là fún kí tó bá ṣe dáadáa tó bá lọ fẹ́ wá sí party tó fẹ́ ṣe fún mi. You are welcomed tó bá ń wẹ̀.